centric as we take you into every bit of the juiciest news, fashion, music, movie updates, and other trending conversations. Together on the show, we'll get personal with your favorite celebrities via phone call, Zoom, or even live here in the studio. Each TV screen on Spring Television, Channel 190 only. Here are 5 amazing fun facts I bet you never knew about Christianity. Number 1, there are over 2.4 billion Christians worldwide. Amazing fun from 2. Bible is one of the best-selling books of all time, with 1 million copies sold every year. Most Christians live on it. The Bible is the most translated book in the world, with more than 3,000 languages. Amazing fun fact number 5. Most Christians throw science out of the window without realizing. And welcome to Pertinent Questions, our program, 45 minutes of engagement. On this program, we engage our guests as to the reality, the trending, the circumstances we find ourselves in. Yes, currently in Nigeria, there is a trending issue in our polity that has been freed off, I should say, by the Supreme Court decision, or better still, the Supreme Court's interpretation of the law, which now gives final, or rather financial autonomy to the states at the federating unit of the states as the federating unit of the Nigerian nation state. Elections are now being conducted hurriedly, you may want to put it, because some are put in place in just less than 2 months, by many of the states to meet qualifying for the Supreme Court new norm. Before now, and for quite a long time, local government elections appeared to almost always favor the controlling political party at the state level that is in charge. A sitting governor as an emperor in quotes, will commandeer or appears to commandeer, and then everybody holds the line. And if they were from the opposition party, they are seen as being antagonistic to the central government. This challenge has made the National Assembly, particularly the Senate, to desire a new election management body to conduct local government elections in the country. The question is, will it be for INEC? They have not said so. Will it be for a completely different electoral body? It is still in the cooking. But all that the Senate is looking for is a national body that will be holding elections for local government. And this is what we are here this afternoon to discuss in part. It's a big background we have given today as to how politicians or political parties in their various federating units tend to lord it over and then win and win as if no opposition exists in the state. Therefore, for what we have been seeing, it calls for some measure of civic education on our part. So this afternoon, I've brought in a man who knows his onions, a man who more than 35 years has belonged to a system that conducts elections. A man who in the last 18 years after his retirement has not retired, but continued to act and engage in electoral matters. My guest
is a distinguished scholar himself, a former university teacher who became an INEC director before he retired some 18 years ago. I speak of a man I can easily call a consultant in the electoral process. Dr. Jimoh Akani Agboola is my guest today on the program. Doctor, you are most welcome. Thank you very much. Let me formally welcome you. For the elaborate introduction. Yes, Thank you deserve it because I had not even finished. Before he retired, he was the director of the INEC Electoral Institute. Today, if you want to count 1, 2, 3 Nigerians who are professional, who are real consultants in the industry of electioneering or election, the conduct of election, the name Jimoh Agboola will be one of the 3. That's the man I have the opportunity to welcome into the studio and to say, yes, it's a big catch. And I'm happy to be here to fire you questions. I am Adetoye Shitu Alamu, the host for this program, and we are discussing the planned electoral reforms that the Senate is trying to bring about as it concerns local government elections. Dr. Agboola, what is an election management body? Oh, it's a very simple one. An election management body is that which is legally saddled with the conduct of election, but it has other duties as provided in the law. Usually, apart from conducting election, they undertake voter or civic education. They can engage in referendum if there's a need. But the major work is to manage the electoral process and the content of electoral process. And an electoral management body can be at the national level, like you have INEC. It can be at the state level, like you have OCEC. In Nigeria, we have 2 main electoral bodies, the Independent National Electoral Commission and the State Independent Electoral Commission, at least as provided by the Nigerian Constitution today. Can we have a 3rd tier? A 3rd tier for local government election? The 1999 Constitution, as amended, does not make provision for a 3rd tier. Okay, but it could be done. It could be done. Okay. It could be challenged. Right. It could be upturned, as the case may be. Yes, we all hanker after free, fair, credible election. As a consultant, as a man who has seen everything you must see in that industry, what factors can lead an electoral body to be seen to have held a very free, credible, and fair election? Oh, it's very easy. We talk of many variables, many factors. The very first one is independence. And it's just not labeling the electoral body with the word independence, but ensuring that they are completely independent from the control of the governor, the president, or the chairman of the local government, as the case may be. But at the very fabric of this independence is financial independence. If an electoral body has to go cap in hand to the president or to the governor, that independence is just in name. And when that happens, the electoral body cannot provide magic. For now, the Independent National Electoral Commission, INEC, is completely independent. Where we have the problem is
the State Independent Electoral Commission. That is why they are being labeled as being unable to conduct elections freely and fairly. But I disagree with that. I have defined independence as having basic financial independence. If any electoral body has that, it should be able to conduct viable election, credible election. But that's not the only variable. Then you have officials it will appoint to conduct election, whether permanent or ad hoc. These officials have to be exposed to a lot of training. That was why INEC in about 2006 before 2006, established the Electoral Institute to take care of the professionalization of staff. If those who will conduct the election are not well trained, this will create trouble. That is why some people say those who vote are not the problem, but those who count the votes. Those who count the votes are the permanent and ad hoc staff and who deal with the election. The other thing is the basic legal framework for the conduct of election. If the basic framework is not there, you can't have a credible, a free, or a fair election. And usually, the Constitution is a basic legal framework. Electoral Act is a basic legal framework. If at the state level, with a State Independent Electoral Commission, laws that are made in the Assembly, judicial pronouncements, all of these rules and regulations, ethics, which are dished out by various electoral management bodies, are a basic legal framework which determines the success or failure of an election. There are other things. Exposure of the voters, of the populace, to the basic rules, to their rules. If you don't tell me how to vote, and I don't vote correctly, I'm merely wasting my time. So all of this, the accumulation of all of this will form the basis where you can say an election management body has conducted a credible, a viable, or an election that is acceptable to the generality of the public, or even that is acceptable in terms of international based practices. There are various variables, some of which I have outlined. Why why are elections said to be in cycle? Okay, election is not an event. That is a mistake most of us make. Election is a series of actions and activities which you do before the election, which you do during the election, and which you do after the election. That is why it is thought of as a circle. What you do before election, what you do during election, what you do after election. For example, before election, you do training, you do publicity, you prepare the legal framework, and then you go on to the election period. During the election period, you provide notice of election. You train those who execute the election, and then you carry out the election. After the election, you give results. Those who will challenge, even if you issue a certificate of return, those who will challenge the election have the right to. So it's a circle. Once an election ends, the process of another one starts. That is why it is either an election process or an electoral process or an election or an electoral cycle. It goes on and on, cyclical. Yes, you've been around for quite some time on this as a member of an electoral management body. Kindly walk us through the history of State Independent Electoral Commission. We had a time when it was run by the center, or it has always been from the state? Thank you very much. We may not have time today to go through the whole process. I will merely summarize, because the conduct of election at the state level
is closely tied to the local government reform. And these are in 7 or 6 stages. Stage 1 before colonial government, where you have various empires and the like. Then you have the colonial period, and then, but let's pick it from 1976. The 1976 local government reform is a watershed that actually transformed, radical transformation of the electoral system at the local government level. During the period of our great Baba Obasanjo, there was the local government reform. And by 1979, you had the constitution, which created SEC, State Electoral Commission. But like I have written and said on many occasions, governors did not allow this to operate. They preferred caretaker committees and the like. So by the 1999 Constitution, state independent electoral commissions were created. Again, this commission did not. This commission did not operate effectively in the sense that caretakership was still the order of the day. They didn't allow in many states. In some states, they operated. For example, I think before year 2008, the conduct of election by State Independent Electoral Commission at the Osun state level, many said they did and it was successful. But if you look at the 36 states, even up to 2004, it was caretakership and the like. However, with the Supreme Court judgment that states now will have, local government will have their funds directly, and that states that didn't have, states that do not have elected local government. That is what brought the rush, except in Osun State. Before that verdict came, SEC in Osun State had given a 360-day window, 360 days window before the conduct of before the local government. Okay. This was before the Supreme Court judgment. Mm-hmm. That is why I use them as a variable or as a good example of SEC, that is State Independent Electoral Commission, working effectively towards the goal. So they had given this 360 window, and they are, in fact, going step by step in accordance with their legal framework, which is the Constitution, the Electoral Act 2024, State Assembly law, and other regulations and judicial pronouncements. So from 1976, you had SEC. By 1979 Constitution, you had SEC. 1999 Constitution, you had SEC. But all of these were not effective in the conduct of elections in many parts of Nigeria. Just a few states did the right thing, and things went smoothly. Now, what, from your experience, can you infer as being responsible for this supposedly weak performance of state electoral commissions, be they independent or be just? What is responsible? What we have may be conjectural, but there's a writer that conducted a research on this found out that state governors did not want them to operate. Whatever the reasons, I don't know. But he confirmed that state governors did not want them to operate. 2, he also found out that they are not funded. And once you don't have the fund, you can't operate either independently or even under somebody's control. These were the 2 major factors he identified. But conjecturally, we can say quite a number of governors were afraid of the opposition, and that if they did not hold the Independent Electoral Commission at their state by the jugular, the opposition might take over.
Whether this is true or not is still conjectural. The other one is that they didn't put credible people. You mean the appointment into? Yes, they didn't put credible. There are noises around that they always put their political friends and the like. Well, even if there's nothing wrong with that, I think it may be a reason why State Independent Electoral Commission did not operate effectively in quite a number of states. And I've argued in my writing, in my public interaction, that our attitude to it is that state electoral commissions, state independent electoral commission, should be strengthened. And this can be done in several ways. Financial independence, appointment of those who know, appointment of credible people, not necessarily party men. Although in some countries, it is allowed that political party men are on the electoral body. If that comes to Nigeria, there will be representative of PDP, APC, all other political parties on the electoral body to ensure that a balance is affected. And that could be interesting and good. It's not here yet. Why, in your view, do state governments in the appointment usually don't want to appoint men who are very, very, I should say, men who have known for their being firm and fair? No. I don't think that is what is happening. The noises and the noises in the public is more than what really happens. Usually, state electoral commissions, even National Electoral Commission, is either a legal person, a judge, a retired INEC thing. You find that most of the RECs, Resident Electoral Commissions at the state level, quite a number of them now are retired or even serving directors or former electoral officers. That is, those who know about the conduct of election. It helps. The period of training and retraining of somebody who is green, who is not a legal person, who is not a judge, either retired or in service, and who is not a staff who had gone through the processes of election, either as an electoral officer or a director, an administrative secretary. The period of training into the ethos of the conduct of election will take some more time. That's just the suggestion. It is not that even if you bring somebody from the university who read mathematics, he should be able to conduct the election. I'm just saying the period of retraining will be more than that other person who already has some sufficient background in law, in conduct of election, as the case may be. That is not a very big factor that disturbs the operation of SIEC at the state level. No, it's not a very big factor. We do find out in our country that council elections, local government elections, are often, almost all the time, won by the sitting governor, be he an ally or not. So it has become a national thing. It has been given a national outlook. What informs a party wanting to win all the seats in a local government? Maybe we should look at this question from another perspective. I have talked about an evolving theory based on my experience in the conduct of election for these several years. And that is this experience theory of pound of flesh, taking your pound of flesh. In any situation, in any electoral situation, where the governor, the president,
the local government chairman, where he does very, very well. That is, he provides element of good governance. And good governance defined as giving to people what they want: good roads, employment, provision of basic amenities, water, pipe-borne water or borehole water, wherever you get it. That president, that governor, that local government chairman is likely to be rewarded with the votes of his people. constituents, of the That people is- in that area. Yeah, because they will see him as having delivered. Yes. If on the other hand, he doesn't do that, they will punish him with their votes on the day of election. So it is not who conducts the election that makes that governor, that president, or that local government chairman to win, but his attitude or his performance in terms of good governance. For example, when even local government elections were conducted by INEC, in 1987, for example, I was an INEC and we conducted local government election. I was posted to Kwara. The party in power all swept the polls at that time. Then let's come home to Osun State. During the last governorship election, a particular party, the PDP, won. It also won the 3 senatorial districts. The 9 It also won, I think, 9 or federal 8 constituency. federal constituency. That election was not conducted by OCEC. It was conducted by INEC. So it is not the EMB, it's not the electoral management body that determines who wins an election. It is, if the governor had ruled before, his performance. If he gives the people what they want, they give him their pound of flesh. If he doesn't give the people what they want, they take their pound of flesh in terms of vote. This is an evolving theory in the conduct of election, and I have seen it happen in many states. For example, in one of the southeastern states where a governor has been dishing out dividends of democracy, they are likely to return him because he has given his people his pound of flesh. So they will give him their pound of flesh when they go to vote. This is something evolving and which I think has been happening. You mentioned the Southeast. Would you be categorical? That's Governor Oti. Okay. So the people of the state, what's the state? What's the state? Governor Oti. Okay. You are telling us that when elections come, he is likely to be given his pound of flesh. No, what I'm saying is, if the people are satisfied that the governor or the local government chairman has done well in terms of dishing out dividends of democracy, which they equate with development, infrastructure, and sometimes employment, stomach to count. Oh, that is basic for us as a developing nation. Then they give that governor, that local government chairman, or that president their votes. It is not the EMB that determines who gets it. The EMB only counts, and it counts what the people vote. It counts the votes that they cast. Okay, we will be back. We want to break up to make up for another 1 minute and come back. The viewer at home, I have been in a very conversational manner discussing with election consultant on election matters, Dr. Jimoh Akane Agbola. We will spend the next 20 minutes discussing further issues as it concerns the bill currently in the Senate. Please don't go away. Ajiboye was obtained his first degree in physics from Nigeria's premier university of Ibadan.
Born September 13, 1930, the orator and the polyglot spoke impeccable English, French, Igbo, Hausa, and Yoruba languages. His fine diction placed him among classical orators and public speakers like Cicero, the Roman orator. This attribute earned him the prefix Cicero of Esauke. He authored Kaduna Boy, an autobiography, Detainee's Diary, Constitution, and the People, among 6 other books. Bola Ige was a colorful politician, elected governor of Oyo State in 1979, and appointed a federal minister of Afenifere, the Yoruba cultural and political group. He invested his political sagacity to propel the group to the height of political leadership and decision-making in the southwest of Nigeria. Bola Ige was assassinated on the 20th December 2001. His murderers are yet to be apprehended till today. Western Spring Television identifies Bola Ige as a watershed character in history. In our lifetime, Nigeria has become a center for smuggling ivory and pangolin scales. This is one of 2 Nesria holding facilities for seized wildlife. We're dating our we will continue to honor all international obligations to protect our biodiversity. Together, we will protect our wildlife for future generations. Please report wildlife crime and say no to illegal fishing. God protects all of us. The Nigerian political avatar, old, talk of Obafemi Awolowo, sometime in 1953, described the local government as a superstructure upon which the region or the state government is built. Do you agree with this view? Essentially, you can rarely dispute any statement with Pa Awolowo. Rich experience, plenty books to support his views and the like. And from my personal experience in the conduct of election at the local government level, it was initially tougher. When INEC was conducting local government election, it was tougher to manage because everybody knew everybody at the local government level. It was, in fact, more interesting and more demanding than governorship election or even presidential election. The typical man in Saleh may not know who the president that is conducting a particular election is or who the governor is, but he knows, he must know, she must know who the local government chairman is. So I cannot default Awolowo. Thank you very much. I asked that question because I want it to be the fulcrum on which this next question stands. The first ever local government election was done in the old Western region in the country. In that election, the opposition leader, the one they call Pankelemes, won election, even though the action group was in government. He won election to become Ibadan, the chairman of Ibadan District Council. Move from that and come into recent years, in the last 30 or so years. That trend doesn't appear to be a normal norm again. Today we have gone elsewhere. Hardly would anybody win. What is responsible for this? Oh, if you should go back to history. Look at the formation of Action Group, NCNC, and the like. You know, there was a time that NCNC was almost wriggling power from the Action Group in Ibadan. in Western Ibadan. region. Or in fact, in Western region. That is a factor.
The second one is the locality. The Ibadanness in Ibadan people has not moved 1 inch. Okay. You can hardly do anything political in Ibadan without the Ibadan factor. And that started from Penkelebes. Nowadays, the situation is radically different. In other areas, not in Ibadan, it is almost the same thing today. Can you become a governor in Oyo State without the Ibadan factor? It's almost difficult. It's almost or impossible. So that factor is there. But apart from that, if you look at what we have now, it's the role of the person. Even now, people still appreciate those who take care of their community, regardless of the place they come from. If an Hausa man plays an important role in a community outside the Hausa land, people will still vote for him. We are now interested in development. Who takes care? Who provides the school? Who takes care of the roads? Who provides water? Who provides the teacher? Who builds the road? These things are more important now. And it will happen if CX are allowed to operate effectively. You will see competition. Even in Osun State, where you think the man in power, the man in government does not do well, and somebody from another party does well, is recognized in the community, he will flog that person on election day. That, I think, is an important factor. You see, why people go along with party in power is if the party in power is positively oriented towards the development, if it does well in the community, in fact, even if you close your eyes, you vote for that party. Yeah. But when the party does not do well, somebody wrote that love does not win election. I wrote back that love wins election. And love is if you provide the essence of your being a governor, the essence of your being a president, the essence of bẹ́ẹ̀ ni ojúmọ́ tó wà lónìí ọjọ́ ní àìkú bọ̀rọ̀ lágbára ohun irú owó rí o ire lójú ọmọ rí ibi ò ní bá wa kí àṣẹ ẹ̀ wá etí tẹ́ fi ń gbọ́ wa kò ní èyí tẹ́ mọ̀ owó sí ojú tẹ́ fi ń wò wá kò ní di èyí tí ọmọ gba owó ní gbogbo ìgbà tàbí ní dèrò bá wà nílé ìwòsàn ní tibítù àlàáfíà tí ó péye olódùmarè ó bá wa fi jíǹkì yín láàárọ̀ tòní bí ó sì rí nù. lọ́la oláwà lábìlà ní ètò wa wọ́n á gbọ́ ìròyìn wa ní. bẹ́ẹ̀ ni o ẹ bá ti wọ orí báyìí máa gbọ́ ọ̀rọ̀ bá ti wò lórí ìkànnì Western Spring Television channel 190 àádọ́wà nù. ọlọ́run ọba ń gbọ́ níbẹ̀ gan la fi kalẹ̀ sí lákọ́lé láyọ̀pẹ̀ tẹ́ẹ̀sì sí àtótó aré la gbé kẹ̀kẹ́ lù. ṣé wọ́n gbọ́ ròyìn èyí tí ọ̀lẹ́jọ́ ní ìgbà tí wọ́n pàdé tí wọ́n dókítà ẹnu mi àgùn oníbàdàn tí wọ́n pàdé tí wọ́n dókítà. ọ sọ bí oṣù láàrin ló ń dáná ọmọ yẹ kó ojí gánmọ ọkọ bọ́ọ̀sì wá láàárọ̀ yìí. ó ga pọ̀ ìwé ìròyìn bíi márùn-ún mo kó wá sóde láwọn yìí o ìwé ìròyìn Punch ìwé ìròyìn Vanguard ìwé ìròyìn Daily Trust ìwé Daily Post gbẹlẹ́njà nínú leadership. a jẹ́ pé bí inú ti rí náà ni òbí yàn ìwé ìròyìn The Pan bí Fan bí Garden Nation Daily márùn-ún ni ó wà lọ́wọ́ tèmi. ó yá ajá máa gbé báyìí àdàkọ wa. àdàkọ wa parí. ọ̀dà ọkọ̀ ọmọ náà ni ìjánu ọmọ Zaccheaus Adéyẹyè kọ tèmi. Joshua Adénípẹ̀kun lórúkọ tèmi o mo tún kí i kó jí wọn lẹ́ẹ̀kan sí i. a jẹ́ pé ká máa mú kókó wá fún yín bá a bá ka kókó a wà padà àtúndé ìsàlẹ̀ kò látọ̀dọ̀ mi bí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n ní àwọn ti ṣetán láti mú ẹ̀rín pé àwọn ọmọ orílẹ̀ àti mú ọwọ́
wọ́n fi owó sọwọ́ sínú àsùnwọ̀n wọn. lọ́dọ̀ mi ní lórí ọ̀rọ̀ tọkàn pẹtiróòlù gbọ̀ngàn Ṣàngó sákọ̀sì àwọn alágbèpọ̀ báyìí wọ́n ní wọ́n wò ó ní pé iye epo tí wọ́n ń gbé tí wọ́n ń rírà lẹ́bù fọ́pọ̀ Dangote lè má tó wọ́n ń gbèrò láti bóyá àwọn ọmọ pòwò orílẹ̀ yìí láti ilẹ̀ òkèèrè. èyàn ọ̀dà gan-an ìjọba àpapọ̀ ní ẹ wò ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìbéèrè ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tí ó ń jà fún ìdásílẹ̀ lómìnira abẹ́ ìbá Sunday Igboho wọ́n ní ìbéèrè rẹ̀ níwájú ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì ilẹ̀ tí ì ṣe àtòkí àwọn èèyàn ní sùn ní ọ̀rọ̀ nígbè o. látàrí ọ̀rọ̀ tọ́ka iye tí wọ́n máa jálá epo pẹtiróòlù lórílẹ̀‐èdè Nàìjíríà dé Ipman àgbáríjọ bí àwọn aláṣà epo ìpàdé pé wọ́n fẹ́ pẹ̀lú ilé Dangote wọ́n pé pàmò kò dé. lórí ìròyìn ẹ̀wẹ̀ ó ní àjọ tọ́rọ̀ wọn ní pápọ̀ Bọ́lá Tinubu kí ló àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà pẹ̀lú pé àtúntò ìjọba ìgbìmọ̀ adájọba ní tó kan orílẹ̀-èdè Nàìjíríà gbọ̀ngbọ̀n pé kí ìjọba Bọ́lá Tinubu kó mú ayé dẹrùn fún wọn kó yanjú ọ̀rọ̀ ìpèníjà ọ̀wọ́n gógó oúnjẹ. ẹ tètè yọ kọmíṣánná àjọ elétò ìdìbò ìpínlẹ̀ Ondo báyìí ká lè ṣètò ìdìbò tó ń mú lórí. jẹ́ gómìnà ìgbàmójú ẹ̀rọ kíndé lọ tán bẹ́ẹ̀ sí ọ̀jọ̀gbọ́n Mahmood Yakub tí ṣe ọ̀gá àgbà àjọ elétò ìdìbò ilẹ̀ yìí INEC. ọ̀dà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú sí ìpínlẹ̀ Ondo tí wàá wé òun náà nílé ọlọ́pàá orílẹ̀-èdè wa Nàìjíríà ní àwọn ti ṣetán o láti so ìbò kí wọ́n ní àwọn wà ní digbí pé kí ètò ààbò tó péye tó dájú kó lè wáyé lásìkò ètò ìdìbò tó ń bọ̀ nípínlẹ̀ Ondo. lọ́dọ̀ mi ń bí èrò òṣèlú ìpínlẹ̀ rí ọ̀rọ̀ tún gbọ̀nà mí yọ àwọn asòfin tó jẹ́ olólùfẹ́ Wike tí ilé ẹjọ́ dá padà Martin Amewule tó kó sòdí àtàwọn aṣòfin tó jẹ́ pé ẹ ti fùgbà wọn Amewule yìí tó jẹ́ àwọn alátìlẹyìn Wike wọ́n kéde wípé ààyè àwọn aṣòfin tó jẹ́ ti alátìlẹyìn Fubara pààyè wọn ti ṣòfò. a jẹ́ pé inú tí wọ́n dà ọ̀run láti ń rò pé ìmọ̀ nípa ẹ̀. ẹ yá mọ̀ sọ tẹ̀ sójú adájọ́ tí wọ́n bá ya ọ̀lẹ́ o yọ̀lá yànà bíi jìgá ilé rẹ̀ ni ó sì ti lọ́ mọ́ ka ìdájọ́ rẹ̀ èmi kọ́ mo wí bẹ́ẹ̀ o onídàájọ́ àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà kékeré ẹkùn ló ní kò sí ààyè ọ̀lẹ́ o fún àwọn ọjọ́ ilẹ̀ yìí. àwọn ẹgbẹ́ àwọn onílé rẹ ti ń pè àlò lábẹ́ gbàjà síjọba sáké rọ̀ ekun tí jùmọ̀ bá wò náà. ọ̀dà èyàn náà tó dáa ẹ máa gbọ́ ìròyìn eléyìí o wọn ẹ̀yin tẹ́ ẹ bá fẹ́ràn pé kẹ́ ẹ máa lọ sílé òkèèrè tàbí ẹ sọ pé dandan ilé òkèèrè ni ó dùn gbé tí ẹ máa lọ àwọn ìpínlẹ̀ bíi 5 kan ó dùn gbé ní orílẹ̀-èdè wa Nàìjíríà a ṣe àlàkalẹ̀ àwọn ìpínlẹ̀ 5 ọ̀hún nígbà tí a bá padà dé. wọ́n máa ń sọ pé alàjà ló máa ń forí gbọgbẹ́ lọ́dọ̀ mi ní alàjà eléyìí ò forí gbọgbẹ́ o ó dèrò ọ̀run ni ọkùnrin kan ti dèrò ọ̀run látàrí bó ti ń gbìyànjú láti la àwọn èèyàn méjì tí ń jà bí wọ́n ti nà kúùkù báyìí dèdè orí rẹ̀ ló ṣe ó ṣubú lẹ̀ yakata o ẹlẹ́mìí sì gbà á. kí Ọlọ́run ó dáwọ́ ibi dúró. nípínlẹ̀ Èkìtì ìjọba àpapọ̀ ti bẹ̀rẹ̀ ìfilọ́lẹ̀ ikọ̀ aláàbò tí yóò mọ̀ tó àwọn ilé ìwé nítorí pé ètò àbọ̀bà kóró tó sí ni o. àwọn èèyàn kan tí wọ́n lé ní 150 ni wọ́n dèrò ọ̀run níbi ìjàmbá iná ọkọ̀ agbépo tó bú gbàmù ní ìpínlẹ̀ Jigawa. kí Ọlọ́run kó yọ wánú èèyàn ní kí Ọlọ́run bá wa dáwọ́ ibi dúró kókó kù lọ́wọ́ rẹ bí àbí. rárá jákàn sí òdìkejì lọ. ẹ jẹ́ pé kákàn sí òdìkejì lọ. wọ́n ní táwọn ìròyìn ilẹ̀ láǹfààní láti máa gbọ́ lọ́rin kìnìún back to back bí àṣà àwọn ilé ìbò àmọ́ kó tó dìgbà náà ẹ̀já kan sódì kejì lọ́hùn-ún à ń padà bọ̀ láìpẹ́. bẹ́ẹ̀ ni káàbọ̀ padà tó arére ìjà wa jálẹ̀ fún yín bí èrè lẹ́yọkọ̀ tẹ́jẹ̀ dọ́gba. a jẹ́ pé ntí ọba ti yá kò yí tán pẹ́ wọn ó ti di báyìí pé àpapọ̀ orílẹ̀ wa Nàìjíríà yóò bẹ̀rẹ̀ owó sọwọ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n fi ọwọ́ họ kù díẹ̀ kí àwùjọ nítorí kíni ni ọ̀rọ̀ bí epo pẹtiróòlù ṣe wọ́n àti àwọn ìlànà ètò ìjọ kan tí ayé ó mọ àwọn èèyàn lára nídìí èyí ni ìjọba ṣe ìyànjú wípé owó pọ̀ sí àwọn ilẹ̀ Nàìjíríà tí wọ́n pé iye mílíọ̀nù 20 nígbà sọ̀rọ̀ ẹni tó jẹ́ wọn náà ni mínísítà tó ìṣúná ní orílẹ̀-èdè wa Nàìjíríà Wálé Ẹdùn sọ ọ́ di mímọ̀ yìí pé ìjọba àpapọ̀ ti rí tó pọ̀ gan wọ́n ní owó tí ìjọba wọlé ní abẹ́lé tó jẹ́ láti ọdún sí ọdún sáà wọ́n máa ń parọ́ ẹ̀ wọlé ní gbogbo àwọn ní ti ọdún tí ó kọjá ó jẹ́ tírílíọ̀nù 4 náírà ṣùgbọ́n lásìkò tó wà yìí wọ́n ti pa wọlé ní sáà tí owó rẹ̀ tó jẹ́ láti January sí ìjàpín ní ọdún sí oṣù fọdún yìí ó ti jẹ́ tírílíọ̀nù náírà bẹ́lẹ̀ ń jẹ nígbà tó wà rọ̀ ó ní tí ìjọba ti pa wọlé pọ̀ gan gidi o ó ti kọjá pé ìdajì àbí ọ̀nà méjì èyí ti jó ní ti ọdún tó kọjá jẹ́ ó ní kì í ṣe méjì nìkan
ó ti ń rí ìlọ́po ó dín ní mẹ́ta eléyìí wọn bá àpapọ̀ sí owó tó pọ̀ dáadáa sì lè ṣe àmì fún àwọn ọmọ Nàìjíríà nípa pé ìlànà ìjọba tí ó wà lóde lásìkò yìí nípa àtúntò ìlànà ìjọba kí orí mọ̀ bí ta ẹran àwọn aráàlú wọn ní ìjọba ti ṣe tán báyìí níbàámu pẹ̀lú ìkéde tí ààrẹ orílẹ̀-èdè yìí Bọ́lá Tinubu tó kéde ní ọjọ́ kìíní oṣù kẹwàá yìí pé àwọn tí ìjọba ètò ìjọba wọn gbé kalẹ̀ pé ó ń díẹ̀ fún àwọn ìjọba àwọn láti mọ òró ìtura ti àgbẹ̀ àwọn ará ní báyìí mímọ̀ yìí pé àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tí wọ́n tó bílíọ̀nù 20 ní ìjọba mọ̀ fi sọwọ́ sí àsùnwọ̀n wọn lẹ́yìn òsọ́kà wọn ní bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni àwọn mọ̀lẹ́bí ilé tó jẹ́ àwọn náà wọ́n ní owó bá máa ń fi san ìdílé wọn mọ̀ lọ́nù ẹ̀dógún. lẹ́yìn inú ìròyìn jáde láàrin wọ̀ lọ sákéhù lórí ọ̀rọ̀ epo pẹtiróòlù tó tẹ̀lé yìí gbọ̀ngbọ̀n àwọn alágbàtà epo ni wọ́n ti sọ di mímọ̀ wípé iye epo tó jẹ́ wípé wọ́n ń pèsè ní ẹ̀bù fọ́pọ̀ Dangote ni wọ́n sọ wípé kò tó wọ́n ní kò tó lò lórílẹ̀‐èdè Nàìjíríà kódà kò tó iye jálá epo tá à ń lò lójúmọ́ jákèjádò orílẹ̀‐èdè yìí rísìn tó wá fa bìkọ́ fún díẹ̀ yìí káfọwọ́wẹ́ yìí mọ́ o wọ́n láwọn ti lérò láti kó ìpínlẹ̀ òkèèrè náà ti ṣe ìpín ilé tí rírà tí wọ́n mọ̀ ré nílé ìfọpo Dangote képo ọwá lè sùn wábọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà ìgbésẹ̀ yìí ni wọ́n sọ pé àwọn alágbàtà epo fẹ́ gbé láti ní pẹ̀kí pẹ̀lú ìmọ̀ràn kan léyìí tí ẹgbẹ́ akọ́ṣẹ́mọṣẹ́ TUC tí wọ́n lẹ́nu lọ́rọ̀ yìí wípé tí wọ́n bá rí rà àtẹ̀kọ́ tó bá rí pèsè lórílẹ̀‐èdè yìí bí ọ̀bá tó ó ṣe pàtàkì kí wọ́n gbọ̀nà ilẹ̀ òkèèrè lọ àti kí wọ́n wáwọ̀ fi ṣàdá lójú náà rí epo kì fáwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lójoojúmọ́ ayé nínú ọ̀rọ̀ wọn ní bẹ́ẹ̀ bá gbàgbé iléeṣẹ́ ìpọnpọ̀ NNPCL jẹ́ pé òun ti yọwọ́ yọsẹ̀ báyìí nínú ọ̀rọ̀ pàǹgbépo lọ́dọ̀ Dangote léyìí tó pa aláṣẹ fáwọn alágbàtà epo láti lọ́ọ́ máa ra epo náà fúnra lára wọn ní iléeṣẹ́ ìfọpo Dangote ló jẹ́ pé nígbà tí ó bẹ̀rẹ̀ iṣẹ́ sákèw ṣọ̀ǹgbọ̀ wọn ló sọ wípé mílíọ̀nù mílíọ̀nù epo pẹtiró 20 million litres ló wọ́n pèsè lọ́wọ́ fáwọn orílẹ̀-èdè Nàìjíríà wọ́n ní àmọ́ ìyàlẹ́nu ńláńlá lọ́jẹ́ wípé iléeṣẹ́ ìfọpo Dangote ọ̀hún ló ń pèsè mílíọ̀nù 10 jálá pẹtiróòlù 10 million litres léyìí táwọn alágbàtà epo sọ wípé ìgbésẹ̀ yìí ṣeé ṣe kí epo ọmọ tó fáwọn orílẹ̀-èdè Nàìjíríà àti kí wọ́n mọ̀ rí epo lò dáadáa wọ́n ní rísìn tó fa bìkọ́ọ̀sì rèé tó wá jẹ́ wípé àwọn ti ń gbà á lérò bó ṣe ṣe káwọn ọmọ gbépo wọlé láti ilẹ̀ òkèrè lójúnà àti máa kún ìjàpá ilẹ̀ ìfọpo Dangote lọ èyí tó wípé ilé tí wọ́n bá gbé wá láti rẹ̀ àti wọ́n bá ń rírà lẹ́bù ìfọpo Dangote yóò jẹ́ kí sùn wábọ̀ ní o tó sì ní gbogbo pẹtiróòlù nígboro bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ìròyìn náà ti tọ́jú láàárọ̀ yìí ní kẹ́ẹ̀wò sọ̀wọ́ wájú. ọ̀dà ẹ jẹ́ ká gbá ìwé ìròyìn Vanguard mú láàárọ̀ yìí tó ní ṣe pẹ̀lú ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí àti ìlànà ìjọba tó aráàlú yìí. àjọ kan tí ó jẹ́ pé àjọ ìlú ẹgbẹ́ ìlú SAM sí African Network for Environmental Economic Justice ANEJ ti rọ ìjọba orílẹ̀-èdè wa níyà yìí pé nǹkan ìjọba sì yẹ kó ìjọba orílẹ̀-èdè yìí lógún lásìkò tá a wà yìí kì í ṣe ọ̀rọ̀ pé àtúntò ọmọ ìgbìmọ̀ tó bá ààrẹ Tinubu ṣe mínísítà rẹ̀ ní ìbágbàgbé ẹnìjọ́ mẹ́ta ìròyìn kan tí wọ́n ti rìn tantan ààrẹ Bọ́lá Tinubu ti ṣe tán láti mú àyípadà bá ipò àwọn mínísítà tí ó ń bá ṣe ìjọba tí wọ́n jọ ń darí ìjọba ní orílẹ̀-èdè wa Nàìjíríà pẹ̀lú bó ṣe sọ ọ́ di mímọ̀ pé àwọn kan nínú àwọn mínísítà ọ̀hún ò ṣiṣẹ́ wọn bí ó ti tọ́ àti bí ó ti yẹ nígbà tó wá ń sọ̀rọ̀ àwọn àjọ ìlú ẹgbẹ́ ìlú tọ́rọ̀ kàn nínú èyí tá a ti rí ANEJ sọ ọ́ di mímọ̀ pé ohun tó jẹ àwọn ọmọ Nàìjíríà ló láìta wáyé kì í ṣe ọ pé yípo padà bí ìsípò pa àwọn mínísítà tí wọ́n ààrẹ Bọ́lá Tinubu ṣe wàbí kò ṣe pẹ̀lú ayé ó ti dẹrùn káàlú wọn ní àsìkò tí a wà yìí àwọn ìlànà ètò ìjọba ó jẹ́ kí ayé ó mọ̀ nira fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti gbé nídìí eléyìí kíjọba ó yá wá wọ̀rọ̀kọ̀ kí wọ́n fi ṣe àdá níbẹ̀ bá gbàgbé ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú owó ìrànwọ́ orí epo pẹtiróòlù tí wọ́n yọ kúrò ó jẹ́ kí ayé ó mọ̀ nira fún àwọn èèyàn láti gbé nǹkan sì le kokoko bí ojú ẹja kódà wọ́n sọ di mímọ̀ pé iye tí wọ́n ń ta àpò ìrẹsì kan báyìí ló ti súnmọ́ ẹgbẹ̀rún lọ́nà 100 náírà bẹ́ẹ̀ gẹ́gẹ́ lọ́mọ sì sorí fún iye tí wọ́n ń ta gàárì àtàwọn nǹkan míì tí ẹnu ń jẹ nígbà tí ẹgbẹ́ ìlú míì àwọn náà tó nínú èyí tá Nigerian Action Aid ó sọ pé ilé gan ni òkè ààrẹ Tinubu kan wá ìṣàbá àwọn tí wọ́n bá ṣèjọba ṣèbó gangan pàápàá ó ní mínísítà fọ́rọ̀ epo pẹtiróòlù ní orílẹ̀-èdè wa Nàìjíríà olóyè kó múṣẹ́ ṣe lóòrè epo pẹtiróòlù tí ó di wọn tó di bíi ìmí eégún ní orílẹ̀-èdè wa Nàìjíríà wọn ní àsìkò yípadà bàbá epo pẹ̀lú tó wà láwọ́tò àwọn orílẹ̀-èdè wa Nàìjíríà sì ń rí rà ní ẹ̀dínwó jọjọ gbogbo àwọn nǹkan tó le kókókó yìí àwọn ọjà tó gbówó lérí kò ní gbówó lórí wọ́n ké sí ààrẹ Bọ́lá Tinubu pé dípò pé kó mọ lọ́gùn ẹ̀ tantan kó mọ sáré kiri pé òun fẹ́ sípò àwọn mínísítà ń padà kí ó wá gbogbo ọ̀nà láti yanjú bí nǹkan ṣe le mọ́ àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà níbẹ̀ bá fẹ́ ṣe ẹ̀rí ọ̀rọ̀ eléyìí tẹ́ fẹ́ kà síwájú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí ó ní kẹ́ gbámú.
mo lọ sínú ìwé ìròyìn Daily Trust tó jáde láàárọ̀ yìí Sákéù jájọ lọ o. Inú ìwé ìròyìn Daily Trust lórí ọ̀rọ̀ epo pẹtiróòlù ni mo wà mi ò tí ì kúrò ńbẹ̀. Wọ́n ní ìrètí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà bóyá dínkù ọ̀bàyè tí wọ́n ta jálẹ̀ epo pẹtiróòlù lórílẹ̀-èdè Nàìjíríà ló ṣe bí ẹni tó fẹ́ dakúrẹ̀tẹ̀ látàrí bí wọ́n ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ìpàdé táwọn ẹlẹgbẹ́ alágbàtà epo pẹtiróòlù tí wọ́n fẹ́ ṣe ìyẹn ní IPMAN tí wọ́n sọ wípé wọ́n ti là á kalẹ̀ pé wọ́n ṣe pẹ̀lú ẹbù fọ́pọ̀ Dangote láti ṣàgbékalẹ̀ iye tí ò ní jẹ́ wípé yóò lágbára púpọ̀ fáwọn aráàlú. Ìpàdé ọ̀hún ni wọ́n sọ wípé kò tún wáyé mọ́ gẹ́gẹ́ bí wọ́n ti sọ. Wọ́n ní ọjọ́ ìṣẹ́gun ọ̀sẹ̀ yìí ni wọ́n pìyàmọ́ pé pàdé ọ̀hún ṣeé ṣe kó wáyé láti pẹ̀kẹ́lu ọ̀rọ̀ tó jẹmọ́ ti mímú àdínkù bá iye tí wọ́n ń ta jálẹ̀ epo pẹtiróòlù nígboro ayé lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní wọ́n fojú níjú pẹ̀lú àwọn aláṣẹ iléeṣẹ́ ìfọpo Dangote níbi tí wọ́n ti jọ sọ̀rọ̀ wípé ẹ ṣe báyìí ẹ̀yin ẹ gbé jáde níye báyìí káwa náà níye báyìí lójú náà fi jẹ́ pé ọ̀rùn ọ̀bá yìí wọ́n ta jálẹ̀ pẹtiróòlù kè jáde Nàìjíríà. Ìgbésẹ̀ ènìyàn sọ wípé wáyé látàrí bí ẹni tí ó jẹ́ mínísítà fétò òṣùnà àtẹlẹ́yìn tó mójútó ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà Wálé Ẹ̀dùn bó ti sọ di mímọ̀ wípé àwọn alágbàtà epo àṣẹ ìpọpọ ti báyìí báwọn náà ti sọ báwọn alágbàtà epo ti láṣẹ lóǹtẹ̀ o láti lọ mọ rà á lẹ́bù fọ́pọ̀ Dangote làwọn alágbàtà epo IPMAN ní ẹ wá wò wípé lóòótọ́ lódodo bá aláṣẹ lóǹtẹ̀ láti lọ mọ rà á lọ́dọ̀ Dangote ǹjẹ́ ẹ mọ̀ wípé ó ṣe pàtàkì fún wa láti ṣe pàpọ̀ pẹ̀lú ẹ̀bù gan láti ṣe iye ìka tí mo dá sàwọn eléyìí sọ yìí ni wọ́n ṣe wọ́n yàgbékalẹ̀ àríyé báyìí ẹjá rà báyìí lélẹ̀ tí ò wá ẹjá káwa náà wà tà lélẹ̀ tí ò ní gunpá fáwọn aráàlú. Wọ́n ní bí nǹkan ti ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà ṣe pàtàkì kí wọ́n gbé ìgbésẹ̀ náà nígbà tó ń bá wọn oníròyìn sọ̀rọ̀ ẹni tí ó jẹ́ akọ̀wé ètò ìròyìn ẹgbẹ́ IPMAN lórílẹ̀‐èdè yìí olóyè Chinedu Okadike ló fìdí ọ̀rọ̀ múlẹ̀ ó láti rí ìpàdé kankan kó wáyé o. Ó ní báyìí lọ́wọ́lọ́wọ́ ó láwọn sì ń retí iléeṣẹ́ ìfọpo Dangote láti pè fún ìpàdé ọ̀hún. Wọ́n ní wọ́n pàdé ibi wọn bá ti tán tó bá ti yégun wọn ó ti yẹ́rì àwa náà níbi tí ṣe ń sọ wí àwọn alágbàtò náà ni wọ́n jẹ́ pé àwọn ń retí gbaragada ńlẹ̀kùn wọn sílẹ̀ láti jòkó ọ̀rọ̀ papọ̀ pẹ̀lú iléeṣẹ́ ikọ̀ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS àwọn àjọ tí mójútó epo pẹtiróòlù lórílẹ̀‐èdè yìí àti àwọn míì tó ṣe kànrìnkànrìn kọ́dà gan-an wọ́n nípàdé ọ̀hún. Wọ́n ní bí ó bá yẹ bó bá ṣe pàtàkì káwọn ṣe pé ìpàdé pẹ̀lú iléeṣẹ́ NNPC lórí ọ̀rọ̀ ọ̀hún wọ́n láwọn ó ṣèpàdé pẹ̀lú wọn o. Wọ́n ní àmọ́ ìpàdé kankan ò tí ì wáyé lórí iye tí wọ́n máa ta jálẹ̀ epo pẹtiróòlù lórílẹ̀‐èdè Nàìjíríà. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣẹ̀rí ìròyìn yìí Daily Trust tó jáde láàárọ̀ yìí ní kẹ́wò sọ̀wọ́ wájú. Ọ̀dà jẹ́ á sí ìwé ìròyìn míì ìwé ìròyìn The Punch ni àwa tún gbámú lásìkò tá a wà yìí lọ́dọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè wa Nàìjíríà ni ọ̀rọ̀ kan tó ń jà ńlẹ̀ tí ó jẹ́ pé ó ti di tọrọ fọ́nká ilé nípa pé ẹnìkan tí a mọ̀ sí Sunday Ìgbòho bẹ́ẹ̀ bá gbàgbé apátápàrà ọmọ ilẹ̀ Yorùbá yìí ló ń jà fún ìdásílẹ̀ ilẹ̀ olómìnira Yorùbá léyìí tí ó ti lọ sí ilẹ̀ òkèrè orílẹ̀-èdè ilẹ̀ Gẹ̀ẹ́sì wọ́n sì ní ìwé ẹ̀sùn tó ti gbé káwájú ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì pé kí wọ́n ṣe àtìlẹ́yìn fún ìdásílẹ̀ ilẹ̀ olómìnira ti orílẹ̀-èdè tí ó jẹ́ ti ilẹ̀ Yorùbá. Nígbà tí ìjọba àpapọ̀ wá ń sọ̀rọ̀ wọ́n ní kò sí nǹkan tó jọ irúfẹ́ àtìlẹ́yìn bẹ́ẹ̀ pé ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì ó ti fọwọ́sowọ́pọ̀ tó sì ṣe àtìlẹ́yìn fún ìbéèrè ìwọ̀n tí Ìgbòho tó gbé káwájú ìjọba ti ilẹ̀ Gẹ̀ẹ́sì. Wọ́n ní ọ̀sẹ̀ tó kọjá òun náà ni ìwé ọ̀hún ni wọ́n gbé ka ọ́fíìsì kan tó ilẹ̀ Gẹ̀ẹ́sì àmọ́ sí kẹwàá ní òpópónà Don ní ìlú London. Nígbà tí ó wá ń sọ̀rọ̀ agbọ̀rọ̀ ti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí tó wà fún ti iléeṣẹ́ tó wà fọ́rọ̀ ilẹ̀ òkèrè èyún ni ambassador Eche Ebu Obe ó sọ di mímọ̀ fún àwọn oníròyìn pé irúfẹ́ ọ̀rọ̀ bíi eléyìí tí wọ́n gbé jáde ó jẹ́ eléyìí tó ń ṣini lọ́nà tó jẹ́ pé ìròyìn ẹlẹ́jẹ̀ gbáà ni ó ní àwọn ti wádìí tí ẹnìkan tó ní aṣojú Gẹ̀ẹ́sì nílẹ̀-èdè wa Nàìjíríà tó fi ọ̀rọ̀ léde tó sì sọ ọ́ mímọ̀ yìí pé lóòótọ́ àti lódodo òun náà ni Sunday Ìgbòho lọ sí ilẹ̀ sí tó sì gbé kalẹ̀ ìwé ẹ̀sùn náà àmọ́ ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì kò sí pé wà lẹ́yìn wọn ò tí ì sọ wípé máa jó lọ ẹ̀yìn rẹ̀ ni àwọn wà bí kí wọ́n ṣe àtìlẹ́yìn gbòógì fún un. Níbi tí ó wá ń sọ̀rọ̀ ẹni tó jẹ́ pé ó ní agbẹnusọ fún agbọ̀rọ̀sọ fún Sunday Ìgbòho ló fi léde lórí ìtàkùn ayélujára X handle rẹ̀ ló ti ẹ̀yìn ní ọ̀gbẹ́ni Ọláyọmí Kòìkí èyí ló ṣe náà ó ní ọjọ́ tí wọ́n wí ní ìṣẹ̀ tó kọjá ní òun gbé ẹni tó ga tí ó ń gba sọ fún Sunday Ìgbòho ló gbé ìwé ẹ̀bí náà tí ẹ̀sùn ń ka iwájú ìjọba ilẹ̀ Gẹ̀ẹ́sì ní ojúlé kẹwàá Don Street tí à ń sọ náà nílùú London tó sì lóòótọ́ àti wọn ní ìbámu pẹ̀lú àṣẹ àti àlàkalẹ̀ igi ìwé gbogbo ìmọ̀ tó jẹ́ ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà tó tún jẹ́ ẹ̀yà Yorùbá ọ̀jọ̀gbọ́n Adébánjí Akíntóyè tó náà jẹ́ pé ó ní adarí
ikọ̀ tó ń jà fún ìdásílẹ̀ olómìnira ti Yorùbá wípé wọ́n ṣe àgbékalẹ̀ ẹ̀bẹ̀ tiwọn àmọ́ wọn ò sọ ní pàtó bóyá ìjọba ti ilẹ̀ Gẹ̀ẹ́sì ti ṣe àtìlẹ́yìn fún wọn. káàbọ̀ inú ìwé ìròyìn leadership ni mo wọ̀ lọ báyìí o Zaccheaus gbéra ńlẹ̀. mo lọ sí ìpínlẹ̀ Ondo ìwé ìròyìn leadership ṣàtọ̀nà mi lọ síbẹ̀ níbi tí ẹni tí ó jẹ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ mojú ẹ̀rọ Ṣèyí Mákindé tó ti ké sí alága àjọ elétò ìdìbò ilẹ̀ yìí INEC ní gbórúgbóná tá a jọ̀pọ̀ lọ́ wọ́n ní bó bá tutù tán yíyí ní yí o wọ́n ní gbórúgbóná tá a jọ̀pọ̀ lọ́ yìí wípé kọ́dákùndábọ̀ kó gbé ẹni tí ó jẹ́ kọmíṣánná àjọ elétò ìdìbò ilẹ̀ yìí INEC fún ìpínlẹ̀ Ondo arábìnrin Olúwatóyìn Babalọ́lá wọ́n pé kí wọ́n gbé kúrò kí wọ́n gbé lọ sí ìpínlẹ̀ míì ó lẹ́yìn ọ̀sà ṣe èyí ní ìrànwọ́ fún ìdìbò tó jẹfẹ́ gbógbàwó bọ̀ gẹ́gẹ́ bí sọ gómìnà Ṣìkìdí tí ó jẹ́ ààrẹ ẹgbẹ́ òṣèlú PDP lápá ìwọ̀ oòrùn gúúsù orílẹ̀-èdè Nàìjíríà ló sọ̀rọ̀ di mímọ̀ ó sọ wípé tí wọ́n bá gbé Olúwatóyìn Babalọ́lá fún ìpínlẹ̀ Ondo yóò ṣe ìrànwọ́ fún ètò ìdìbò tó gbóúnjẹfẹ́gbẹ́ tó gbòbọ̀ àti ètò ìdìbò tó mọ́ lórí gẹ́gẹ́ bó ti ṣe ń sọ Mákindé ló sọ̀rọ̀ ìdí mímọ̀ láàkó tó ń bá ọmọlẹ́gbẹ́ àwọn olólùfẹ́ ẹgbẹ́ òṣèlú PDP sọ̀rọ̀ ní ayẹyẹ ìfilọ́lẹ̀ ìbẹ̀rẹ̀ polongo ohun ẹgbẹ́ ìpínlẹ̀ ìtọ́ nílùú Àkútì ṣolúlù ìpínlẹ̀ Ondo níbi tí ó ti sọ ní pípé fún gbé Babalọ́lá kúrò ó ní ó jẹ́ pé ó ṣe pàtàkì ó ṣe kókó lójú láti dáàbò bo ètò ìdìbò ẹfẹgbẹ́ tó gbọ̀ nípínlẹ̀ Ondo kò ṣàìṣe kìlọ̀ fún ẹgbẹ́ òṣèlú APC àti ẹgbẹ́ òṣèlú tí ń tukọ̀ ṣàkóso lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ láti rí dájú pé ohun tí wọ́n dánwò ní ìpínlẹ̀ Ẹdó kí wọ́n mọ̀ dánwò ní ìpínlẹ̀ Ondo rísìn rèé tó wá fi ń ké sí Mahmood Yakubu tí í ṣe ọ̀gá àgbà yanyan fún àjọ elétò ìdìbò ilẹ̀ yìí INEC wípé kí wọ́n dákun dábọ̀ o pé kọmíṣánná àjọ elétò ìdìbò ìpínlẹ̀ Ondo ejò rẹ̀ lọ́wọ́ nú kí wọ́n gbé kúrò wọ́n ní kìnínní náà tí wọ́n bá gbé Olúwatóyìn Babalọ́lá bẹ̀ wọ́n lọ́mọ bíbí ìpínlẹ̀ Ondo yìí yàtọ̀ sí pọ́wọ́ ajá ọmọ bíbí ìpínlẹ̀ Ondo ẹ̀rí mọ́ jẹ́mi ìṣó ń bẹ lọ́wọ́ àwọn wípé ejò rẹ̀ ọlọ́wọ́ nú wọ́n ló kára àwọn nǹkan tí wọ́n fi ń pété sí wọn pé kí wọ́n gbé kúrò gómìnà Mákindé ní àwọn ò ní patẹnu wọn mọ́ ẹgbẹ́ òṣèlú PDP àtàwọn gómìnà rẹ̀ àwọn ó tẹ̀síwájú nínú ìfẹ̀hónúhàn àtọ̀ sí àwọn tí tájú olóòdìbò INEC ó fi ṣe nǹkan táwọn ń fẹ́ kí sì làwọn fẹ́ ẹgbẹ́ Olúwatóyìn Babalọ́lá kúrò ní ìpínlẹ̀ Ondo nígbà tó náà ń lọ ìsípò gómìnà ńlá ẹgbẹ́ òṣèlú Agbooradà Agboola Ajayi ó sísọ lójú eégún ọ̀rọ̀ àwọn nǹkan mèremère tó ní láka fáwọn èèyàn ìpínlẹ̀ Ondo níbi tó náà ti dáhùn pọ̀ mọ́ ẹgbẹ́ àwọn gómìnà tí wọ́n wá sí ìpínlẹ̀ Ondo tí ti àwọn gómìnà nínú ẹgbẹ́ òṣèlú PDP tó náà tí wọ́n ti jọ panupọ̀ ké sí Mahmood Yakubu pé ẹgbẹ́ Olúwatóyìn Babalọ́lá kó ń pínlẹ̀ Ondo ká lè ṣètò ìdìbò tó mọ́yán lórí bó bá wà ń bẹ̀ wọ́n igbó burú lẹ́nu rẹ̀ nínú ìwé ìròyìn leadership tó àárọ̀ yìí ni kò kẹ́sẹ̀ yí ọ̀rọ̀ sọ wájú. ṣé pé nípìnlẹ̀ àwa kò ń bẹ yín dènà náà ṣe àgbámú láàárọ̀ yìí iléeṣẹ́ ọlọ́pàá ti orílẹ̀ Nàìjíríà tí wọ́n pé dín àwọn wà nípa pé wọ́n ṣètò ààbò tó gbópọn lásìkò ètò ìdìbò gómìnà tí ó wáyé nípínlẹ̀ Ondo ní oṣù tí ó ń bọ̀ nígbà sọ̀rọ̀ ẹni tó jẹ́ ọ̀gá àgbà ọlọ́pàá yanyan lédè wa lórí eyín Káyọ̀dé Ẹgbẹ́tókun bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bí àwọn ọmọ ọlọ́pàá ní ilẹ̀ yìí mọ́ ṣe ṣiṣẹ́ akin lásìkò ètò ìdìbò tí ó wáyé nípínlẹ̀ Ẹdó tí ó kọjá ó náà ní kí wọ́n tún wúrúfẹ́ ìwà bẹ́ẹ̀ wọ́n ṣiṣẹ́ kíkanjú lásìkò ìdìbò gómìnà tí ó wáyé nípínlẹ̀ Ondo láìpẹ́ yìí gẹ́gẹ́ bí ó ti wí ó ní ọlọ́pàá ilẹ̀ yìí ti wà ní digbí tí wọ́n ti múra sílẹ̀ gbogbo àwọn tó yẹ ni àwọn ti ní láti fi ṣètò ààbò kóró tó kó yí dandan lásìkò ìdìbò gómìnà tí yóò wáyé nípínlẹ̀ Ondo ó ní kò ní dàrúdọ̀ lásìkò ètò ìdìbò náà bẹ́ẹ̀ sì ni kò ní sí pé ẹnìkan ó ń dà ń kú ó yá wàhálà ó ní àfíà nígbà tí ètò ìdìbò náà yóò sì wáyé re bámu pẹ̀lú lákàlẹ̀ àjọ ètò ìdìbò àti òfin orílẹ̀-èdè wa Nàìjíríà lápapọ̀ gẹ́gẹ́ bó ṣe wá sọ̀rọ̀ ó ní oyin àsìkò yìí láti dúpẹ́ lọ́wọ́ àwọn ikọ̀ ọlọ́pàá tí wọ́n ṣiṣẹ́ takuntakun lásìkò ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Ẹdó kí wọ́n wá mọ́ sí ìgbàgbé o kí wọ́n mọ́ sùn lọ kí wọ́n jí gìrì pé bó bá ti di oṣù kọkànlá tí ètò ìdìbò gómìnà yóò wáyé nípínlẹ̀ Ondo bákan náà kí wọ́n ṣiṣẹ́ bí wọ́n ṣe ṣe níjó ni kí wọ́n tún wá jáwé sóbì ju ti àtẹ̀yìnwá wọn lọ. káàbọ̀ lọ́dọ̀ mi ní ìwé ìròyìn tí mo gbámú ní ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ tòní lórí ọ̀rọ̀ iná ọba lórílẹ̀‐èdè Nàìjíríà ẹgbẹ́ àwọn oníléeṣẹ́ tí ń pèsè nǹkan àlò lábẹ́lé lórílẹ̀‐èdè yìí ló jẹ́ wípé wọ́n ti ké gbàgbé wọ́n ké gbàgbé síjọba àti iléeṣẹ́ tí ń mójútó ìlọ bíbọ̀ ọba National City Regulatory Commission wọ́n ní kódà wọ́n pinnu ká òye ti jẹ́ wípé kí wọ́n mú kù bá gègé owó náà tó wà wọ́n ní owó náà ló ti fi ìdá 50 nínú ìdá 100 gbé pẹ́ẹ́lí sí tó sì gbẹnu òkè jù ní sọ wípé níbi àwọn iléeṣẹ́ pèsè nǹkan lò
wọ́n lọ́dọ̀wọ́ rẹ̀ tó lè máa rí ẹ̀ báyìí iṣẹ́ wọn ní kò ṣe iṣẹ́ wọn ní kò sí iléeṣẹ́ àwọn lè rúlà pẹ̀lú owó gẹ́gẹ́ ibi tí nǹkan dúró báyìí lágbọ́n ìpèsè yìí ọba lórílẹ̀‐èdè Nàìjíríà ẹni tí ó jẹ́ ọ̀gá fún ẹgbẹ́ àwọn iléeṣẹ́ tí ń pè nǹkan lò lálẹ́ Ṣẹ́gun Àjẹkádùrì lójú ìwé gbọ̀rọ̀ yìí nígbà tó ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀ níbi ìpàdé àpapọ̀ ọlọ́dọọdún wọn ìyún ní annual general meeting tọdún yìí eléyìí tó wáyé ní ìpínlẹ̀ Èkó ó tẹ̀síwájú wípé nígbà kan rí wọ́n ní ẹgbẹ́ àwọn ẹlẹ́sìn pèsè lábẹ́lé ó ti fi gbígbé iléeṣẹ́ mójútó iná mọ̀nàmọ́ná àti àpínnáká lọ kóòtù lórí ọ̀rọ̀ wípé wọ́n fi owó kún owó iná mọ̀nàmọ́ná lórílẹ̀‐èdè Nàìjíríà wọ́n ní nígbẹ̀yìn ilé ẹjọ́ gíga ìjọba àpapọ̀ yìí ó padà wọ́gi lé ẹ̀sùn náà ní o léyìí tó sọ wípé kò sí nǹkan tẹ́ ẹ rí ṣe sí i wọ́n nígbà tọ́rọ̀ wá dé báyìí àwọn wà ń ké síjọba àtàwọn tọ́rọ̀ kàn láti dákun dábọ̀ wo ẹ̀dínwó tí wọ́n fún àwọn fásitì àtàwọn ọsibítù ńláńlá tó jẹ́ tìjọba wọ́n ní kí wọ́n fún àwọn oníléeṣẹ́ tí ń pèsè nǹkan àlò lábẹ́lé náà wọ́n ní kí wọ́n ní bí wọ́n ti ṣe mú fún wọn ní ẹ̀dínwó lọ ìdá 50 nínú ìdá 100 wọ́n ní kí wọ́n fáwọn náà lẹ́dínwó kí wọ́n bá wọn mú àdínkù báyé tí wọ́n ń ta iná fún àwọn pẹ̀lú àlàyé wípé bẹ́ẹ̀ bá wò wá àwa náà ń gbẹ̀yàn síṣẹ́ bẹ́ẹ̀ bá wà wá náà ń sọ à ń sọ fún ìjọba wọ́n ní ṣe jẹ́ gbogbo náà gbogbo bárí kọ́ àwo náà wọ́n ké sí ìjọba àjọ akẹ́kọ̀ọ́ orílẹ̀-èdè Nàìjíríà Distribution Company of Nigeria àjọ NERC tó jẹ́ àjọ tó ń mójútó lílọ bíbọ̀ iná mọ̀nàmọ́ná lórílẹ̀-èdè yìí láti rí dájú pé ohun gbogbo tó bá yẹ ni kí wọ́n mú àbá owó náà wọ́n náà ṣe èyí yóò mú ọkọ̀ wọ́n lọ́ra àwọn eléyìí lè gbé tí mú kí ọjọ́ rọrùn kú wọ́n kókó wò sí lóde Nàìjíríà bí bá fẹ́ wú gbé ẹ̀bẹ̀ wọn tí wọ́n ń ké síjọba àti bí ọ̀rọ̀ dé dúró lágbọ́n àwọn iléeṣẹ́ tí ń pèsè nǹkan àlò lábẹ́lé inú ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ yìí ní kẹwẹ́ rí ìròyìn wájú. a jẹ́ pé kí a dúró díẹ̀ dé òkè lọ́hún tàbí àtúnní láti síwájú. wọ́n wá gbà wípé ńgbà bá padà dé àwọn ìròyìn sì kù sí ẹ̀ lágbàá. ó bọ̀ ńlẹ̀ ó tẹ́lá ní bẹ́ẹ̀ ni. àtúntò àrèrè. kò ṣeé má gbọ́ ìròyìn. Àbújá ni olú ìlú orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Ọjọ́ 12 oṣù 12 ọdún 1991 gbé ibùjókòó agbára Nàìjíríà kúrò nílùú Èkó lọ sílùú Àbújá lásìkò ìṣèjọba ìgágunfẹ̀yìntì Ibrahim Babangida. Ìlú Àbújá ní ìlú kẹjọ tí èrò pọ̀ jùlọ nílẹ̀ Nàìjíríà ó sì jẹ́ ìlú olódi tó wà ní àárín gbùngbùn. Gbogbo àwọn ilé-iṣẹ́ àti àjọ ìjọba kọ̀ọ̀kan ló ní olú ọ́fíìsì wọn nílùú Àbújá gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní ibùjókòó agbára ìṣàkóso ilẹ̀ Nàìjíríà. Lọ́dún 2003 ní àjọ Commonwealth gbé ìpàdé wọn wá síbẹ̀. Bẹ́ẹ̀ ni àjọ olókoòwò nílẹ̀ adúláwọ̀ ṣe lọ́dún 2014 kódà lọ́dún 2016. Àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọdé ìyẹn UNESCO gbà á gẹ́gẹ́ bí ibùdó ìkẹ́kọ̀ọ́ wọn. Díẹ̀ lára àwọn ibùdó tó gbajúgbajà nílùú Àbújá ni àpáta agbára Aso Rock, ilé aṣòfin àpapọ̀, ilé aṣojúṣòfin ilẹ̀ yìí, àpáta Zuma Rock, Millennium Park, bá àpapọ̀ ilẹ̀ Nàìjíríà CBN, mọ́ṣáláṣí àpapọ̀ àti ibùdó ilé ìjọsìn tẹ́nì ẹkùnbó mẹ́ta Àbàjì, Buhari, Gwàjé, Kwari àti Àbújá. Kílìṣì tó jẹ́ ohun ìpanu ẹran pé oúnjẹ tó wọ́pọ̀ tí gbogbo èèyàn sì nífẹ̀ẹ́ sí nílùú Àbújá. Ó jẹ́ ọ̀pọ̀ àwọn arìnrìn-àjò láti ẹkùn kọ̀ọ̀kan ló wà. Ìlú Àbújá rèé o ibùdó ìṣàkóso ilẹ̀ Nàìjíríà òdúláwọ̀. Bẹ́gùn ò bá jáde mọ̀rìnwó lákòó. ẹ̀sìn àtàní tí wọ́n fi kásínú àtàwọn ẹ̀rọ tó ń ẹ̀yìn tí ẹ̀sìn ẹ̀lùmí ń sọ̀rọ̀ lé àgbẹ̀ àwọn tí akẹ́kọ̀ọ́ wọn ní bíríkì sí wọn ní wọ́n ní ẹ̀rọ máa bá lórí Western television. Akéde ìlú ọmọ Èkó akéde ọmọ ọmọdé orí àwọn ìwádìí nírú ẹni dẹ́kọ̀ tí ọgbọ́n ọ̀run aláì gẹ́gẹ́ bí àrọ́bá. Ẹni tó tẹ ìṣó tó sì kọ́ gbé ibẹ̀ lọ́dún 1699 ló jẹ́ ọdẹ tí orúkọ rẹ̀ ń jẹ́ Ògúnfúnminíre ọmọ ọba ìlú Ilé Ifẹ̀ ní í ṣe. Ó máa ń ṣọdẹ lọ síbẹ̀ láti Ifẹ̀ ó sì pàgọ́ tó ti máa ń sinmi ṣáájú kó tún tó lọ bẹ ilé rẹ̀ wò. Nígbà tó yá àwọn ọdẹ mìíràn wá darapọ̀ mọ́ láti ṣọdẹ nínú igbó yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣọdẹ tí wọ́n sì ń pọ̀ sí pẹ̀lú àwọn ènìyàn wọn. Báyìí ni wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní tàn kálẹ̀ tó fi dé gbogbo ibi tí Èkó fẹ̀ dé lónìí. Ìlú Èkó ìlú ńlá. Ìlú Èkó yìí ni ibùdó agbára ìṣàkóso ilẹ̀ Nàìjíríà wà tẹ́lẹ̀ rí pàápàá lásìkò ìjọba amúnisìn ṣáájú ọdún 19 wọ́n gbé lọ sílùú Àbújá. Èkó àdèlé ọmọ agun àgẹ̀rẹ̀ Èkó àfijúwọjà àrìn gbẹ́ndẹ́kẹ́ ọ̀bùn àpáṣọ ẹ̀yìn bàbá ọmọ òde yájú ẹlẹ́gbẹ́. bẹ́ẹ̀
ní wọn káàbọ̀ padà gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí wọ́n ó sì kúnlẹ̀. Okùn ló kọ wá. Bẹ́ẹ̀ kúkú ni bọ́yá o. Ajáde inú ìwé Guardian ló wà lọ́wọ́ àdé láàárọ̀ lọ́dọ̀ ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà náà lọ àti òǹbẹ̀. Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti ṣẹlẹ̀ ikọ̀ kan ikọ̀ àmúṣẹ́yá lórí ọ̀rọ̀ ètò ààbò àwọn ilé ẹ̀kọ́ ní ìpínlẹ̀ Èkìtì. Wọ́n ní ikọ̀ àmúṣẹ́yá yìí yóò jẹ́ kí ààbò kórè láwọn ilé ẹ̀kọ́ yìí ìpínlẹ̀ Èkìtì. Nígbà tí ó ń sọ̀rọ̀ ẹni tí í ṣe kọmíṣánná ọlọ́pàá nípínlẹ̀ náà tó jẹ́ olùdarí ètò tó jẹ mọ́ ti ètò ọrọ̀ ààbò láwọn ilé ẹ̀kọ́ nípínlẹ̀ tí Láńrè Ògúnnọ́wọ̀ mímọ̀ pé ìlànà àgbékalẹ̀ ètò yìí ó ní í ṣe pẹ̀lú ti àjọ àgbáyé léyìí tó jẹ́ pé orílẹ̀-èdè Nàìjíríà ó jẹ́ kan lára àwọn ọmọ orílẹ̀-èdè àgbáyé tí wọ́n wà nínú ipò àwọn tí wọ́n ń ṣe ètò ààbò láwọn ẹ̀kọ́ ilẹ̀ gẹ́gẹ́ bí sọ di mímọ̀ ní àwọn orílẹ̀ tọ́rọ̀ kan ó ní pé wọ́n ń ṣe alábàákẹ́gbẹ́ irúfẹ́ ètò ààbò bẹ́ẹ̀ láwọn ilé ẹ̀kọ́ gbogbo ní àwọn òye wọn. Ìdí eléyìí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà látọwọ́ iléeṣẹ́ tó wà fún ètò ìṣúná ní orílẹ̀-èdè yìí ni wọ́n ti ṣe àgbékalẹ̀ àwọn ìlànà àti ètò kan tó ní ṣe pẹ̀lú bí níná àwọn owó kan tí wọ́n yóò fi ṣe alátọ̀nà ètò ààbò láwọn ilé ẹ̀kọ́ yíká orílẹ̀-èdè wa Nàìjíríà ní àsìkò ọdún tí ó sí 2026. Ó sọ ọdún mọ́ pé bákan ó ní àwọn ti sowọ́ pẹ̀lú àwọn ikọ̀ aláàbò míì yàtọ̀ sí àwọn ọlọ́pàá pé kí ètò ààbò kí wọ́n mọ̀ ṣètò ààbò tó dúró re láwọn ilé ẹ̀kọ́ tó jẹ mọ́ ti ìjọba nípínlẹ̀ Èkìtì àti fún ètò ààbò láwọn ilé ẹ̀kọ́ yòókù ti aládàáni àmọ́ tó jẹ́ pé ọ̀rọ̀ ètò ààbò ẹ̀mí àti dúkìá gbọ́dọ̀ jẹ àwọn ikọ̀ náà ní ogún. Nígbà tó náà ń sọ̀rọ̀ gómìnà ti ìpínlẹ̀ Èkìtì Bíọ́yè bá níbi àgbékalẹ̀ ètò tí wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ náà ló ti sọ di mímọ̀ pé ìjọba ìpínlẹ̀ Èkìtì jìn lórí ètò ààbò fún àwọn aráàlú ètò ààbò lórí ètò ààbò ẹ̀mí wọn àti dúkìá ni o kò ní kódà gan-an nípa pé àgbékalẹ̀ ètò pé ikọ̀ tí yóò mọ̀ ṣe dáàbò bo àwọn akẹ́kọ̀ọ́ àti àwọn ilé ẹ̀kọ́ èyí ni ọ̀gá àgbà ọlọ́pàá yẹn ní orílẹ̀-èdè Nàìjíríà Olúkáyọ̀dé Ẹgbẹ́tókun ló ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ tó sì sọ ọ́ di mímọ̀ yìí pé ọ̀rọ̀ ètò ààbò kì í mọ̀ ṣe kéèké ó tó jẹ ìjọba lógún ni. Káàbọ̀. Ó ṣeun. Ìwé ìròyìn Punch ni mo gbá mọ́ ìpínlẹ̀ Rivers ni mo wọ̀ lọ. Wọ́n ní kò bá olè tó bẹ́lẹ̀ lágbọ́n ètò òṣèlú ní ìpínlẹ̀ Rivers tó jẹ́ wípé yọ ò látàrí ìyàn ti Martin Amewule tí ọjẹ́ abẹnugan lẹ́gbẹ̀mọ aṣòfin ìpínlẹ̀ Rivers ti ń kó sòdí bóun ti ṣe òṣùṣùn tó wípé ààyè àwọn aṣòfin mẹ́rin kan ti ṣòfò báyìí ó sì kàn sí elétò ìdìbò INEC kọ̀wé já sí i ó ní ìwé kọ sí ẹ̀yà àrídápẹ́ ṣètò òtútù míì láàrin àwọn ọjọ́ síbi àwàyé gẹ́gẹ́ bófin ti lákalẹ̀ àwọn aṣòfin tí wọ́n sọ wípé ààyè wọn ṣòfò ọ̀hún níròyìn yé ni wípé wọ́n lùfẹ́ gómìnà láì bára ẹni tó tukọ̀ ṣàpínlẹ̀ ńlọ́wọ́ jẹ́ gómìnà wọn ní pé tó lágbọ́n ètò òṣèlú Rivers ló jẹ́ wípé agbada ògbóná àgbàdo òta ni o tí ìròyìn fi yé ni wípé kìnìún ọ̀hún ọ̀sẹ̀ yìí Wike tí í ṣe mínísítà fẹ́ ọ̀rọ̀ olúùlúlẹ̀ yìí Àbújá àti láàrin gómìnà Simina Lai Fubara wàyí o igun ti Martin Amaule ní ilé ẹjọ́ dá padà wípé kí wọ́n tẹ̀ wájú o gẹ́gẹ́ bí aṣòfin ìpínlẹ̀ Rivers léyìí tí Martin Amaule tó wá kéde Edison Ehi àtàwọn mẹ́ta míì wípé àyè wọn ti ṣòfò Edison Ehi èyí ló jẹ́ wípé òun ni abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin igun tiẹ̀ náà tíròyìn fi yé ni wípé àwọn gangan ni wọ́n ń ṣàtìlẹ́yìn fún gómìnà Simina Lai Fubara ẹni tí wọ́n ti yàn ní tiẹ̀ gẹ́gẹ́ bí akọ̀wé olórí òṣìṣẹ́ lọ́fíìsì gómìnà Fubara ní ìpínlẹ̀ Rivers Martin Amaule wá kéde rẹ̀ wípé ayé rẹ̀ ti ṣòfò wọ́n ní kájú elétò ìdìbò ilẹ̀ yìí INEC kí wọ́n ṣètò ìdìbò míì kí wọ́n lè yan àwọn èèyàn tuntun tí ó rọ́pò àwọn èèyàn náà ọgbà bẹ́ẹ̀ ni wọ́n tún pa á láṣẹ fún gómìnà Simina Lai Fubara láti tún àbá ètò òṣùná ìpínlẹ̀ ọ̀hún kó ṣẹ̀ṣẹ̀ wá gbé síwájú òfin náà báyìí fún ìbuwọ́lù ìyẹ̀wò tó yẹ ẹ̀ bá sì gbé àbá ètò òṣùná ìpínlẹ̀ ọ̀hún ni gómìnà Fubara ló ti gbé lọ síwájú ilé ìgbìmọ̀ aṣòfin eléyìí tí Edison Ehi ti ń darí rẹ̀ pẹ̀lú àwọn mẹ́ta míì òun dúró gẹ́gẹ́ bí abẹnugan àtàwọn mẹ́ta míì tí wọ́n sì ti jàn án lóǹtẹ̀ ní tiẹ̀ Martin Amaule báyìí pẹ̀lú pé ilé ẹjọ́ ti dá padà gẹ́gẹ́ bí abẹnugan ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Rivers àtàwọn tí ń kó sòdí wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ń ké sí gómìnà Fubara wípé kó gbé àbá ètò òṣùná ọ̀hún kó ṣẹ̀ṣẹ̀ gbé wá síwájú àwọn fún buwọ́lù àti àyẹ̀wò tó yẹ wọ́n sì fún gbèdéke tó gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀ bá fẹ́ wo kó bá olè ọ̀hún síwájú sí àti ń gbé bí ọ̀rọ̀ dé dúró nùwé ìròyìn Punch tó jáde láàárọ̀ yìí ní kẹwùkẹ ṣeré ìròyìn. ọ̀dà ẹ jẹ́ ká kàn sí ọ̀dọ̀ onídàájọ́ àgbà orílẹ̀-èdè wa Nàìjíríà arábìnrin Kudirat Kékeré Ẹkùn ó ti sọ di mímọ̀ ìpín sí ààyè fún àwọn ọ̀lẹ nínú ti ẹ̀ka ètò ìdájọ́ orílẹ̀-èdè wa Nàìjíríà níbi kan tó ti sọ̀rọ̀ nípa ìdájọ́ kankan ló àwọn ìdájọ́ ní wa Nàìjíríà jẹ́ tó bá ní lọ́kàn yan ipò wọn ìdájọ́ ẹgbẹ́ wọn ju wọn ò sì ní láǹfààní láti gbé ìdájọ́ wọn kalẹ̀ fún sáà àsìkò tí ó yẹ kí wọ́n mọ gbé ìdájọ́ kalẹ̀ ó ní bí sáà pé bí oṣù bíi mélòó kan tó yẹ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn onídàájọ́ kí wọ́n ti ṣe àwọn ètò ìdájọ́ ẹjọ́ ẹ̀sùn tí ó wà níwájú wọn àmọ́ tó jẹ́ pé irúfẹ́ ẹ̀sùn bẹ́ẹ̀ àti ẹjọ́ bẹ́ẹ̀
wọn a máa wọ́nlẹ̀ bí àìmọye ọdún nígbà tó wá ó ní kó pé àwọn onídàájọ́ ya ọ̀rọ̀ wọn mọ̀ lọ ibi iṣẹ́ wọn ò ní rí ẹjọ́ kankan dá títí bí oṣù bíi mélòó kó ti kọjá irúfẹ́ àsìkò tí a wà yìí wọ́n jí kìrì sí ojúṣe wọn ní pé ẹ̀ka ètò ìdájọ́ ni àwọn aráàlú gbàgbọ́ pé ó ní ìrètí àwọn aráàlú tí ó kẹ́yìn tí wọ́n sì nígbàgbọ́ kíkún nínú wọn òní bí wọn bá wá ní ìgbàgbọ́ bí ìgbàgbọ́ àwọn aráàlú bá máa tẹ̀síwájú ní ẹ̀ka ti ètò ìdájọ́ ní orílẹ̀-èdè wa Nàìjíríà kí wọ́n rí dájú pé wọ́n tẹ̀síwájú nínú akitiyan wọn láti máa jẹ́ kí ìdájọ́ wọn kó máa yá ní kíákíá kì í ṣe pé àwọn ẹjọ́ máa wà ní iwájú wọn wọ́n máa postpone rẹ̀ wọ́n sọ pé ó di ọ̀tún ó di oṣù tí wọ́n máa sún iwájú bíi pé èèyàn bá ń sún ní ti bí. ní lásìlẹ̀ yìí ó ṣe pàtàkì kí àwọn onídàájọ́ kí wọ́n jí gìrì sí ojú wọn kí wọ́n má ya ọ̀lẹ nítorí pé kò gbọdọ̀ sí ọ̀lẹ kankan ní ẹ̀ka ti ètò ìdájọ́ lédè Nàìjíríà. nínú ìwé ìròyìn ọ̀hún wájú mi kọ́ ló ń ṣàánú nínú ìwé ìròyìn Daily Trust tó jáde láàárọ̀ yìí alàjà ilé yìí wọ́n pé òní máa forí gbọgbẹ́ àmọ́ alàjà ilé yìí ikú ló forí gbà o Marcus Dali ẹni tí ń gbé ní agbègbè Shina Kwande níjọba ìbílẹ̀ Michika ní ìpínlẹ̀ Adamawa níròyìn fi yé ni wípé ó ti dèrò ọ̀run torí ikú òjijì he làákò tó ń gbìyànjú láti la ìjà ọ̀rẹ́ méjì àwọn èèyàn yìí ìṣẹ̀lẹ̀ ni wọ́n sọ pé ó wáyé ní 30 oṣù kẹjọ ọdún tá a wà yìí nígbà tí ọ̀gbẹ́ni Barka Yama àti Alex Tari tí wọ́n ń jà lọ́ba kó sàárín wọn ń tiẹ̀ bó ti kó sàárín wọn ní Barka lọ́ba na ìkúùkù sí ìkúùkù tó ṣe orí Dálí lọ́mọ̀ sí o bó ti ṣubú rèé yakata ńlẹ̀ bó ti ṣubú yakata ní ń jíṣẹ̀ kó tó wáá di wípé olókùn tú ẹlẹ́mìí gbà á wọ́n ní bó ti gbẹ́mí mi wọ́n gbé dìgbàdìgbà dọ́sípítù níbẹ̀ gan ni wọ́n sọ pé ọkùnrin tẹ́wọ́ àìtí gbẹ́mí ọdún méjìlélọ́gbọ̀n ní fi ẹni wípé wọ́n ti fi páńpẹ́ ọba gbé ní Barika wọ́n sì ti fẹ̀sùn ìpààyàn wọ́n ní wọ́n gbé lọ sí ilé ẹjọ́ májísírèètì tó ń lu Yola Ṣolúlú ìpínlẹ̀ Adamawa agbèfọ́ba Francis Audu tó fẹ̀sùn kàn náà wà ńbẹ̀ o ó ṣàlàyé wípé ń ṣe ní gbìyànjú ọkùnrin tí wọ́n gbẹ̀mí lẹ́nu rẹ̀ ní gbìyànjú la ìjà méjì àmọ́ tí májísírèètì Mohammed Njida tí ó ti pàṣẹ pé Barika báyìí kí wọ́n lọ fi ṣe rìmáìdì títí tìgbẹ́jọ́ rẹ̀ tí èyí tẹ̀ sọ̀wọ́ wájú. ọ̀dà ẹ jẹ́ ká mú ìwé ìròyìn Vanguard káwọn tí ó wà ń bẹ̀ ní àsìkò yìí kó tó di pé a mọ̀ sẹ́nu ní déédéé sí bí díẹ̀díẹ̀ àsìkò wọn díẹ̀díẹ̀. ìwé ìròyìn Vanguard jáde láàárọ̀ yìí ló ṣàgbé ìpínlẹ̀ kan ní orílẹ̀-èdè àti pé ó rùn púpọ̀ láti kí a gbà á lérò sókè fún kí àwọn ìpínlẹ̀ wọn gbọ́ dáadáa kí wọ́n àǹfààní láti tí wọ́n máa gbé ní ibẹ̀ nítorí pé ó rọrùn púpọ̀ láti gbé pẹ̀lú bó ṣe pé nǹkan láwọn àgbẹ̀ kan ní orílẹ̀-èdè wa Nàìjíríà lára àwọn ìlú ọ̀hún láti rí ìpínlẹ̀ Èkó ìlú Àbújá ìlú Port Harcourt tó jẹ́ àwọn owó ìlérí dáa gẹ́gẹ́ owó oúnjẹ ọkọ̀ ti owó ní báyìí wọ́n pẹ̀lú ìwádìí pé lára ọ̀rọ̀ kan ayé ti dẹrùn wọn gbé ní ìpínlẹ̀ wọn ní ìpínlẹ̀ bá gbàgbé ibùdó ìpínlẹ̀ tí wọ́n ti ń pèsè oúnjẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ti jẹ́ bí ìgbàdo ìrẹsì iwu àti nǹkan bẹ́ẹ̀ tí wọ́n padà jẹ́ pé bí ti ṣe ń wọ́n nípa àgbéléwọ̀n sí àjọ tó ń rí sí ọ̀rọ̀ àkọọ́lẹ̀ gbogbo ní orílẹ̀-èdè wa Nàìjíríà NBS ti sọ di mímọ̀ yìí pé ìdá bíi 36 ní nǹkan fi wọ́n ń bẹ̀ yàtọ̀ sí bó ti ṣe wọ́n yíká orílẹ̀-èdè wa Nàìjíríà lára àwọn agbègbè tọ́rọ̀ tó ó ní ìpínlẹ̀ Delta tẹ̀bádé ìpínlẹ̀ Delta bí nǹkan ti ṣe wọ́n ń bẹ̀ wọ́n ní ó fi díẹ̀ gbéra ju ti ìpínlẹ̀ Benue tí mo sọ lẹ́ẹ̀kan ni ẹ̀bá wa ń gbé bẹ̀ àwọn nǹkan tẹnu ń jẹ wọ́n ń pèsè rẹ̀ bí nǹkan ọ̀gbìn tí wọ́n ń gbìn dáadáa òun ló jẹ́ kí ayé ó ní dẹrùn láti máa gbé níbẹ̀ kódà owó ọkọ̀ náà wọ́n ní kò wọ́n púpọ̀ jọjọ àti owó ilé nípínlẹ̀ ọ̀hún nípínlẹ̀ Borno tó jẹ́ pé ogun ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú àwọn agbésùnmọ̀mí tí ó ti wáyé wọ́n ní síbẹ̀ pẹ̀lú bí ọ̀rọ̀ agbésùnmọ̀mí kan Boko Haram bó ṣe sọsẹ́ ní agbègbè náà síbẹ̀ wọ́n ń pèsè oúnjẹ tí ó tó láti máa jẹ fún ìpínlẹ̀ ọ̀hún àti àwọn tí wọ́n bá ń gbé ń bẹ̀ kódà wọ́n fi oúnjẹ ṣọwọ́ sí àwọn ìpínlẹ̀ míì fún títà bákan náà ní ìpínlẹ̀ Katsina àti ìpínlẹ̀ Taraba káṣẹnu ní déédéé síbí ní orí èèyàn. ṣé oníròyìn sí ń bẹ̀ wọn. ká máa múra láti lọ nínú lọ́dọ̀ mi ní àwọn èèyàn kan rèé o wọ́n ní kò dín láwọn èèyàn tó tó 100 níye 90 tí wọ́n sọ wípé wọ́n dèrò ọ̀run láàkó tí ọkọ̀ àjàgbé agbépo kan tí ó gbaná ní ìlú Majia níjọba ìbílẹ̀ Taura ní ìpínlẹ̀ Jigawa lọ́jọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ yìí agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Jigawa ọ̀gbẹ́ni Shisu Adams tó fìdí ìṣẹ̀lẹ̀ ń múlẹ̀ o láàkó tí àjọ akóròyìn ìjọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń fọ̀rọ̀ wá lẹ́nu wò ó sọ wípé kò dín láwọn èèyàn tí ó tó 50 níye tí wọ́n ti wà nílé ìwòsàn báyìí tára wọn jóná tí wọ́n ní onírúurú ojú ọgbẹ́ lára wọn látàrí ìbúgbàmù náà wọ́n pé ìṣẹ̀lẹ̀ ń wáyé níbi ọwọ́ agogo 11:30 alẹ́ ọjọ́ Ìṣẹ́gun ọ̀sẹ̀ yìí nílùú Majia níjọba ìbílẹ̀ Taura gẹ́gẹ́ bó ti sọ
ó ní dẹ́rẹ́bà ọkọ̀ àjàgbé ọ̀hún ló sọ ìjánu rẹ̀ nù tó sì ṣe bàràbàrà lẹ́gbẹ̀ẹ́ fásitì Kàdíjà tó sì bú gbàmù. Bó ti sọ ó ní dẹ́rẹ́bà ọ̀hún ló kúrò nílùú Kánò ló ń lọ sí Nguru nípínlẹ̀ Yobe kó tó wá di wípé ìṣẹ̀lẹ̀ náà ó wáyé. Wọ́n ní àwọn èèyàn tó 90 níye 90 ni wọ́n ti gbẹ̀mí mì nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún. ẹ jẹ́ pé kí Elédùmarè kó bá wa dáwọ́ ibi dúró, kí Ọlọ́run má jẹ́ kí irú burúkú bẹ́ẹ̀ kó ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa Nàìjíríà mọ́. ẹ jẹ́ pé níbí láti mọ dánudúró láàárọ̀ yìí lórí ètò yín ètò wa Atótó Arére. Kò ṣeé má gbọ́ orin. nígbà tí ó bá tún fi ọ̀la ẹ̀ láǹfààní láti wọlé àwọn ẹgbẹ́ o. Zakiozade ló kọ yín kí yẹn kú kalẹ̀. ọ̀rọ̀ wa mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà Jerusalem mi àti wọn ní sí gbìyànjú náà kó rántí rẹ̀ nínú àdúrà rẹ̀ yóò ju wàá ṣe o. Joshua Adénípẹ̀kun ló kọ tèmi. ẹ ṣé o, bọ́ bá dọ̀la ẹ pàdé wa. So here is the Wild Wild West, and Western television is pulling out all the stuff to make sure that you don't miss out on every of the fun and happenings around you. Yup, we've got you covered because your girl got all the biggest hits and entertainment news from around the world. Every news, fashion, music, movie update, and other new conversations. Together on the show, we'll get personal with your favorite celebrities via phone call, Zoom, or even live here in the studio. Each Century could be shown on your TV screen on Western Television Channel 190 only. Gbadamosi Adegoke Adelabu was a prominent figure in Ibadan politics and Western region before Nigeria's independence. He was a key founder of the National Lottery and Runes, a political party that had lofty aims to establish. He nicknamed himself as a woman and a great speaker. The nickname Wengelemes was natively corruption of score proceedings at Parliament. The author of African Edition, a handbook of freedom for Nigerian nationalists, was Nigeria's Federal Minister of Natural Resources in 1956. He died in an auto crash on the 25th, 1998 at the age of 14. Western Television identifies Adegoke Adelabu as a watershed character in history. Here are 5 amazing fun facts I bet you never knew about Christianity. Number 1, there are over 2.4 billion Christians worldwide. Amazing fun fact. The book is one of the best-selling books of all time, with more than with more than 3,000 languages. Amazing fun fact number 5. Most Christians throw science out of the window without realizing that most scientists are Christians. Hello, I am Pastor Steve Akinwumi. And I am Dr. Adeoye Oyewole. Join us as we highlight and discuss day-to-day issues pertaining to the day-to-day living of every Christian. Issues in Christendom shows every Sunday on Western Spring Television 190 only on StarTimes. This is Neil, our 9th orphaned pangolin baby. Neil was born in captivity on the bushmeat table, and I was called. I dashed down there and rescued him. I was the one that removed his umbilical cord, and we've been feeding him on special formula. He's about 4 months old now. Neil! I feel lucky and I feel special.
From when I was a very young child, I was interested in animals. So it wasn't very surprising that I became a veterinarian because I wanted to help animals. Also, I'm a wildlife conservationist. I rescue wildlife, rehabilitate, and release back to nature. And then in the process of growing up, I have come to realize that with this very horrific attitude to the around us, every animal is bushmeat. So instead of complaining about the situation, I wanted to try to cause a difference. And what better place to go see these things all the way in the market? The first time I see bush in the market, I think prepare me for full and speedy had the big thing is same like this, and the Hollywood guy is beginning to see his life a long way to go. In bushmeat, I realized that you see some live animals that can be rescued. When I started, I did not discriminate. Any animal in need, I get. But along the line, in one of my visits, I came across a strange creature. From the description of it, I quickly checked online and, whoa, pangolins. You mean we have pangolins here in Nigeria? I didn't know. The day I saw my first pangolin, I knew I was sold. And the time I saw the extinction, I used to trust the creature. Once you see pangolin, you look in the eyes of a pangolin, you are caught up in pangolins. So, look into this. I turned back on me. A lot of people do not know pangolins, but it is most widely traded mammal. Because of the interest in the pangolin, hunters go into city pangolins to look for pangolins. So right now on the bushmeat table, you get average of 7-9 pangolins every day. That's what you see on the table. The dead is one protection level. The law enforcement don't even know about it, and this thing goes on a convince the bushfellers, the hunters, the traders to go is a very easy thing because they have animal, all they think is money. Once in a while it comes to that, especially when I see an animal and I say, look, I am going with this animal, I do whatever it takes. Okay, so adult female, 1.74. Adult male, yeah, with 1 inch on the right side of the head. One thing I found about the pangolin is the paucity of information. Very little on the white-bellied pangolin that we have here in Nigeria. So it has had to be like learning job, try error. It's very, very traumatic. I have come to learn that they don't do very well in captivity. When you get them, you rehabilitate, but you want to release as soon as possible. Lufasi is a protected park and they have graciously granted me space. So what I did was to fence a portion of nature with the trees, anthills, good feeding sites for things. Do is rescue rehabilitation. We'll bring it rehab and release it. And actually the first of its kind in West Africa. And we're proud to be at the forefront of pangolin rescue and rehabilitation in West Africa. Now Sharon, I want to ask, one inquiry. Yes. When they eat meals, you mix. The most exciting thing for me in my field is these things accomplished. You have taken something that was supposed to die due to the destructive activities of man, and you have successfully released back in it. I might not be able to save all the animals in the world. This animal that saved and is back to its world to the animal. There's a tradition in Nigeria that calls the pangolin as idiots. They are not idiots. If only people knew how wise these are. One of the challenges is people who are misinformed. What I have come to do is education. We don't take guys and boys. The anti-brain drains float. One very interesting to my work is called the pangolin age. A lot of pangolin give birth in captivity, and at this point they are usually very stressed. They usually don't make it. But these babies, they are practically useless to the bushmeat sellers. So I have come to an arrangement with them. Whenever they have a newborn, they call. Their reproduction rate is very, very slow. You get one pangolin pup being born every 18 months. The rate of removal is way higher than the rate of replacement. We have a very short window to fight this decline of pangolins. If we do not conserve our natural resources, do not save the animals around us, it's humanity. When you save this, and you're actually human. We kill off all animals, our ugly faces. It's not palatable.
what it is. And we do here is to have conversation about everything that has to do with this nation. Femi Ojo is my name. It gives me great pleasure to welcome you at this midweek edition of the program. Usually we look at the headlines, firstly, on the program, juicy headlines from our major dailies. Then we get talking about these issues. This is what we do here at this time. Of course, with Evelyn. Good morning. Good morning, Femi. Yeah. How are you doing today? Very well. How do you do too? I'm blessed, and we thank God for Good to life. know. My name is Evelyn Ohiole, and of course, I'm joining Femi to welcome you to another beautiful edition on a Morning Spring. Right. You know that we have to talk about matters that concern us as a country, matters that concern you and I, so that we can have deeper understanding, better perspectives, and be able to make informed choices and decisions. Do not go anywhere, do not miss any part, because today's edition, it promises to be enlightening, educative, and of course, eye-opening. Of course. We'll take this quick break right now. When we come back, the papers are ready. So if you are ready, we are as well. Time is now. Marketers ban petrol imports to bridge shortfall. Right, shortfall. That sounds like a term that has been given a new meaning recently, especially by the NNPCL. Marketers plan petrol imports to bridge shortfall. Now, with a rider, Dangote not producing enough to meet domestic demand currently, and dealers claim Ipman loads NNPCL PMI. Again, Dangote not producing enough to meet domestic demand currently, and dealers claim, and Ipman loads rather NNPCL PMI. And below that, we have here, the inauguration of the PDP governorship campaign in Ondo State and presentation of the party's flag to the gubernatorial candidate, governorship candidate, Bola Ajayi in Akure on Tuesday. And of course, the crowd of supporters of the party at the rally and the PDP national leaders, well, the state governors at the same rally. Well, the next part, talk about the trailer. State of contact, rather, is Ondo State. Be remaining in power, or the PDP will take charge, or any other political party there as well. When this was going on yesterday, somebody make it the point on social media to say they hope those governors and the leaders in Akure yesterday, the last time they were seen in Akure will not be the last time. They will be showing the support, especially with what happened in Edo State, where the APC high and mighty, they were in Edo State throughout the election period, and virtually the leaders of the PDP were really nowhere to be found. Maybe apart from Amadou Fintiri, these are some of the issues as well. But another school of thought will say, we just hope this will always come around, to see to the things that has to do with people of strength and vigor and of this country, when it comes to election. Can you do that? To do with security, come together with that speed. When to do, they come together, compare advantage and advantage of each state together. Do this as well. You should not just be preparing to test power or to cement power wherever you are. You see Johnny here, there, baseball cap here and there. Everybody throw words out. And the politics are over. Let governance begin. The hyperprised population to 32.6% report, and Oyon Dam. Anxiety grips Ogun community over fresh flooding. I wouldn't say more than that. Naira among worst
performing currencies, World Bank. I'm not sure we need the World Bank to tell us that. It's obvious, and you don't need a degree in economics to know. And here, democracy is here to read us as Profubra Wiki lawmakers clash. I think it's turning to the time that I think the rest of the country are trying to move on from these, because it's like, if this is what you guys want to do with your lives every day, please, peers, we have another thing to do. And PDP crisis, Damagum gets reprieve, leads Ondo campaign, okay? And government hires son for Lake Laba High School. Who's going for that? Okay, maybe it's part of the, I'm sure they will have factored it into the cost of that particular project. Hiring senior advocate of Nigerians, to defend the project. People come with suits. And lastly, federal government plans cash transfer for 20 million poor Nigerians. Here we go again. Familiar, Evelyn? Yeah, of course. But then, it is what it is in this part of the world. 20 million. 20 million for Cash Nigerians. transfer. We've actually had that. It rings a bell, Yeah. especially with the previous administration, and we know what it led to, especially with the ministry that handled that particular Sadia Umar exercise. Farouk Exactly. comes So we immediately hope to we will mind. not have a repeat of this, even though a lot of people that I know that are closer to people that I know, actually got You've that never transfer. had anybody around you. Exactly, that got that transfer. You're from the richie, maybe. That's why, You remember a time where bundles, worth of money was put on the table and people will line up, at least as we saw in the picture, to come and collect. Until now, we don't know how that money was spent. All we saw was suspension of the minister that took over. And then there was a threat of a court proceedings against Umar Farouk, Sadia Umar Farouk, Mesa in the time on the area. And now, nothing has happened. And they are going, the federal government are saying 20 million Nigerians should prepare to have transfer of cash done to them. Exactly. Interesting. All right. There you go. All right, from the newspaper this morning, we want to Daily Trust newspaper for today. Let's see. Daily Trust, of course, PDP crisis. You can see the bold big caption there. Damagum may step down next week. Aggrieved members told to withdraw court cases. Governors ask factional leader to vacate office, lift suspension. So we have, we can't say that we have a resolution in the PDP at this point, at least to some extent. The crisis. They have. Okay, they have. Thank you for that. I'm not part of the PDP. They've been able to sheath their swords and resolve the crisis, the lingering crisis in the People's Democratic Party, because a lot of people feared an implosion might happen from that party. Naira plunges to 1,700 Naira to a dollar at parallel market. That's going, on the way to 2,000 Naira. This is not on the way to Damascus right now. On the way to 2,000 Naira, and we hope we do not get there. Cholera kills... Where are we currently? 1,700. That's what the paper reported this morning. No, I just want to be sure. Because of that, your prayer, so that you know the intensity of what you have to put, so that we don't get there. Cholera kills 45 in Kano. Petrol price hikes push inflation to 32.7%. Power grid collapses twice in 24 hours as restoration efforts fall. We had that happen yesterday, and day before yesterday, and yesterday we had another one within 24 hours collapsing. And top corner, NNPP Group 6 Governor Yusuf's independence from Kwankwaso. Dangote Ipman meeting fails to hold. And lastly, from Daily Trust, passengers stranded as airlines cut domestic flights. That will be all from the Daily Trust newspaper this morning. All right. We head straight to the Guardian newspaper. The Guardian for today. World Food Day. Right. Inflation-weary Nigerians begging, borrowing for survival. World Food Day. They set aside for food, okay, for the foodie, and for everyone.
Anybody alive should be eaten. But you can never say never. Maybe there are some persons who live on other things. But then, one full day, inflation weary Nigerians begging and borrowing for survival. And below that, you see very interesting statistics here. The picture of a meter, a gauge, denoting the extreme, possibly nothing part, and the F for maybe the halves, more like the halves and the have not rather, and then the stomach being in the middle, and you see the meter, the gauge there towards nothing, almost towards nothing, the fork and the knife as well. By the way, by the conservative estimate of the national average cost of a healthy diet of 1,255 naira per meal, as of August figures, a family of 4 would require 150,000 naira a month to have a meal daily. Actually, you have to have a conservative estimate of the national average as 1,255 naira. So, family of 4 would need 150,000 naira. How much is the minimum wage again? 70,000 naira. That is yet to take off in many states. And 150,000. How much are you making? You want to use 150,000 naira to eat, conservatively, by the way. A meal, just a meal, a day. All right. And low-income families unable to afford basic foods. You can see the picture, a caricature of a woman, obviously with loads on the head, dragging her child along, and many Nigerians will struggle to meet the expenditures between now and 2025. Will struggle. I think they are already struggling. Already. That's the thing. All right, now towards 2025. 2025 is how many months again? Less than 3 months away. And we are here right now. And 1.6 million hectares of land have been inundated by flood, climate-induced issues, and insecurity, especially the latter. And recently, the former as well, 50% of fresh agricultural produce in Nigeria is lost during the post-harvest stage. I think everybody can agree with that. Because for tomatoes, vegetables, even if they struggle in the places that you don't have bandits, to harvest some of these things before they are transported to the market, to the sellers. Sometimes the seller one who will transport to the bigger market. Imagine somebody from somewhere in Owada transporting it to maybe Alekuwodo market, and another middleman waiting to transport that from Alekuwodo market to Lagos. You can't imagine the kind of loss that will have been experienced by that. And court sentences teenager to 5 years imprisonment for sexual assault. That's a no-no. Nobody should be, either you're a teenager, a minor against a minor, an adult against a minor against an adult, anything assault. It doesn't have a place in our society. Moving on, Nigeria. Others may need 100 years to end extreme poverty, says World Bank. Since yesterday or 2 days ago, there has been a series of reports from World Bank, and one is, you are forced to just ask the question, why is World Bank on our matter like this? One report or the other, and it's towards the negative, by the way, towards the negative. For many persons say maybe that's, sadly, maybe that's the reality. Are you asking why World Bank is on our matter? The money you're spending, I mean, you're debtors to them. You're debtors to them. Yeah, your creditors in a way. Yeah. So, of course, they have every right to be in your business and how you spend their money. As a country, exactly. I've been seeing a series of reports. You cannot be a beggar and you're forming big boy. Why? Anyway, even they will say even the US as possibly virtually the biggest debt. But they know the capacity of the US and what the US is using the money for. Yeah. Well, can they say the same for your country? Can they say the same for your country? Yeah, we are Nigeria. We are Nigeria. We are Nigeria. All right. Okay. That's why I think there should be a retraction
What do you mean by your country? Where are you from? Is Nigeria not your From country? Where is your own country? Why are you referring it to me in the second person singular or plural? Are you a Libya? No, you don't know. It's in the context of with Evelyn, which you are right discussing. or right? There's a Where are you from? I'm Nigerian, Good. full-blooded Moving on. Nigerian. Maybe you are from Edo State. You are not from Nigeria. Your policies punishing Nigerians. Professional bodies tell Tinubu. Let me put that one in caps. Your policies punishing Nigerians. Professional bodies tell Tinubu. I think he knows. I bet it's because he has said, I've seen your plight. I understand, empathize with you, but I hope, I wish there was a better ways, but there are no better ways. Okay. Abbas flees 10,000 monthly upkeep for pensioners. Okay, so what he's going to do about it? 10,000 upkeep for pensioners. So after he has played it, found at it, so what is it going to do? Now here, Lagos Red Line begins operations to move 500,000 passengers daily. Well, we say, better late than never. As many persons we agree, Lagos should have been on this project or on this kind of transportation plan like the last 20 years or so as a purported mega city. But then here we go, 500,000 passengers, withdrawn, removed from the road. I think that would go a lot. Maybe some of these things will be eased. All right, moving on. And by the way, when we will get to the point where Ocean, we have a blue line, a red line, a green line, any line, by the way, you just, I don't want to ask you because I'm not sure you are part of us here. You have the black line already. Power Minister denies multiple bridge collapses, blames minor trippers. Okay, again. Power Minister denies multiple bridge collapses, blames minor trippers. Okay, it's not a total collapse. They are just trippers. No wonder Evelyn wanted to deny our country or back tacitly. No, I but wouldn't do we that. caught her. I wouldn't do that. Okay, you don't have a choice. The moment you open your mouth and say, where are you from? Say you are Evelyn Oyole. Nigeria lie. Oh yeah, key. Moving on, just below that, you have the men them. The way we say it, PDP, high and mighty, campaigning there at the flag of. You can see the Osun State governor conspicuously there. The Seyi Makinde as well, and other leaders, preparing for the elections. All right, that will be all from The Guardian. And from The Guardian, we take a journey to Nigerian Tribune. Let's see what we have there. On Nigerian Tribune, PDP governors resolve NWC crisis, with some riders here ask parties to revert to status quo. And Mawule-led Rivers Assembly declares pro-Fubara lawmakers' seats vacant. Your seats already declared vacant since December 13, pro-Fubara lawmakers insist. Of course, the crisis in Rivers State has not abated, and it's the battle of the House of Assembly. I mean, different House of Assembly, the 26-member House of Assembly and the 3-man Assembly, declaring each other's seat vacant. And of course, I envy at this time to go to get airports, because when this House sits, you have to refer to them as, a House of Assembly, Rivers State House of Assembly. When the other House sits, you still have to refer to them as Rivers State House of Assembly. So we have 2 houses of assembly in Rivers State, in federation called Nigeria, that of democrat principles and the rule of law. And we wonder really, truly, how democratic is our country. And, we have the judiciary in place, and there are different court orders that have upheld these houses of assembly. Amazing. All right, still on Nigerian Tribune. PDP flags off Ondo governorship campaign as Makinde demands redeployment of state rec. PDP flags off Ondo governorship campaign as Makinde demands redeployment of state rec with Rabala Ondo indigents. And away from that, your government arraigns auxiliary on 17 counts charge. Of course, the man auxiliary is still embattled at this time. Watful day, Nigerians groan
as prices of food items continue to rise. Experts prefer solutions to food insecurity. You know, it's amazing, Femi. You know, the irony that on World Food Day, to commemorate the World Food Day, Nigerians have to pay more to get access to food. And for them to eat a balanced meal, they have to even pay higher. A lot of people, you know, I was watching a report yesterday, and, you know, a lady was saying that she hadn't taken anything since dawn, since morning, because to buy a plate of food now, she'll have to part with 2,000 naira for just a meal. And she said she's doing POS business. How can she afford one meal for 2,000 naira? And it's not like it's something, you know, big, something like just the basic. Something basic. So she had to just make do with bread. So she just had to eat bread, fill her tummy, and you know, wait till evening. And you know, I said it yesterday that Nigerians are not. They are not eating, they are not striving to eat balanced diet or a balanced meal anymore. They are not concerned about the nutrients. Now, the people go for the rotten tomatoes, the spoiled pepper. Nobody is concerned about whether it's good or not. They will tell you, I'll wash it, I'll grind it, you will not know. I'll add tomato paste, it will come out well. But the danger that, you know, goes on with these food items, a lot of times we hear, oh, a particular family died after eating food and all of that. We are not paying attention to the fact that people cannot actually afford to buy, you know, good food items, you know, standard food items anymore. It's a sad one for us as a country. But of course, we keep hoping against all odds, and we are hoping that one day in this country called our own, that food will not be a luxury anymore. It's a necessity. It's the basic necessity of life, and we should have access to it. It should be accessible, available, and affordable. All right, 2009 FGNRCU agreement. Yale Ahmed heads 53-member renegotiation committee. This agreement has been 2009. We have renegotiation on negotiation. You know, it is what it is. I know a number of industrial action that ASU had to call or, you know, go on, embark on because of this agreement, this 2009 FGNRCU agreement. Inflates 37.0 in September. With the rising inflation trend, eroding manufacturers, investors, margins, CPE, bank capitalized support $1 trillion economy by 2030. This is coming from CBNR, and foreign reserve rises to $39.12 billion. And last court orders very man to remove defamatory content about Falana and son. I was expecting this because the father already said, I mean, the great Femi Falana already said he will not let this slide. He's going to take it up. Very dark man gone learn. Exactly, especially when he came with a death threat. Also asked threat to him and his chambers, and he said he wasn't going to let it slide. And, you know, can't deal with a person, Femi Falana. I don't expect him to use the tool of the law to, you know. That's what he does for a living. To address situations. So I hope Very Dark Man will be humble enough to probably, you know, take down whatever defamatory statements. But of course, it's own right to contend it in court. That is wrong. To contend it in court. And that's particular order in court. And let's see if he knows still right on his right. I mean, it's what the rule of law one's right. But that was all from Nine Tribune Morning. First hour for the segment is Morning Spring on Western Spring Television. The program comes. Àwọn ìran tí ẹ̀yà ìbejì wọ́pọ̀ sí lágbàáyé ní ìran ìbàjẹ́ Yorùbá máa ń ṣàjọyọ̀ àwọn ìbejì gẹ́gẹ́ bí olú ọmọ. Pàápàá nínú àwọn èdè tó ṣe àfihàn orí ìbejì, ẹ ó máa gbọ́ wíní lójú orogún, èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀, ọ̀bẹ kì í ṣe bẹ́ kìṣà, ó bẹ́ sílé alákìísà, ó sa alákìísà nígbà àfi ọmọ tí gbàdọ̀bálẹ̀ bàbá
àkànbá bí èjì ló wọlé tọ̀ wá. Yorùbá wípé orúkọ ẹni ìjánu ẹ̀ bẹ́ẹ̀ wọ́n ti gbọ́ fún ara wọn. ìní yìí tí Yorùbá fi máa ń ro jinlẹ̀ kí wọ́n sọmọ lórúkọ. ètò Àpọ́nlédè ló ń dé sí ìwòran yín láti iléeṣẹ́ ìmáwòrán WSTV ìkànnì àdọ́wà Channel 1 Local Times. Folúṣọ́ aya Olúwagbémiga ìyá ìjọ pèdèpèdè ìyá àkọ́mọlédè ló kọ tèmi. Yorùbá dùn púpọ̀, Yorùbá ò lè kú, Yorùbá ò lè parun. Tiwa làṣà, tiwa lèdè, tiwa nìṣẹ̀ṣe àkọ́mọlédè. Ìlú Ìbàdàn ìlú tí ó ní ìpínlẹ̀ Ọ̀yọ́ wà ní ẹkùn ìrùn gúúsù Nàìjíríà. Ó ní èèyàn bí mẹ́fà tó ń Ìbàdàn nìkan. Ìfà ọ̀rẹ́ ní àwọn Yorùbá pé ó tìlú Ìbàdàn. Àwọn ọmọ ìlú Ìbàdàn jẹ́ akínkanjú. Wọ́n fẹ́ràn ìdàgbàsókè. Ọ̀làjú ni wọ́n. Àwọn baba ńlá wọn sì jẹ́ jagunjagun. Àbájọ tí a fi máa ń gbọ́ nínú oríkì wọn pé Ìbàdàn Mèsì Ọ̀gọ̀ nílé Olúyọ̀lé ìlú Ògúnmọ́lá olódògbò kẹ̀rí lójú ogun Ìbàdàn ọmọ àjòrò sàn ọmọ àjẹ̀gbínyó ọmọ àfikàrà ń fọ́ orí mu. Olúbàdàn lórúkọ oyè ọba ilẹ̀ Ìbàdàn. Máyẹ̀ Okùn Adé ló kọ́kọ́ jẹ baálẹ̀ nìbàdàn. Gẹ́gẹ́ bí ìlú ńlá ọ̀pọ̀ àwọn iléeṣẹ́ àti àjọ ńláńlá ló wà nílùú Ìbàdàn. Ìbàdàn kí ni sóò. Ìṣàfihàn wa báwo ni láti aláṣẹ kí yín ní ìṣẹ̀lẹ̀ pé lọ́tún jọ ń yọ nígbà bá sì ti rọ̀ báyìí ló máa mú tí gbogbo gbà tí wá lóde ọtí ẹ̀ẹ́dẹ́gbẹ̀kẹ́ mi ọ̀tún oúnjẹ amúkára yìí dán ọ̀tún oúnjẹ tó máa kẹ́ máa yọ ẹ̀kẹ́ wà lálàáfíà àti pé oúnjẹ tó tún ṣọ̀rẹ́ àpò yín tó economic friendly la máa ń pè yín ètò àlàyé West television lápá Star Times tí ilẹ̀ ṣe sórí ètò ní ọdún ọba ló ń kọ ètò àti ẹ̀yin náà tẹ́ ti ń retí pé ìyá ṣe máa tó dé o wọ́n máa mú àlàsà wọ́n tún kọ́ wa ní ìtún ẹ̀ka màkìlẹ̀ àwọ̀ ẹ̀yin tẹlifíṣàn yẹn sókè dá kẹ́ẹ̀dù bẹ̀kẹ́ ẹ̀kọ́ kẹ́ẹ̀dẹ́ fi máa wọ́ kẹwàá sí tòsí tó bá dẹ̀ jẹ́ pé yín wà pẹ̀lú wa lórí àwọn social media ní orúkọ bàjẹ́ bold screen tẹ́ fún òyìn ojú yín pẹ̀lú gbogbo ẹ̀ kéré ṣọ́ Olúwagbémi ìyá ìṣẹ̀lẹ̀ pé aláṣẹ tó tún kí káàbọ̀ sórí ètò aláṣẹ fún tòní ṣẹ́gbà tips tí mo máa fún yín lórí ètò pé àkọ́kọ́ náà ẹ jẹ́ kí ìmọ́tótó kó mọ́ wa lára tá bá ti wà nílé ìdáná wa ẹ rí dájú pé gbogbo ẹ̀ lẹ́ṣẹ̀ tónítóní nítorí ìlera wa ẹjọ́ oúnjẹ gidi ó yẹ kó ọ̀dà àjẹsọ ṣùgbọ́n wọ́n tún ìwọ̀n sí ṣàràyìn lórí. aláṣà lórí ètò fún tòní o ẹ̀dẹ̀ mọ̀ pé mi ò kì í máa yín mú síbí ọjọ́ wo mo máa mú síbí tí màá kọ́ yín lóúnjẹ o ẹ jẹ́ kọjọ́ yẹn dènà ẹ má wọrí ẹ fọkàn balẹ̀ mo sì máa kọ́ yín lóúnjẹ ọjọ́ tí má dẹ̀ kọ́ yín yẹn oúnjẹ yẹn yín gan máa rí pé ó ti yàn ṣùgbọ́n lé ẹ kì í ṣe bèwà á ti lè dáná sáàdì níbẹ̀ náà ni a wà lónìí lórí ètò àlejò wọn dẹ̀ ti wà nítòsí ọlọ́wọ́ idán ni mò ń pè wọ́n torí pé wọ́n kọ́ ṣàmú gbogbo ẹ̀ àwọn ká ti mọ̀ tẹ̀ wọ́n á tún gba ọ̀nà àrà bá dẹ̀ máa dúró báyìí ó máa ń lé bẹ́ẹ̀ ni lórí ètò fún tòní àlejò wa ọlọ́wọ́ idán wa ó yá ẹ gbérí wọlé ẹ gé bọ́dì wọlé ẹ gàrà tán ẹ fakọ bọ́tẹ́ má fakọ jù ẹ kí àsìkò yìí ẹ kó tọ́jú ọ̀pọ̀ ẹ jọ ẹ bá tàbí sọ́mìlì láàbò ẹ ti ga sí kọ́sì ọmọ ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ náà kárí kí àwọn ará lé pé wọ́n tún káàbọ̀. ok ẹ bọ̀ CEO tó ṣáná CEO apropro ó ṣe yá lórí ètò fún yín èèyàn ó wíṣẹ́ wọn kò ẹ bẹ́ẹ̀ yín fún wa nílò ìṣẹ̀lẹ̀ lẹ́yìn ẹ ti pè dáadáa plantain preta máa firi pé a máa kún firi ẹ̀yin tèmi lórí ètò aláṣẹ ẹ lọ bá mi wá báyìí rú àbí gbọ́dọ̀ mí sínú kẹrí pé gbogbo ẹ̀ lẹ́ ń kọ sílẹ̀ ó yẹ bá mi ṣàlàyé fáwọn èèyàn kí làwọn nǹkan tá a nílò. a máa lo ẹyin tútù ẹ rọra o àlùbọ́sà àti gé orí iyọ̀ àdìtún wa àtẹ̀lé àwọn rodo ìkànnà àṣà àti gẹ́sẹ̀. àgbèrè àwọn tí a lọ yìí náà a máa lò náà gbogbo nǹkan tẹ̀ jọ yìí àti gẹ̀dẹ̀ àgbàgbà oúnjẹ plantain òun lo lórí ẹ̀ àbí. ok tí wọ́n rà lé mi ò kí kọjá àyè mi mo máa ń ja àwọn tí wọ́n ń pa ẹ̀ tèmi bá ti mú ajé yìí kò sọ̀ tí wọn kẹ́yìn wò bọ́n ṣe ṣe é jẹ́ kí n yànda ọlọ́wọ́ ìdán wa arákàrà CEO Starlight kí wọ́n lọ sílé ìdán wọ́n lọ ṣe gbogbo nǹkan tó ń ṣe gbogbo máàdì wọn lọ ṣe kẹ́yìn máa wò wọ́n èmi máa fún yín láyè
àti wọn kẹjọ lórí ètò next time tẹ́lẹ̀ máa padà dé máa ìdíje oúnjẹ oko káwọn máa jẹ́ ní wa ká dẹ̀ máa dùn. ok ní next time ilé ìdáná láti ìtẹ̀síwá ń padà. ìrọ̀lẹ́ òní láti orí ìtẹ́kùn fi ṣòdùn ẹ̀yìn tirẹ̀ sílé yóò ní pé àṣẹ ṣùgbọ́n àtẹ̀wé ni láti ń pẹ̀ ní àti onílùbá gbà tó sì rí òsì gbẹ̀bìrò mọ́fòrò lọ́kọ̀lá ọ̀jọ̀kan lórí ètò nígbà yóò ti mọ tàkò tó òbí wọn láti méjì lórọ̀ gbòsùn èsì àwọn àlejò náà yóò mọ jẹ́ ká mọ àti wọ́n gbélé ní àti tóbi ètò ìgbàgbẹ́ gbọ́rọ̀ àtúntẹ̀ sì máa wọ lásìkò mú òun láwọn ẹ̀ríṣàn kan ní ẹ̀dọ́wà lórí StarTime gbẹ̀bìrò tọ̀sẹ̀ yìí ó máa yàtọ̀ ní kò ní yàtọ̀ fọ́. ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ń kojú àwọn ará àdúgbò àwùjọ tí ohun òdókè ọ̀pọ̀lọpọ̀ ìnira ọ̀pọ̀lọpọ̀ ìyà làwọn èèyàn kojú ní àdúgbò ojú ọ̀nà tó kù díẹ̀ káàtó iná ọba tó mẹ́ẹ̀ tó ń ṣe ségesège àwọn tó ń hu ìwà àbàṣejẹ́ obì tí ń sun lẹ́rùn àti àwọn nǹkan tí ò tí ì dé tí gbọ́ ìjọba ṣé wọ́n ní etí ọba nílé etí ọba lóko èèyàn náà ló ń jẹ́ òun náà ló jẹ́ kí ìkànnì Western Spring Television gbé ètò tí ó jẹ́ kẹ́yìn ara lé ẹ̀yin ará àwùjọ kẹ́lẹ́ mọ́ sọ bí tí bàtà bá ti ń ta yín lẹ́sẹ̀ fún àwọn aláṣẹ ìjọba ohun tẹ́ ẹ ṣe ni wípé ẹ mú fóònù yín ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín ẹ dàbù rẹ̀ ẹ mọ̀ yá ní gbọ́rọ̀ ẹ dàbù rẹ̀ ẹ ṣe àkàálẹ̀ ohun tó ń fẹ́ àmójútó ìjọba ohun tó ń fẹ́ àmójútó àwọn aláṣẹ ohun tó ń fẹ́ àmójútó àwọn elétò ìlera àwọn elétò ààbò àti àwọn míì tí ọ̀rọ̀ kàn ẹ má jẹ́ kí fọ́nrán náà ìyẹn fídíò tẹ́ máa ṣe àkàálẹ̀ rẹ̀ kó mọ̀ ju ìṣẹ́jú 2 tàbí 3 lọ ẹ má fi ṣọwọ́ sí wa ní orí WhatsApp lórí ẹ̀rọ 0803 865 1049 0803 865 1049 ẹ jẹ́ kí gbogbo àwọn fọ́nrán yín àwọn àwòrán yín kọ̀ọ̀kan ẹ̀yin gangan lẹ́jẹ́ ojú ẹlẹ́rìí ohun táwọn èèyàn nílò ohun tó ń jẹ àwọn èèyàn láwùjọ níyà ilé tí ò nílé ìgbọ̀nsẹ̀ ibi tí ò níbi tó ti ń dẹ ẹ̀gbin nù tó wá jẹ́ pé ẹ̀gbin wọn ní àwọn ará àdúgbò àwọn aráàlú lára gbogbo ẹ̀ ẹ fi tó àwọn aláṣẹ létí ohun tẹ́ ẹ nílò ní agbègbè yín ẹ jẹ́ kí àwọn aláṣẹ mọ̀ orúkọ mi ni Adéyẹmí Ọlá ní atọ́kùn ètò ojú ẹlẹ́gbẹ̀ẹ́ àgbègbè ojú ajé ìgbé àwùjọ. Fi iyọ̀ sí ẹ fi àdúgbò kọ̀ọ̀kan sí.
nígbà òróró wa ti gbóná ṣe díẹ̀. Á da àlùbọ́sà sí. Nígbà òróró wa ti wà lórí iná padà. Ẹyin wa ta ti da sọ́ọ̀sì sí inú oòyìn. Á dà sórí iná. Ẹ jẹ́ kó spread dáadáa. After you go start the love, yes. Like ẹkùn ìwọ̀ oòrùn gúúsù nàìjíríà ló kọ́kọ́ fún orílẹ̀-èdè yìí ní àtẹ̀móhùnmáwòrán ní oṣù kẹwàá ọdún 1959. ipa aṣíwájú yìí la tọ̀ tàbí iṣẹ́ móhùnmáwòrán tuntun dìde ní ẹkùn ìwọ̀ oòrùn orílẹ̀-èdè yìí tí yóò dá àrà ẹwà èdè àti ìgbélárugẹ àṣà wa padà sórí àtẹ̀móhùnmáwòrán yìí. Western Spring Television ó jáde bí ọmọ tuntun pẹ̀lú àwọn ètò tó nítumọ̀ tá a ṣe fún ìgbáyégbádùn yín. ìròyìn òdodo náà ò ní gbẹ̀yìn láti rí dájú pé àwùjọ wa tẹ̀ ní ìlànà òtítọ́ àti ìṣe ọmọlúàbí. ibi gbogbo ni ọwọ́jà Western Spring Television ó dé ó sì wù kẹ́ ẹ fi àṣà yín kẹ́kọ̀ọ́ àgbọ̀ fi ẹwà èdè àti àṣà tún ìtàn àbákọ́ òfin fi kẹ́ra iṣẹ́ ni. Egun ọba jáde mo á pín gẹ́gẹ́ ẹ̀kọ́ ìbúra tuntun ẹ̀ka kò tó ń bẹ̀ òní tẹ́ mọ́ ọlọ́pẹ́ orin sùn sí méjì sùn sí ìyàbọ̀ sí ìdárabalẹ̀ ẹ̀bú bẹ̀rẹ̀ ní Spring Television ìkan àná rẹ̀ ó wà tẹ̀ bọ̀ wá tẹ̀ máa bá ti máa. Wọ́n sọ fún yín pé ẹ máa wo ohun ní Spring Television. Ọ̀dẹ yìí lẹ́ẹ̀kan lè dàgbà sọ̀rọ̀ wọ́n ní wọ́n fẹ́ ṣe àdójọ arẹwà fún wa. Àlejò ti wà lórí ètò pẹ̀lú wa á ti wà lórí tábìlì. Starlight ti pitú ọwọ́ wọn bọ́n ṣe mọ̀ ọ́n ṣe báwọn ṣe máa ń pidán tí wọ́n ṣe mọ̀ kí kálukú ló níbi tó ti ń pidán tiẹ̀ ilé ìdáná ni dán tí wọ́n. Ọ̀gbẹ́ni Samuel Olú Adésínà Ayọ̀mí ẹ káàbọ̀ sórí ètò ẹ ṣé gan ni ẹ ṣé. Lórí ètò Alásè la wà ẹ bá mi kí àwọn aráalé ẹ jẹ́ kán mọ̀ yín kán lè mọ̀ pé lóòótọ́ ojúlówó yín gangan lálejò wa lórí ètò. ẹ kú lo ìlú Samuel Adésínà Ayọ̀mí mi ni mo jẹ́ àwòrán àgbà fún iléeṣẹ́ House of Style a máa yà fótó lóṣogbo. ẹ máa ń yàwòrán ẹ máa ń gbé tó dáa jáde lára àwọn èèyàn Starlight la wà yìí nítorí Alásè tó dáa di wọ̀ wọ́n ṣúgbọ́n àjò ìsọ̀ bó ṣe tó Starlight ẹ ṣẹ́ ẹ kú ìjọba tẹ̀ kílẹ̀ lẹ́sìn wa ìgànnà lápẹ̀ ní dòdò rẹ̀ wọ̀ torí èyí ṣe dòdò láti yan ọ̀gẹ̀dẹ̀ àgbààgbà ní dòdò. Ok, ọ̀gbẹ́ni Samuel ntẹ wá ṣe lórí ètò mo yọ̀ǹda yín wọ́n ti bá kó ntẹ fẹ́ síbẹ̀ ojú eléyìí wo ló bá dé ẹnì ṣó ẹ jẹ́ àwò ẹ farabalẹ̀ o ẹ jẹ́ màá fún yín lómi ẹ mú mi sí ẹ wá ṣẹ̀ wá sọ bí ẹ fẹ́ ṣe ń wò ní wọ́n ní plantain fìrì tata bọ́ ẹ̀ ló ń kù firifiri ẹ rà lé débi tá ó ń firifiri ẹ mọ̀ kán ní nǹkan ń kù firifiri ó ta sánsán ló ń jẹ́ bẹ́ẹ̀ àlejò wa ti fẹ́ ṣiṣẹ́ lámẹ̀tọ́ kan bá wa yẹ̀ wò báyìí ẹ máa wá tọ́ wọn ẹ máa wò wọ́n ẹ má gbàgbé pé ẹ lè lo ẹyin àtàwọn ewébẹ̀ oríṣiríṣi ẹ̀yin náà ó dá mi lójú pé tìrì bọ́n ṣe sí gbogbo àwọn ló wà láṣọ wa máa ń sọ fún yín èyí Alásè yìí ní kéèyàn kọ́ wá pé oúnjẹ tó máa kò yára o oúnjẹ tó pé ó máa jẹ́ ọ̀rẹ́ àpò yín tí ò ní fàyín lápò ya owó táṣọ́rẹ́ báyìí ẹ dẹ̀ máa jẹ nǹkan tó gbádùn mo rọra ń fẹ̀gbẹ́ ojú wo àlejò wa bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń ṣiṣẹ́ lọ́wọ́ wọn tẹ̀lé bẹ́ẹ̀ náà ń sí lóríṣiríṣi pé ní ń wọlé ó dáa kò burú kò bàjẹ́ ó dáa ẹ mú mi sí ẹ pẹ̀lẹ́ ẹ rọra ẹ bọ̀ àṣà àwọn ayàwòrán náà tiẹ̀ máa ń jẹun báyìí mo máa ń rò pé àwọn ayàwòrán ò kì í jẹun ni o torí lọ́pọ̀lọpọ̀ patí ẹ ti yàwòrán lọ ẹ nímọ̀gbà tí wọ́n bá ń pín oúnjẹ arẹwà plantain fìrì tata kí lè rí sí ó dùn wọ́n tún rẹ́rìn-ín múṣẹ́ sọ ó dùn yẹn ok tó bá yẹ pé ó dùn ẹ wá ní ìbéèrè kankan kó bí kankan mọ́ yẹn
kẹ́ ẹ tún mi kó bóyá kábà yí bugari tì í ká bugari sómi kẹ́ ẹ fi mú. kí ni iṣẹ́ tiwọn kò sí wàhálà lẹ́yìn náà bá tún ti délé kẹ́ ẹ tún jókòó kẹ́ ẹ wo àkálẹ̀ ètò yìí àtúntẹ̀ rẹ̀ kẹ́ ẹ tún wò dáadáa kẹ́ ẹ fi lè mọ bí wọ́n ṣe ṣe. ó dá máàkì wa lórí ètò yìí ó máa ń bẹ̀rẹ̀ látòrí máàkì 1 sí 99 99 between 1 and 99 máàkì mi ló lẹ́lẹ̀ fún Starlight jẹ́ tí wọ́n ṣe. ẹ má ṣàánú wọn o nǹkan tẹ́ ẹ jẹ ní kẹ́ fi fún wọn máàkù. 90 àádọ́rùn ni Yorùbá ń pè yẹn ni pé plantain frittata by Starlight ó mú 90%. Starlight ẹ ti kú iṣẹ́ tèmi. ẹni bá rẹ́rìn pé iṣẹ́ mi yọ ok àmọ́ nǹkan tẹ̀lé irú ìgbà wo la lè jẹ oúnjẹ yìí ẹ sàn yẹn fún wa. ṣé kí tó wà ní kò bá wí lálẹ́ ọmọdé àtàgbàlagbà ńkọ́. fún wọn. wọ́n fi gbó lélẹ̀ kẹfì tẹ́ ìyẹn ni pé kò sígbà tá a lè fi jẹ ó dẹ̀ rọrùn ṣe. ẹ jẹ́ kí àwòrán wa arákùnrin ẹ mọ ọjọ́ oúnjẹ yín ṣó ẹ jẹ́ káwa máa bá yòókù ètò lọ torí ẹ̀yin lẹ́ni gbogbo nǹkan tán bù síwájú yín. Starlight ẹ ṣe gan ni ẹ kú gbogbo gbà lórí ètò ìlágbára Ọlọ́run á máa ju yín ṣe o ẹ bá mi kí àwọn olólùfẹ́ yín tẹ́ bá dẹ̀ nímọ̀ràn míì tẹ́ fẹ́ fáwọn olólùfẹ́ yín especially ló jẹ́ tẹ̀sí lónìí àyè wà fún yín láti sọ fún wọn. Àmín àmín àmín. kò burú ẹ ṣe gan ni ẹ kú gbogbo ìgbà ẹ̀yin ní ká kí o wọ́n ń jẹun lọ́wọ́ wọn ní rẹ́nu dáhùn. ó dá ẹ̀yin èèyàn mi lórí ètò Aláṣẹ náà rí tó ẹ̀rí pàjọ wa wọn ti fẹ́ gbọ́ nǹkan kan mọ́ wọ́n ti gún ọ̀sán tẹ́ fi máa mọ̀ pé oúnjẹ yẹn gún régé ni ẹ̀yin náà ẹ lọ gbìyànjú ẹ̀ mo máa ń sọ fún yín ẹ má kàn máa wò lásán ẹ bọ́ sọ́jà àwọn nǹkan tá à ń sọ yìí ẹ béèrè àlàyé tẹ́ bá ní comment ẹ fi sí comment section ẹ béèrè àlàyé kan sí wa a máa jẹ́ kó yé yín ibi náà ni a ti máa ṣẹ́rí padà wálé lórí ètò Aláṣẹ fún tòní plantain frittata dodo arẹwà tó ní ewébẹ̀ nínú òun láṣẹ lórí ètò lónìí lórúkọ Ọlọ́run ọba lóko àwọn ikọ̀ ìdọ́kọ̀rin lẹ́tọ̀ tí ẹ ti dára ní mú pé ṣùgbọ́n ní àjọṣe bàjẹ́ lóṣọ́ wa gbé mi ga ìyá pèdèpèdè ìyá Aláṣẹ ló sọ fún yín pé ẹ jẹ́ ká máa jẹun tó dáa o oúnjẹ gidi àwọ̀ ní àbọ̀. onírúurú ọ̀kanòjọ̀kan ní àwọn oúnjẹ Yorùbá bí wọ́n ti wuyì lójú bẹ́ẹ̀ ni wọ́n sì kún fún adùn àti ìtẹ́lọ́rùn tí kò lẹ́gbẹ́ pàápàá nígbà tí ọbẹ̀ tó dọ́ṣọ̀ pẹ̀lú ẹran oríṣiríṣi àti àwọn ẹja bá ń ṣe alábàárìn àwọn oúnjẹ òkèlè bíi ẹ̀bà àbí iyán funfun lẹ́lẹ́ ẹ ó máa gbọ́ àwọn ìpèdè bíi iyán lóúnjẹ ọkà lóògùn àìrí rárá là ń jẹ̀kọ kẹnu ó mọ̀dílẹ̀ ní ti gúgúrú. ètò akọ́mọlédè ló ń dé sójú ìwòran yín láti iléeṣẹ́ móhùnmáwòrán WSTV ìkànnì 150 channel 190 lórí StarTimes. Folúṣọ́ Ayaolúwagbémiga ìyá ìjọ pèdèpèdè ìyá akọ́mọlédè ló kọ tèmi. Yorùbá dùn púpọ̀ Yorùbá ò lè kú Yorùbá ò lè parun tiwa làṣà tiwa lèdè tiwa nìṣẹ̀ṣe akọ́mọlédè. Àbújá ni olú ìlú orílẹ̀ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́. Ọjọ́ 12 oṣù 12 ọdún 1991 ni wọ́n gbé ibùjókòó agbára Nàìjíríà kúrò nílùú Èkó lọ sílùú Àbújá lásìkò ìṣèjọba ológun ọ̀gágun fẹ̀yìntì Ibrahim Babangida. Ìlú Àbújá ní ìlú kẹjọ tí èrò pọ̀ sí jùlọ nílẹ̀ Nàìjíríà ó sì jẹ́ ìlú olódi tó wà ní àárín gbùngbùn. Gbogbo àwọn ilé-iṣẹ́ àti àjọ ìjọba kọ̀ọ̀kan ló ní olú ọ́fíìsì wọn nílùú Àbújá gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé ibẹ̀ gan ni
ibùjókòó agbára ìṣàkóso ilẹ̀ Nàìjíríà. Lọ́dún 2003 ni àjọ Commonwealth gbé ìpàdé wọn wá síbẹ̀. Bẹ́ẹ̀ sì ni àjọ olókoòwò nílẹ̀ adúláwọ̀ ṣe lọ́dún 2014. Kódà lọ́dún 2016 àjọ tó ń rí sí ọ̀rọ̀ àwọn ọmọdé ìyẹn UNESCO gbà á gẹ́gẹ́ bí ibùdó ìkẹ́kọ̀ọ́ wọn. Díẹ̀ lára àwọn ibùdó tó gbajúgbajà nílùú Àbújá ni àpáta agbára Aso Rock, ilé aṣòfin àpapọ̀, ilé aṣojúṣòfin ilẹ̀ yìí, àpáta Zuma Rock, Millennium Park, báńkì àpapọ̀ ilẹ̀ Nàìjíríà CBN, mọ́ṣáláṣí àpapọ̀ àti ibùdó ilé ìjọsìn àpapọ̀ àwọn Kìrìsìtẹ́nì. Ẹkùn ìdìbò 6 ló wà nílùú Àbújá: Abaji, Buhari, Gwagwalada, Kuje, Kwali àti Abuja Municipal. Kílìṣì tó jẹ́ ohun ìpanu tí wọ́n fi ẹran pèsè ló jẹ́ oúnjẹ tó wọ́pọ̀ tí gbogbo èèyàn sì nífẹ̀ẹ́ sí nílùú Àbújá. Ó jẹ́ ibùdó ìsinmi fún ọ̀pọ̀ àwọn arìnrìn-àjò láti ẹkùn kọ̀ọ̀kan nílẹ̀ Nàìjíríà nítorí pé àárín gbùngbùn ló wà. Ìlú Àbújá rèé o, ibùdó agbára ìṣàkóso ilẹ̀ Nàìjíríà, ògo ilẹ̀ adúláwọ̀. Gbẹ̀bíró ẹ̀rù kòdìmọ̀bò sí ìdílé láti fi mọ̀ òótọ́ ọbẹ̀ ní kò sí lè pàtúntẹ̀ àfihàn ẹni àti onílùkù bá ní ìdílé yóò sì rí káfíń fi kò láwọn ọlọ́jọ́ pé lọ́rọ̀ lẹ́mọ̀ tàbí bèrè wọn lè tó ń dá nínú ìdí àwọn náà ṣe àti wọn dà tí fi ń Gbẹ̀bíró ìfojú ọ̀bọ̀ yóò máa wà lọ sí mú ẹ̀ka lórí sọ̀sẹ̀ yìí. Èkó akéte ìlú Ìmọ̀, ọmọ ọlọ́gbọ́n dorí ẹja mú, àwọn òmùgọ̀ àdìímú nírù. Ẹni dẹ́kọ̀ tí ò gbọ́n ọgbọ́n rẹ̀ dọ̀run alákejì. Gẹ́gẹ́ bí àrọ́bá, ẹni tó tẹ ìṣẹ́ridó tó sì kọ́kọ́ gbé ibẹ̀ lọ́dún 1699 ló jẹ́ ọdẹ tí orúkọ rẹ̀ ń jẹ́ Ògúnfúnminíre, ọmọ ọba ìlú Ilé Ifẹ̀ ní í ṣe. Ó máa ń ṣọdẹ lọ síbẹ̀ láti Ifẹ̀. Ó sì pàgọ́ tó ti máa ń sinmi ṣáájú kó tún tó lọ bẹ ilé rẹ̀ wò. Nígbà tó yá, àwọn ọdẹ mìíràn wá darapọ̀ mọ́ láti ṣọdẹ. Nínú igbó yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣọdẹ tí wọ́n sì ń pọ̀ sí pẹ̀lú àwọn ènìyàn wọn. Báyìí ni wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní tàn kálẹ̀ tó fi dé gbogbo ibi tí Èkó fẹ̀ dé lónìí. Ìlú Èkó, ìlú ńlá. Ìlú Èkó yìí ni ibùdó agbára ìṣàkóso ilẹ̀ Nàìjíríà wà tẹ́lẹ̀ rí, pàápàá lásìkò ìjọba amúnisìn ṣáájú ọdún 1991 tí wọ́n gbé lọ sílùú Àbújá. Èkó àdèlé ọmọ agun àgẹ̀rẹ̀, Èkó ọmọ afíjúwọjà arìngbẹ́ndẹ́kẹ́, ọ̀bùn wáṣí ọ̀ṣọ́, ẹ̀yọ̀ níbàkó, ríjó ṣìbá, ọmọ odò tí ò ṣe yájú sí, Èkó rómi sá lẹ́gbẹ́lẹ́gbẹ́. ìyà kìí ṣomi ọbẹ̀. Bàbá má jẹ́ ìjìyà. Lórúkọ Ọlọ́run Olódùmarè la kí n káàbọ̀ sórí àkọ́tún ètò ẹ bá mi kọ̀yà níléeṣẹ́ Rave 91.7 FM tó kalẹ̀ ságbọ̀nbẹ́lẹ́wò nílùú Òṣogbo. A wà lórí radio.garden ẹ̀tẹ̀sí Rave 91.7 FM. A tún wà lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Rave 91.7 FM tó kalẹ̀ ságbọ̀nbẹ́lẹ́wò nílùú Òṣogbo ti ṣolólo ìpínlẹ̀ Ọ̀ṣun. Àti Western Spring Television ó a wà nìkan ní YouTube bẹ́ẹ̀ ni àti channel 190 DT. náà la gbé lọ́wọ́ lórí ètò ẹ bá mi kọ̀yà bó tilẹ̀ jẹ́ pé àìmọ̀ ọmọ mi èèyàn ní wá àìṣe áńgẹ́lì ṣùgbọ́n wọn bá èèyàn ìyànjú ẹ̀ láti dáadáa láàmú ṣe o lágbára Ọlọ́run gbogbo tí sì ń bẹ̀rẹ̀ tó dẹ̀bẹ̀ ní para ní tilé tó kó táwọn èèyàn ń pè lẹ́ẹ̀mẹ́wàá pé ìyà ẹ̀ mọ̀ pọ̀ ta ni ó bá wọn kọ̀yà ẹgbọ́ tíjọba bá ń fìyà jẹ̀yàn ta ni ó bá yàn kọ̀yà tí elépo wọn gbogbo ẹ̀ wọ́n nǹkan wọn ààrẹ ń bẹ l'Àbújá àwọn gómìnà ń bẹ nípínlẹ̀ kálukú wọn táàrẹ bá ń ṣe tó wù ú kí ni káwọn gómìnà ó ṣe ààrẹ ti sọ wípé òbítíbitì owó lòun kó fáwọn gómìnà kí
kí ló dé torí tó ń tàwọn aráàlú àwọn gómìnà kan sọ wípé bàbá èyí tẹ́ ẹ wí nǹkan dóòtọ́ ṣùgbọ́n ìta àsámọ̀ ni pé ìyà ń jẹ aráàlú ta ni ọba aráàlú kọ ìyà ò ní jẹ wá gbé o láṣẹ Èdùmàrè kíní pọ̀ epo wọn àròwó repo bẹ́ẹ̀ ni gbogbo nǹkan ló gbówó lórí èèyàn tó wọ́n kò sí èèyàn mọ́ bàbá Ifáyẹmí ẹlẹ́bù bá kọrin kan gbàgbà ènìyàn wọn ará ayé ènìyàn ṣòro kò sí èèyàn mọ́ àṣé ò sí èèyàn mọ́ àwọn adarí ṣọ̀wọ́n àwọn adarí ń jayé ìyà ń jọmọ lẹ́yìn bíbò bá sì tún dé lẹ́yìn kẹ́ ẹ tún dìbò kẹ́ ẹ síbẹ̀ bí wọ́n bá ti fún lẹ́gbẹ̀rún 5 ní ti ń ṣe tán ẹ ṣe bẹ̀lẹ́ kan ẹ jìyà ọdún 4 tó a bá sọ pé ẹgbẹ́ òṣèlú kan ni ọ̀dà ṣé APC nìkan ní ń bẹ láyé àwọn ibi tí PDP ti ń darí ìṣèjọba sára ọmọ nílùú ibi tí Labour Party ti ń darí ìṣèjọba sára ọmọ nílùú ibi tí APP ti ń ṣèjọba sára ọmọ nílùú àpọ́nlé ni pẹ́ nìkan ní ń bẹ l'Àbújá gbogbo àwọn gómìnà wọn mọ bí wọ́n ti ń ṣèpàdé ìgbà tí wọ́n délé ìgbìmọ̀ asòfin àpapọ̀ àtàgbà ilẹ̀ yìí House of Reps àti Senate àwọn òṣìṣọ wípé ọmọ ẹgbẹ́ òṣèlú Labour ní mí o ẹmọ ẹgbẹ́ òṣèlú PDP ní mí ọkọ̀ bọ̀gìnì tẹ́ ní àfọwọ́ aráàlú rà èmi ọ̀fẹ́ owó òṣìṣọ báwọn tẹ́ bá ń jẹun lọ́wọ́ agbín wọn ò ní pé bad eating habit ni wọn ò ní table manner wọ́n ń jẹun lọ ìyà ń daráàlú ta ni ó gbèjà mẹ̀kúnnù àwọn òbújọba o ẹni bá sì fẹ́ lọ sọ pé ẹ̀tọ́ ẹ bá mi kọ̀yà ń bújọba pọ̀ ọba ti débi tó ti repo wọn ta tiẹ̀ fún ọ ní 200 naira per litre tọ́ ọba débi tó ti rà rẹ̀ sí torí pé ó lọ salami fún ìjọba pé lórí ètò ẹ bá mi kọ̀yà àmọ́ pàrọwà síjọba yá adé wọn tàpò rẹ̀ sì kan fún 30,000 naira sọ gbọ́ ìwọ tó o nífẹ̀ẹ́ ìjọba àwọn gómìnà wa gómìnà Adémọ́lá Adélékè ọ̀rọ̀ wà ẹ ránṣẹ́ sí a ọ̀rọ̀ ń bẹ ọ̀rọ̀ gbogbo káàsọ láyé afẹ́fẹ́ ọ̀rọ̀ ń bẹ o Yèyé Dúpẹ́ Adélékè Sànní ọ̀rọ̀ ń bẹ o Dr. Dèjì Adélékè ọ̀rọ̀ wà o látẹ̀bánkọ̀yà ni ẹ ránṣẹ́ sí a o ọ̀rọ̀ ń bẹ gbogbo àwọn tó súnmọ́ tá à ń bá sọ̀rọ̀ èsì ní fẹ̀sì wa àwọn òfin àrí ń bá sọ̀rọ̀ ẹ sì má jẹ́ tàn yín àwọn tó súnmọ́ ìjọba ń gbà míì torí tá ń tọrọ lọ́wọ́ ìjọba wọn á sọ̀rọ̀ aráàlú àwa la súnmọ́ àwọn mẹ̀kúnnù ìyà ń dẹ̀lú pè á kájọ sọ̀rọ̀ Comrade Jimoh Taofeek ẹ̀yin ò ní sóòótọ́ náà ìjọ ń jẹ ni. orúkọ mi ni Comrade Jimoh Taofeek láti ilé ìdìbò àti lókè bí àlùsògbò ìyá oníjẹ gbogbo wa nígbẹ̀yà lágbára Ọlọ́run lóòtú ní tí ìjọba bá ń fi àjẹ èèyàn ta lápè Ọlọ́run náà lápè Ọlọ́run náà ní wàá kọ̀yà Ọlọ́run létí gbárò yìí ní lágbára Ọlọ́run ìyá oníjẹ gbogbo wa. ṣé ká wá di Ọlọ́run sáwọn adarí wa ni. Ọlọ́run náà ni gbogbo wa wà kò sẹ́ni tó kọjá Ọlọ́run ní pé akíkú lónìí ìdílé àgbàwọ̀. ní ẹ̀dá wo ẹ̀ka kájọ́ lẹ̀ èso gbọ́ bá dá lé irú ti rẹ́wọ̀n ẹ̀fẹ̀ wáyé tí ó dá Western Spring Television lẹ̀ tí ẹ̀ tún wá ta kọ́sọ́ tó tún lọ State Broadcasting Corporation OSB ilé àwí lókè bá lóṣogbo àti gbogbo iṣẹ́ ìròyìn lóṣogbo Fresh wà ń bẹ̀ Répa wà ń bẹ̀ gbogbo wọn bẹ́ẹ̀ àtàwọn tó wà nípínlẹ̀ Ọ̀ṣun ẹ dákun ṣé ẹ mọ iye tí wọ́n fi ra dísù lójúmọ́ èló gan láàárín ṣèjọba sì là ń ṣe Nàìjíríà yìí èló láàárín gbogbo àwọn tó nílé iṣẹ́ lọ Ọlọ́run ní délé iṣẹ́ yín ó dojúrú Reef FM ò ní dojúrú Western Spring Television kò ní dojúbolẹ̀ láṣẹ Èdùmàrè mọ́ bọ́gà sáwàdà kan lábẹ́ aṣọ lẹ́ẹ̀kan bọ́gà ìlú lè ọ̀gá yá tẹsẹ̀ mọ́rin torí wọ́n ti mọ̀ pé lẹ́yìn èèyàn bá ń ká béèrè pọ́gà sí 1 million ẹ̀wà mú wá ká ẹ̀gbọ́n yanu. ẹja bẹ̀rẹ̀ ìyá kí ló kọ́ yín bọ ẹ ti wá o. orúkọ mi ni Síwálé Ọlá. láti ìlú Òṣogbo ń bì ní. ẹjọ́ ta lẹ mú wá. ẹjọ́ ẹni tó mú wá ó ní Rasaki Suleiman gbogbo èèyàn mọ̀ fọbẹ̀. ẹ tán pé Rasaki Suleiman Rasaki Suleiman gbogbo èèyàn sí bẹ̀ sí Rasaki agbègbè ta olókan agbègbè ta olókan Òṣogbo Rasaki Suleiman fọtí lágbègbè ìta olókan Òṣogbo Rasaki máa fọbẹ̀ wọ́n gbọ́bẹ̀ ní dé o ọ̀yà ìyá kí ló ṣe fún kí ló. mo ralẹ̀ lọ́wọ́ rẹ̀ ní 2019 láti ọ̀dọ̀ Alhaji Amusa Ọláolóyè sí Ọlọ́run fọ́nkẹ́ wọn. Madam Sọlá Olúwa lónìí. rárá Suleiman Rasaki ní ilẹ̀ Alhaji Ọláolúwa ló mú mi dọ́dọ̀ wọn. Suleiman Rasaki fọbẹ̀ sí. ọ̀yà. Nurudeen Ọláolúwa tó
tó jẹ́ ọmọ bíbí bàbá Ọláolúwa Amusa àti ìyàwó wọn Simiatu Ọláolúwa tó jẹ́ ìyàwó ilé wọn gbogbo wa la jọ jókòó tá a jọ sọ̀rọ̀ nípa ilẹ̀ yìí torí ó ti tó ọ̀nà 4-5 tó ti ń fún mi tí màá ti jáyanrìn tá a ti ṣe sọ̀fẹ́ tá a ti ṣe tí wọ́n tún ba ibi tí mo ṣe jẹ́ á tún lọ bá aláàjì ó tún lówó fún mi ìgbà tó tún wá fún mi ní ilẹ̀ mi ó fún mi ní agbègbè Ọ̀ṣun Ìjẹ̀là ó wá rí fọkànnà ṣe mo rí nọ́mbà Rasaki Suleiman mo mú nọ́mbà lórí ẹ̀ bí mo ṣe pé Rasaki Suleiman fọbẹ̀ sí Rasaki Suleiman fọbẹ̀ sí tí aláàjì Ọláolúwa tó mú mi wá nọ́mbà rẹ̀ mo bá òun ká dúró ní ibi ilé epo tó wà ní ìta olókan òun ó bá wa èmi àti Sọfíà ọ̀la lọ èmi nìkan kọ́ bó ṣe wá gun mọ́ sí ọ̀kadà rẹ̀ tó bá wa níbẹ̀ bá a ṣe jọ lọlé Aláàjì Amusa Ọláolúwa tó ti di olóògbé nìṣe pé bàbá wọn pe nọ́mbà ló fi wá wọn wá ní ilẹ̀ tó mú àwọn lọ pé àwọn sì ti mú àwọn ará bíi lọ pé àwọn náà fi wá pé ọ ní ẹ̀yìn àwọn mo ní nọ́mbà tí mo bá bí òfin ó yẹ kí n pè é bóyá irọ́ ni tàbí òótọ́ ìyá ẹ fọkànbalẹ̀ ní Rasaki sọ ilẹ̀ ti dọ́dọ̀ yín bí ẹ bá tiẹ̀ ní. ìgbà tí ẹni ẹ fọkànbalẹ̀ ó tọ́dún mélòó sísìn. 2019 ni o. mo rò pé àṣẹ ẹ fọkànbalẹ̀ ti dé nígbà náà. ẹ máa bọ̀rọ̀ yín bọ̀. ní àtìgbà yẹn títí a fi ọlọ́pàá kóra tó wá ńgbà tí wọ́n wá sọ pé ilẹ̀ tó fún mi o kó tó di bí ọlọ́pàá sà ilẹ̀ tí mo pè yín sí yìí tó wá sọ pé òótọ́ ilẹ̀ ni tí mo wá rà á láàrin ẹ̀yìn méjèèjì Aláàjì Amusa àti ọlọ àti ìrìnsùn bẹ̀rẹ̀ sí ìgbà tó bẹ̀rẹ̀ sẹ́ńbẹ̀ àdébẹ̀ ní ìjọ́ kejì ó ti wó gbogbo iṣẹ́ tá a ṣe làbá ní bò náà ṣe a ti ṣe fọ́kànnà já àwọn àtàn blọọk pé akàn fi ṣe fẹ́ǹsì kóòsì méjì kọ́ mọ̀ pé kó mọ̀ dàkàrà àpò mẹ́ ní adébẹ̀ báwo la bá béèrè pé bó lọ̀rọ̀ ṣe jẹ́ wọ́n wá ní ẹnìkan ló wá ẹni tó wà ní mo wá tún tọpa ẹ̀ wọ́n ní lọ́sùn Ìjẹ̀là mo tọpa ẹ̀ lọ sí Ọ̀ṣun Ìjẹ̀là wọ́n ní Monday Ìgèdè wọ́n ò ní wọ́n ilẹ̀ yìí sọ pé bàbá Adélakùn ní ṣà tó nílẹ̀ abáwá Monday ó ní àdáwọn lóko kó múwèé ilẹ̀ tán rà tí ò bá ti sí sáyìn bàbá Adélakùn irọ́ ni àti àwọn lọ́dọ̀ Rasaki rárá àwa lọ́dọ̀ Rasaki táwa fúnra làwa àdúgbò lójúwe fún wa níbi tá a ti sẹ́hùn akẹgbàwọ̀ ojúlójúlé náà wá bí báyìí ni a lọ àwa dọ̀dọ̀ bàbá Ọláolúwa àti Rasaki Suleiman ìwé báyìí bá a ṣe ní o pé bàbá Adélakùn ìwé tó fi ralẹ̀ gan-an tó fi kọ orúkọ rẹ̀ síbi ilẹ̀ táwọn mú wa wọn ò sáré wa lọ́nà ní mọ̀wọ́ yìí àwọn fún mi ní ilẹ̀ míì obìnrin ni mí kí n mọ́ dààmú mo ti gbọ́ náà bá wá fún mi ní ilẹ̀ míì tó wá fún mi ó wá jẹ́ kọ́lédowó lágbègbè kọ́lédowó ilẹ̀ baálẹ̀ kọ́lédowó àná gangan ni torí ọmọ baálẹ̀ gan-an àti àbúrò rẹ̀ àná débi ilẹ̀ nígbà tá a bẹ̀rẹ̀ ẹsẹ̀ a sì ṣe ìwé lórí ilẹ̀ wí kan tó wá ṣẹlẹ̀ ibi tá a tún ti bẹ̀rẹ̀ sí pàjùbà wọ́n tún bàjẹ́ ìgbà tá a tún ní kí ló dé kí ló ṣẹlẹ̀ ẹnìkan wá fi nọ́mbà rẹ̀ bí àwa pé wọ́n wá ní pásítọ̀ kan ní ìdí ní àgbè ibẹ̀ náà ni àbáṣà tútọ̀ ibẹ̀ lọ́gbà wa lọ sí ibẹ̀ náà wá ní pé ilẹ̀ ẹni tó wà ó fi sọ pé bẹ̀nà orúkọ ẹ̀ máa ń jẹ́ ṣùgbọ́n máa bá sọ́ngbà tó wá sọ náà wá rí ọwọ́ mọ̀ tí wọlé yìí ìdí táwọn fi gbẹ́sẹ̀ ó dẹ̀ bernard náà ó wá ẹni gbogbo àtúrà wa lọ sí àgọ́ ọlọ́pàá ní ọjọ́ ọba àwọn àgọ́ ọlọ́ba náà gbọ́ yìí àwọn ó ti máa rántí kèsì ń bá wọn DPO wọn ṣe pọ̀ àwọn ọlọ́pàá alẹ́ Nàìjíríà àwọn ọmọ ṣẹ́ gan o wọ́n ṣe gbódógó méjì àyà mẹ́fà bó tilẹ̀ jẹ́ pé kàńdá náà àwọn ìwà náà rẹ̀ sí ẹ máa bọ̀rọ̀ yín bọ̀. nígbà tá a ṣáàdé àgọ́ ọlọ́pàá mo mú kọ̀pìlẹ̀ àwọn tó ba ibi tí mo ṣe wọ́n bá jẹ́ àárọ̀ wa wọ́n wá ní onímọ̀ ta ilẹ̀ owó ọ̀tá ni mo gbéwèé lọ wọ́n wá ní ọ̀dọ̀ Aláàjì Amusa Ọláolúwa àti ìrànlẹ́ náà tó ń bẹ̀ sí. Rasaki Suleiman fọ́ọ̀bù sí. wọ́n wá ní ìyá àwọn òṣìṣẹ́ àwọn òde àrẹ́sì wọn àwọn tó láyé ni mò ń bá tó. àwọn tó láyé. àwọn ìbáwìtì wọn ni ẹni bá láyé gbogbo ẹ̀yin tẹ́ láyé báyìí gbogbo ẹ̀yin tẹ́ láyé mọ̀jà yóò tọwọ́ yín bàjẹ́ o kò tó bá tí ẹ kìlò yóò sá mọ́ lásìkò ni gbogbo ẹ̀ tẹ́ láyé ẹ sáyé rè ẹ láyé ẹ lè fàyè tẹ́ níbà rẹ sọ̀rọ̀
káàrẹ̀ ó mú gbọ̀ tún dé ẹ láyé láyé ẹ lè fayé tẹ́ ẹ ní ẹ fi bá gómìnà sọ kí wọ́n mú gbọ̀ tún dé ayé tẹ́ ẹ ní ẹ lè fi kó àwọn ọmọ kéékèèké jọ pé ìwọ gbà lára àṣírí tẹ́dùmàrè fi fún mi ọyẹ ẹ máa rọ bàálù ń bẹ̀rùn ẹ máa rọ plane ẹ máa rọ gbogbo ẹ àfayé tẹ́ ẹ ní ẹ sì fi ń bayé jẹ́ ọlọ́run bẹ̀rù. àwọn ọlọ́pàá sáà gbé ìgbésẹ̀ wọ́n ní kí n gba mọ́tò wọ́n sáà lọ wọ́n invite bàbá Alhaji Amusa Ọláolúwa tó ti dolóògbé àti Rasaki. sẹ́rí bàbá tó ti dolóògbé ẹ yé sọ̀rọ̀ ọ̀hún ẹ dákun ẹ mọ ibi tí bàbá wà báyìí bóyá bàbá ń káwọ́ ẹjọ́ ẹ dákun ẹni ẹlẹ́ni ti lọ ẹ fílẹ̀. Suleiman Fọbẹ̀sí ni ẹ máa pè dáadáa. gbàtà sáàmù ẹjọ́ ta rò ó Bernard tó jẹ́ pé òun náà wá ó fìwé tó fi ralẹ̀ ó fi ilẹ̀ 65,000 ló ralẹ̀. sórúkọ bàbá tí wọ́n wí sí wà ń bẹ̀ bàbá Alisa. àti kò nílẹ̀ ẹ̀bẹ̀ ó ti wá ṣẹ̀ṣẹ̀ fún mi ní kọ́lédowó. ó ń bí wọ́n ṣàṣe pè wọ́n nù mo múwèé wá ẹni tí ó lóun ti. ṣé Fọbẹ̀sí tí wàá lọ sílẹ̀ sí Fọbẹ̀sí báyìí. Fọbẹ̀sí láti ìgbà òun tán ti dá ní àgọ́ ọlọ́pàá pé ẹnì kejì ló nílẹ̀ o 65,000 ló nílẹ̀ ọmọ kọ́lédowó gangan àti bàbá tó jábúrò kọ́lédowó àná wọ́n bá a dé tẹ̀sán. èló lẹ́yìn ra tí. 700,000 làwọn tà fún mi o. a dúpẹ́ lọ́wọ́ àwọn ọlọ́pàá tí wọn ò fi po bọyọ̀ ẹ máa bọ̀rọ̀ yín bọ̀. wọ́n wá ní Alhaji bó lẹ́sẹ̀ẹ́sẹ̀ ní ọwọ́ Rasaki Suleiman ní gbogbo owó lẹ́wà. wọ́n lọ́wọ́ Rasaki Suleiman Fọbẹ̀sí ní gbogbo owó lẹ́wà kí wàá ní Fọbẹ̀sí sọ. bàbá sọ àlàyé kan ó ní owó tó ń ná sórí ilẹ̀ kó mọ́ bàá jẹ̀bi mi ó ló ti julẹ̀ lọ ó nígbà tí ọ̀rọ̀ dáhùn òun àti Suleiman Rasaki ó ní mọ́tò kejì òun tà á pé kí owó yìí kó gbèsè tó wà lọ́rùn yìí kó sáàfin lè kúrò lọ́rùn Fọbẹ̀sí rántí ibi tí bàbá yìí lọ pé kálukú wa náà là ń lọ ọbẹ̀ o Fọbẹ̀sí. wọ́n ní Fọbẹ̀sí bó ni arábìnrin yóò ṣe rí ilẹ̀ gbà ó ní ẹsẹ̀ oúnjẹ jẹ́ fọkànbalẹ̀ tó bá di ọ̀sẹ̀ tó ń bọ̀. àná máa sọ fẹ́ fọkànbalẹ̀ mọ́ lórí ètò ẹ̀ máa kọjá ẹ̀ ọlọ́ọ̀bá nìkan ló ní fọkànbalẹ̀ ní abádé yìí. sọfẹ́ mi náà àná tẹ̀lé wa àwọn onídùúró wọn náà wọ́n tẹ̀lé wa ọmọ Alhaji ó wà ń bẹ̀ ìyàwó Alhaji ó wà ń bẹ̀ láti 2019 táwa ti kó ní station bàbá padà lọ ó pé kò ní lọ ìyá ẹ máa lọ títí di àárọ̀ yìí gbọ́ngbà tí mo ń gbọ́ ètò mi kọ̀ yọ títí gbàlagbàjà lórí ọ̀rọ̀ mo ti lórí ọ̀gá ọlọ́run gbà mí sígun péré náà mọ̀ rí bi gbé ó yé dàsọ́tò dá sí òsì nílé rẹ̀ gbọ́n ẹ bá mi kọ̀ yà òun ìyá yìí gbà mí lọ mo fi ẹsẹ̀ tí mo fi wí iléeṣẹ́ réèfù kò ní dàrú pa jẹ́ ẹ̀yìn ẹ̀ bá mi kọ̀ tẹ̀ ń wá àwọn àṣẹ ẹ̀kan débi tẹ̀ ẹ̀ àwọn kan wá rẹ̀ sí ní kẹ́kẹ́ àlù yóò gbà ní ẹ̀yìn ọlọ́run náà mo rẹ̀ ó gbà gbẹ̀ tọ́ mi fún mi èmi náà rí ká ń lọ ayé yẹ mi wọ́n fún mi kó kú lé ṣùgbọ́n mo ti yànjú kémi náà tiẹ̀ ṣe ìyàrá méjì wọ́n bá ọ̀tẹ̀ sí òǹrẹ́ o 07035251401 nọ́mbà Fọbẹ̀sí 07035251401 gbogbo ìgbà tí n bá ti pè é ẹ farabalẹ̀ pé. nọ́mbà Rasaki Suleiman tó pè ní Fọbẹ̀sí 07035251401 gbogbo ìgbà tí n bá ti pè é tó ti ṣèṣì gbé nọ́mbà ìyá àìmọ́bínú mo ti ṣètò lẹ́kan màá pè ń lọ́la ẹja wò bóyá tí mo bá wá pé ẹja wò kò ní bóyá gbé kọ́ọ̀lù ọmọlúàbí mi náà mọ́. ṣùgbọ́n wọn ìsábà sọmọlúàbí tá a bá ń pèèyàn tó gbé kọ́ọ̀lù ọmọ tá à ń pè ọ́ fún o sì gbé kọ́ọ̀lù a sì gbé àwọn kan pè wọ́n pé wọ́n gbà tán pàpà gbé kọ́ọ̀lù náà wọ́n ní sáwọ́ ọmọ pẹ́ tó ju ni lọ́ lè ju nínú ni ìyá kì í somi ọbẹ̀ o. bàbá má jẹ́ ń jìyà. mo rò pé nìkan bẹ lójú òpó ni kọ́mrẹ́ Jimoh Taofeek ọ̀rọ̀ rẹ o ẹ kúkú mọ Fọbẹ̀sí rí. sẹ́ẹ̀rí olóòtú Mr. Suleiman Fọbẹ̀sí mo rò pé wọ́n ṣe ń pè wọ́n ní abẹ́ aṣọ tí wọ́n gbé fóònù pé ó kù díẹ̀ káàtó sì ní ẹgbẹ́ kan dàgbà ó yẹ wá o àfipé ìwé kan. ló kọ́ yín bàbá wa. àjẹjẹ Abidin àmì láti lu Ẹdẹ. Ẹdẹ mọ̀ pa àrógun. a fi àsìkò ìrọ bàbá. Fọbẹ̀sí òrèbé kọ́mẹ́jọ pápá. kí Mr. Fọbẹ̀sí kí yọjú kí àwọn náà wá ṣàlàyé ara wọn torí pé ọ̀rọ̀ ti sọ̀kalẹ̀ yìí
wọ́n sì kọ̀rẹ́dẹ́ ó sàn fàdákà lọ. ibi tí wọ́n bá wà tó bá ń wọ́n mọ̀ wọ́n fún wọn wọ́n yọjú sílẹ̀ kí àwọn èèyàn gbàgbé wọn. ìwé ìtọ́wá di àyà ọbẹ̀ o. àní jẹ́ lára olóyìn tó ń jẹ lọ́nà ìyàwó lọ sí. ẹ àti àsìkò yìí rọ Suleiman fọbẹ̀ sí kí wọ́n dákun kí wọ́n fọbẹ̀ sí fún ìyá ẹ̀ ní kí wọ́n má jẹ́ ìyá ẹ̀ ó jà sàn. kí wọ́n má jẹ́ ó jà sàn kí wọ́n dípò kọ wọ́n rò wọn kó fọbẹ̀ sí kí gbèsè ayé ìyá ẹ̀ kó rọrùn ni àpàtìkò ìbẹ́ kó náà tiẹ̀ yọjú sí réèfù gbogbo ọ̀rọ̀ tí bá dé réèfù máa yanjú ni Ọlọ́run ní sì máa yanjú rẹ̀ ó dákun kó ọjọ́ tí ìyá ẹ̀ títí ń wà láìwọ ẹ̀rẹ́fẹ̀ ló fi rìn dé réèfù àdúrà yóò gbà ń bẹ̀ yẹ ọbẹ̀ sí dáa kó má jẹ́ ìyá ẹ̀ ó jà sàn. tó kọrin Jimoh Taofeek ẹ ṣáájú bíkẹ́ ni tí ó sọ mẹ́rin ajíbíkẹ́. ká máa gbé tó bọ̀. àmọ́ rí tiwọn lágbára àwọn náà ti gbọ́ báyìí àmọ́ rí tiwọn tó ń ń bọ̀ padà jọ. ká máa sí gbogbo ẹ̀ pápá ẹ̀pọ̀ ọjọ́ ń lọ. jáde mọ̀rìnwó lákòókè síwájú ìjó ẹsẹ̀ kan àti ìbòrò ìgbésẹ̀ tó wà níbẹ̀. lẹ́yìn ohun olólùfẹ́ yín ọ̀rẹ́ yín sílẹ̀ àti pẹ̀lú ẹ̀ṣẹ̀ ìṣẹ̀lẹ̀ àti òní jẹ́ nípa ẹ̀kẹ́ nípa bẹ́ẹ̀ òní ní bẹ́ẹ̀ òní máa ń tẹ̀lé oúnjẹ fọ̀rẹ̀ màgbá ìlà. èdè Yorùbá jẹ́ àwọn èdè tí wọ́n ní agbègbè àjàkùn èdè Yorùbá gbajúgbajà ní àwọn orílẹ̀-èdè tó ń bẹ ní ẹkùn ìwọ̀ ilẹ̀ adúláwọ̀ ó kéré gan ní mílíọ̀nù 14 ló ń sọ èdè Yorùbá. ètò akọ́mọdé ló ti lè ṣe ọ̀rọ̀ àyà olúwa gbẹ̀míga ìyá ìjọ gbèdèdè ìyá àkọ́mọlédè ló kọ tèmi. Yorùbá dùn púpọ̀ Yorùbá ò lè kú Yorùbá ò lè parun wà láṣẹ tí ó lè dé tí wà ní ìṣẹ̀ṣe àmọ̀lédè. ìyá kì í sómi ọbẹ̀. bàbá má jẹ ìjìyà. tó ẹja ṣe pápápá ọmọọba Lékan Lámúyè iṣẹ́ ti wà mẹ́. tó à ń retí láti bá ọmọọba Lékan Lámúyè sọ̀rọ̀ lórí ètò Ẹ̀bámikọ́yà yìí wọ́n sọ fún wa ibi tí ọ̀rọ̀ dé dó pẹ̀lú ẹni tó yẹ kó fún wọn lówó tó kọ̀ tí ò fún wọn lówó ọmọ àgbòlé wọn náà ni o ọmọ àgbòlé nílùú ọmọ àgbòlé ní jìbìtì tó Ọlọ́run ṣàánú wa. ìgbà tá a retí Prince Lékan Lámúyè láti jẹ́ kékeré ọmọọba Lékan Lámúyè. ọmọọba Lékan Lámúyè o tó ìgbà tá a retí ọmọọba Lékan Lámúyè lọ́wọ́ ẹ bá gbé Comrade Jimoh Taofeek ẹ gbé kínní lé ya lọ́wọ́ ẹ gbé lé ya lọ́wọ́ ẹ káàbọ̀. orúkọ mi ni Bọ́lá Badmus. arábìnrin Bọ́lá Badmus ibo lẹ ti wá ibo la bọ̀rọ̀ yín dé. mo wá láti Òṣogbo wọ́n bọ̀rọ̀ mi débi pé ìrànlọ́wọ́ lèmi wá lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà lórí. ẹjọ́ ẹ kọ́kọ́ sọ ẹjọ́ ẹ̀ tẹ́ ẹ mú wá ṣáájú kẹ́ ẹ tó máa bèèrè ìrànlọ́wọ́ ọmọ Nàìjíríà. ẹjọ́ Gbẹ́ngà Fọlọ́runṣọ ni mo mú wá. tó pera rẹ̀ lólùṣọ́. tó pera rẹ̀ lólùṣọ́. àwọn ọlọ́pàá èsìtàn tí wọ́n ò mú ni àwọn àmọ̀tẹ́kùn tí wọ́n ò mú DSS èsìtàn tí wọ́n ò mú ni àgbáríjọpọ̀ àwọn agbẹjọ́rò tàn jílẹ̀ wa náà àwọn èsìtàn tí wọ́n ó gbèjà yín já ni. kò dẹ̀ ìjọ tí a ṣe ẹ kò kó ẹ̀ kalẹ̀. wọ́n ìrànlábẹ́ àwọn ọmọ Nàìjíríà mi lọ́wọ́ lórí tèmi tó mi ṣàánú mi. ẹsẹ̀ kan ní. bẹ́ẹ̀ ni. ẹsẹ̀ tó yẹ ó tó gbà wo. ó ti lọ bí month bẹ́ẹ̀. oṣù mẹ́ta ẹ̀yà àti Gbẹ́ngà Fọlọ́runṣọ tilẹ̀ pọ̀ tó dé pé ẹsẹ̀ bẹ̀rẹ̀ sí í dè. bẹ́ẹ̀ ni. ó ní mo wá ní kí oògùn mi rẹ̀ lóbi tí mo ti ṣiṣẹ́ mọ́ ní pé kí n lọ tọ́jú àmì ara mi ó le pé àwọn ò lè gbà mí bẹ́ẹ̀ mo wà lọ́wọ́ ọmọ Nàìjíríà kan náà. táwọn Nàìjíríà bá fẹ́ sọ̀rọ̀ lẹ́yìn ètò bó o ni wọ́n ṣe pè é fi nọ́mbà. fóònù nọ́mbà mi ni 08059681503. ẹ tún pè. 08059681503. tó adúpẹ́ pọ̀ lọ́wọ́ BFM Integrated Service tí wọ́n wà nígbànú
ralẹ̀ à ń talẹ̀ wọ́n ṣèrànwọ́ kan fún yín lẹ́nu lọ́ọ́lọ́ yìí adúpẹ́ pọ̀ àṣírí yín náà ò ní tú bí Fẹ́mi integrated service iléeṣẹ́ yín ò ní dojú lágbára lọ ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ ṣàánú arábìnrin yìí ẹ̀yin náà rà láàánú ẹ fi nọ́mbà yín ta lẹ́ẹ̀kan sí i. 681503. so adúpẹ́ ẹ já lọ́dọ̀ Prince Lékan Lámúyè láti wò ó ọmọọba Lékan Lámúyè káàbọ̀ sórí ètò tòní. o ẹ kú déédéé wò ó. ẹ ṣeun ẹ bá ń gbé àwòrán ọmọọba Lékan Lámúyè àti ọ̀gbẹ́ni tí ọmọọba Lékan Lámúyè mẹ́jọ ẹ̀ wá kí ló kọ arákùnrin ọ̀hún. Ganiyu Abbas tó pera rẹ̀ tí wọ́n tó lápèsè. pè ní àpèsè ọ̀la. Wọ́n wá àwòrán ẹ̀yìn méjèèjì jáde ń bẹ̀ kò kún síbi tó wọ́jà erin ètò ẹ bá mi kọyà òde káàkiri orílẹ̀-èdè àgbáyé. A ṣe ìdúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn wa tẹ́ ń bẹ ní Côte d'Ivoire l'Abidjan àwọn jẹ́ ọmọ yé wa wípé àwọn ò lè fètò ẹ bá mi kọyà àwọn ò lè fi sí o. Gbogbo àwọn tọ́yẹ̀ ń jẹ l'Abidjan tẹ́ ń bẹ Nàìjíríà ẹ máa fọ́kọ wọn ránṣẹ́ àti bá a ṣe ṣètò bẹ́ẹ̀ ni ètò ẹ bá mi kọyà gan ó d'Abidjan láìpẹ́ ẹ̀yin Abidjan ẹ kú ojúlọ́nà wa à ń bọ̀ ètò ẹ bá mi kọyà ń bọ̀ láti Rave 91.7 FM àti Western Spring Television à ń bọ̀ ètò ẹ bá mi kọyà ń lọ Abidjan ẹ máa bọ̀rọ̀ yín bọ̀ ọmọọba. ẹ ṣe púpọ̀ àtọkùn Ganiyu Abbas gbé rẹ̀ fún mọ̀ sí àpèsè ọ̀la owó tí ó jẹ wá ó jẹ́ $1 million ó sì sọ pé ó kọ sílẹ̀ wípé ó máa san 500,000 ní ìparí oṣù kẹjọ àti pé tó bá di ọjọ́ kẹẹ̀ẹ́dọ́gbọ̀n oṣù kẹsàn-án ọdún tá a wà yìí ó máa san 500,000 ṣùgbọ́n títí di ọjọ́ òní tí mò ń sọ̀rọ̀ yìí kò tí ì san kọ́bọ̀ kan òṣì máa gbéṣẹ́ sí wa mọ́ ṣùgbọ́n Alhaji Abdulateef Imam ní Òkèọlá níwò tó jẹ́ ẹ̀gbọ́n bàbá rẹ̀ ó ti ṣe ìlérí pé òun ṣiṣẹ́ lórí ẹ̀ ṣùgbọ́n nǹkan kan ò yẹ náà o. ọ̀dà àwọn tí wọ́n ṣèlérí pàwọn òṣèlú lórí ẹ̀ yẹn àti nọ́mbà tẹ́ ẹ fi ṣọwọ́ sí mi lábẹ́ aṣọ ẹ pé tàkàyọ ọba ń pè án. Alhaji Abdulateef Imam nọ́mbà rẹ̀ ní 08067285717. ẹ tún pè. 08067285717. Okay. Then ó ti fún mi nọ́mbà bàbá ọmọ yẹn kankan tó ń jẹ́ Ganiyu Ismail. 08060983494. ẹ tún nọ́mbà yẹn pè sà. ẹ tún nọ́mbà yẹn pè. ẹ tún nọ́mbà yẹn pè sà. 08060983494. ẹ ṣeun kọjá bó ti jẹ́ lábala abẹ́hùn à ń bọ̀ padà àìdè tán. Èkó Lagọ́ọ̀sì Èkó akéte ìlú ọgbọ́n Èkó akéte ìlú ìmọ̀ ọmọ ọlọ́gbọ́n dorí ẹja mú àwọn òmùgọ̀ àdìmú nírù ẹni dẹ́kọ̀ gbọ́n rẹ̀ dọ̀rùn alákejì gẹ́gẹ́ bí àrọ́bá ẹni tó tẹ ìṣẹ́ridó tó sì kọ́kọ́ gbé ibẹ̀ lọ́dún 699 ọdẹ tí orúkọ rẹ̀ ń jẹ́ Ògúnfúnníre ọmọ ọba ìlú Ilé-Ifẹ̀ ní í ṣe ó máa ń ṣọdẹ lọ síbẹ̀ láti Ifẹ̀ ó sì pàgọ́ tó ti máa ń sinmi ṣáájú kó tún tó lọ bẹ ilé rẹ̀ wò. Nígbà tó yá àwọn ọdẹ mìíràn wá darapọ̀ mọ́ láti ṣọdẹ nínú igbó yìí ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣọdẹ tí wọ́n sì ń pọ̀ sí i pẹ̀lú àwọn ènìyàn wọn báyìí ni wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní tàn kálẹ̀ tó fi dé gbogbo ibi tí Èkó fẹ̀ dé lónìí ìlú Èkó ìlú ńlá ìlú Èkó yìí ni ibùdó agbára ìṣàkóso ilẹ̀ Nàìjíríà wà tẹ́lẹ̀ rí pàápàá lásìkò ìjọba amúnisìn ṣáájú ọdún 1991 tí wọ́n gbé lọ sílùú Àbújá.
èkó àdèlé ọmọ àgbàgẹ̀rẹ̀ èkó ọmọ afíjúwọjà arìngbẹ́ndẹ́kẹ́ ọ̀bùnwọ̀yọ̀ ẹ̀yọ̀ ní bàbá èkó àríjó ṣe bí ọba èkó ọmọ odò tí ò ṣeé yájú sí èkó arómi sá lẹ́gbẹ́lẹ́gbẹ́. ìyá kì í sómi ọbẹ̀ ẹ káàbọ̀ padà sórí ètò ẹ bá mi kọ̀yà ní rave 91.7 FM tó kalẹ̀ ṣàgbọ̀n bẹ́lẹ́wò nílùú Òṣogbo àti Western Spring Television channel 190 DTT lórí ìkànnì StarTimes àti YouTube. Ari. Orúkọ mi ni Christiana Jeremiah mo wá láti ìlú. ẹ fara yín balẹ̀ yá ṣé kí n sọ pé kẹ́ ẹ fọkàn balẹ̀ ni ọlọ́ọ̀ba nìkan ló ní ìfọ̀kànbalẹ̀ lọ́dọ̀ o ìfọ̀kànbalẹ̀ kan ò sí bí kan àfọ̀dọ̀ ọlọ́run tẹ́nìkan bá ní ọ̀fọ̀kànbalẹ̀ wẹ̀yìn wo ẹ farabalẹ̀ dá para yín. Orúkọ mi ni Christiana Jeremiah. ẹ sọ̀rọ̀ pé arábìnrin Christiana Jeremiah ẹ wá láti bo. láti ìlú Ẹdẹ. Ẹdẹ mọ̀ pọ̀ àrògùn mo ń gbáyùn. mo mú ẹ̀sùn bàbá ọmọ mi wá. bàbá ọmọ yín àbọ́kọ yín. Ọkọ mi ni mo ìyà tí mo fi jẹ mí ó ti pọ̀ jù débi pé èmi àti ẹ̀gán mo ti filẹ̀. kí ló kọ ọkọ yín. òun Jeremiah. Jeremiah kíni. Jeremiah Àlàó. Jeremiah Àlàó lọkọ arábìnrin yìí o Jeremiah Àlàó ọmọ ìlú wo ń Jeremiah Àlàó. ọmọ ìlú Àrà nílé Sálọ̀tún. ọmọ ìlú Àrà nílé Sálọ̀tún agboolé Sálọ̀tún nílùú Àrà ní Jeremiah Àlàó ibẹ̀ náà ti bí Jeremiah Àlàó agboolé Sálọ̀tún nílùú Àrà ni wọ́n ti bí Jeremiah Àlàó kí ló ṣẹlẹ̀ sí Jeremiah Àlàó. ọ̀gbẹ́ni àti àtàbíjan láti jọ wá ogun Abidjan yẹn la fi jọ wálé. tọkọ tìyàwó ní l'Abidjan. bẹ́ẹ̀ni mo bí ọmọ méjì ìlà kó wá láti Abidjan. nígbà tí mo bá ọmọ méjì ta wá láti Abidjan. lọ́dún wo lẹ t'Abidjan dé. adé lọ́dún ìgbà tí Oyètọ́lá Oyinlọ́lá ló wà lórí oyè ń tẹ́ ìgbà yẹn. ọmọ ọba Ọlágúnsóyè Oyinlọ́lá ní wà ń pòǹgbà náà ọmọ ọba lókùnkù àtòkùnkù sọ bí gbá. tó ń jagun ìgbà yẹn la fi wá bá a sì ti dé láti ìgbà náà báyìí owó ta ogun ló gbé wa dé nígbà tí ìlú yẹn rọlẹ̀ díẹ̀ ọlọ́sàn ilé tajọ tá ń dirun èmi dirun ilé tẹjọ ṣiṣẹ́ rẹ̀ tẹ kọ́ èmi dirun òun ṣe bábà bàtà tìjọ owó iṣẹ́ yẹn yẹn papọ̀ ọ̀kan jẹ́ gẹrígẹrí ọ̀kan jẹ́ onídìrí iṣẹ́ àtòrìṣe lẹ́yìn méjèèjì ń ṣe. bá a ṣe owó yẹn jọ tọ́lọ́n sásànù ta ní ilé lọ nígbà tó gun dé tajọ sáwá síbí báyìí ó padà lọ ọlọ́talé yẹn nígbà tó talé fún mi ní owó kémi náà fi mọ̀ ṣiṣẹ́ ó ní láéláé pé òun ò lè fẹ́ kí n ṣiṣẹ́ inú rẹ̀ bá ṣe dé tòtògbà yẹn tá a dé ló lù mí oyún ti bẹ lára mi oyún yẹn bàjẹ́. kí lẹ náà ṣe. ó lù mí oyún bàjẹ́ lára mi. wọ́n Jeremiah Àlàó ọmọlé Sálọ̀tún àbí. bẹ́ẹ̀ni. lágbo ní ìlú Àrà ẹ̀gbọ́n kódé látàbíjan ìyàwó lóyún ẹ̀ẹ́dẹ́ náà kẹlẹ́ ń gbé. bẹ́ẹ̀ni ẹ̀dẹ́ ni apá àgàtà gbélé ẹ̀. ẹ máa gbọ́ o wọ́n wá lùyàwó tó ń fi bàjẹ́ lára ìyàwó àwọn ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn fẹ́ gbọ́rọ̀ eléyìí ẹ máa bọ̀rọ̀ yín bọ̀. bóyá yẹn ṣe bàjẹ́ èmi sá fi ọ̀hún mọ́lẹ̀ fún àwọn ọmọ méjì takó wá látàbíjọ́ ọkùnrin kan obìnrin kan mo fa àwọn ọmọ yẹn lẹ̀ fún mo sá ń ṣe iṣẹ́ káàkiri iṣẹ́ ọmọ ọ̀dọ̀ mo lọ sẹ́kọ̀ọ́ mo kọ́kọ́ bẹ̀rẹ̀ láti power line bẹ̀rù mo ṣe jẹ̀dábà powder láti bẹ̀ ní ẹnìkan ti introduce mi lọ sẹ́kọ̀ọ́ mo lọ ṣiṣẹ́ búrẹ́dì ilé iṣẹ́ búrẹ́dì nígbà tí wọ́n rí pé ìlágbára tí wàhálà yẹn pọ̀ jù wọ́n darí mi sọ́dọ̀ ìyá alámọ̀lá ní ìyànà pàjá gbogbo wọn náà mọ̀ mí bẹ́ẹ̀. ẹ ti ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ nílé alámọ̀lá. bẹ́ẹ̀ni mo ṣiṣẹ́ yẹn tó ṣe pé ìgbà tí mo wá ń ṣiṣẹ́ yẹn káàkiri làwọn yẹn wá ń pè mí wípé àwọn ọmọ mi méjèèjì ta kó tàbí jẹ́ndé yẹn náà owó tó yẹ kó fi tọ́jú mi kó fi tọ́jú àwọn ọmọ pé kò tọ́jú àwọn ọmọ o ọlọ́kọ́ àwọn ọmọ sọ́dọ̀ ìyá arúgbó ìyá dẹ̀ ti dàgbà lára. ìyá arúgbó ìyá akọ yín. ìyá akọ mi. mo lọ kó àwọn ọmọ yẹn sọ́dọ̀ wọn gbogbo àwọn aráàlú yẹn wá ń pè mí wípé kí n wá kó àwọn ọmọ mi o wípé torí ilé bí ọmọ tó tó báyìí mọ́ bàbá wọn kò tọ́jú wọn o mo wá tún padà wá mo wá kó àwọn ọmọ yẹn ibẹ̀ ni mọ̀mọ́ mi. ìgbà tẹ́ ẹ kó àwọn ọmọ lọ́dún náà lọ ìbò ẹ̀kún àlọ́. lọ́dún tí mo kó àwọn ọmọ
ìgbà tí mo ká àwọn ọmọ ni mọ́ mi wá dó ti àwọn ọmọ mọ́ mi náà tàbíjan dé. nílùú wo ni wọ́n ti dó tàwọn ọmọ. mo lọ gbalé fún mọ́ mi ní fọ́n. Ìfòròlú ní ìlú ọba Peter Ìpàdéọlá Akínyòóyè kẹta ń gbọ́ yìí kábíyèsí o. àwọn ìyá aládé wúrà ní fọ́n gbogbo wọn náà dá mi mọ̀ lórí ọ̀rọ̀ yìí. àdúgbò wọn fọ́n. ní Ifọ̀n níbi ọ̀nà sáìdì tá a bá ń lọ sí bàbá oníkòkò kan náà bẹ́ẹ̀ alájí oníkòkò wọ́n bẹ ní sáìdì ọ̀dọ̀ àwọn alájí yẹn gbogbo wọn náà dá mi mọ̀ bẹ́ẹ̀. ilé àwọn ìyá aládé wúrà yẹn ìlàgbé mo sá fi mọ̀mọ́ mi síbẹ̀ àtàwọn ọmọ mọ̀mọ́ ń tọ́jú àwọn ọmọ méjèèjì yìí gbogbo àwọn ará fọ́n náà pé ó ní pé òun ò lè tí ìbá ti lè lọ kọ́ àwọn ọmọ fún ìyá arúgbó àwọn yẹn nígbà tó tọ́jú àwọn ọmọ ni ìyá ọlọ́mọ fi lọ kọ́ ọmọ rẹ̀ ó ní kí n fọ ọmọ lẹ̀ mo sá fi àwọn ọmọ mọ̀mọ́ sá ń tọ́jú àwọn ọmọ èmi sá ń ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ káàkiri lẹ́kọ̀ọ́ tí mo fi ń sẹ́ẹ̀dì owó sí mọ̀mọ́ mi mọ̀mọ́ sá tẹ̀kẹ̀ àwọn ọmọ yẹn títí débi pé Arẹ́gbẹ́ṣọlá ó fi ṣe ọdún mẹ́rin ó tún bẹ ní orí ọdún mẹ́rin kejì tí ọjọ́ ọdún mẹ́jọ ni mo wá tẹ̀kọ̀ wálé ara àǹtí mi kan yá ní awásòṣogbo láti wá tọ́jú àǹtí mi yẹn bó ṣe páàkì mọ́ àwọn ọmọ yẹn lẹ́gbẹ̀ẹ́ nù lọ́ba ní pé kí blessing ọ̀ka lọ sọ́dọ̀ wọn. ṣe blessing làkọ́kọ́ làkọ́bí. blessing làkọ́bí mi àtẹ́sítà lẹ́lẹ́kejì láwọn ọmọ tí mo kó wá bọ́sà páàkì mọ́ àwọn ọmọ yẹn lẹ́gbẹ̀ẹ́ pé káwọn ọmọ ká lọ. ní ibo ṣé ń fọ́n náà. ní ìfọ̀kọ ní Ibrahim ní Òṣogbo ń bì ní Ibrahim ibẹ̀ ló ti páàkì mọ́ àwọn ọmọ lẹ́gbẹ̀ẹ́ àwọn ọmọ sáà nípa àmọ́ mi àwọn bẹ ní hospital àwọn sáà mú wa wá mọ́ mi bá ní wa Jeremiah wọlé ó ní láéláé pé òun ò lè wọlé pé kí n jáde mo bá ní tó o bá ti lè kó àwọn ọmọ tá à ti ń kó kí láti odidi ọdún yìí ọmọ tán jẹ ọmọ tán bọ́n ṣe ń kàwé láti primary 1 títí táwọn ọmọ fẹ́ wọ primary 6 wọ́n ní fi àwọn ọmọ yẹn lẹ̀ wọ́n bá ní wípé òun fẹ́ rí ìyá wọn wípé kò àwọn ọjọ́ yanjú rẹ̀ kò sí nǹkan kan àwọn ọmọ sá bá lọ ní ìjọ yẹn náà làwọn ọmọ mi bá lọ sílé mo sá pariwo pa mo bá pe nọ́mbà bá ní àṣẹ mo ní nọ́mbà àwọn lọ́wọ́ mo ní nọ́mbà rẹ lọ́wọ́ o ṣùgbọ́n nígbà tá a kódé látàbí jẹun tó fi tọ́jú mi tó fi tọ́jú àwọn ọmọ ló jẹ́ kí n fi ọ́lẹ̀ ní òjé ń pè ọmọ máa ní àbá ń kọ́ ọmọ mi mọ́ lọ fà ọmọ mi ṣe nǹkan ó ní láéláé pé èṣù ni wípé kò lè ṣẹlẹ̀ mọ́. ẹ sá ń parọ́ méṣù ẹ ń parọ́ méṣù. ọ̀sán parọ́ méṣù ó léṣù ni. èṣù náà sì lórí tiẹ̀. ó ní èṣù ni pé kò lè ṣẹlẹ̀ mọ́ ló bá kó àwọn ọmọ yẹn ó wá tó bí ọ̀sẹ̀ mẹ́ta gbogbo àwọn ará Ẹdẹ wọ́n lè ṣẹlẹ̀ rí mi wọ́n sì bí mo ṣe wá àwọn ọmọ mi lọ́nu ló bá sá bẹ̀bẹ̀ àwọn ọmọ náà bá ń bẹ̀bẹ̀. ẹ kọjú sí kámẹ́rà kámẹ́rà ni ẹ máa bá rojọ́. ìbẹ̀bẹ̀ àwọn ọmọ náà ń bẹ̀bẹ̀ wọ́n bá nípa mọ́mì mi dáàdì mi sọ pé òun ò níyàwó mi wípé òun ò ní fìyà jẹ mí mọ́ kí n dákun kí n jẹ́ ká ẹ bá kó lọ padà kí n dúró ti àwọn. tọrọjọ ti lọ mo tún mẹ́jọ mi. mo sá kó lọ padà bí mo ṣe ìgbà tí mo wá tún bí ọmọ ẹlẹ́kẹta yìí ọmọ ètí mo fa kì í hàn ní mo bí ọmọ yẹn ọmọ tí mo wá bí ó ní pé tí n bá bí ọmọ yẹn òun ò lè mọ̀ pé mo dáríjì òun wípé tí mo bá ti bí ọmọ yìí ọ̀sán àtọ̀ mi ó ní tí mo bá ti bí ọmọ yìí wípé owó tí òun fẹ́ fi fún mi ní owó sẹ́ ó dá ó mú mi lọ sí Ẹdẹ ní Filora ní ṣàìdìbẹ̀ ó ní pé bẹ́ẹ̀ ni òun gba àyè fún mi sí wípé tó wọn ra kọ̀ǹténà tí mo tajà ń bẹ̀ ọ̀sán pé tí n bá lóyún owó lè mọ̀ pé mo lè dáríjì òun mo sá lóyún ìgbà tí mo bímọ láti inú oyún yẹn náà ló tún ti bẹ̀rẹ̀ fi fìyà jẹ mí títí pé mo fi bí ọmọ yẹn tán báyìí ló kókó ńlé ó kó bẹ́ẹ̀dì ó kó gbogbo pátákó ńlé ọlọ́dọ̀ ọlọ́mọ márùn. bó ṣe kó lọ́dọ̀ ọlọ́mọ márùn. tó tẹ́ ẹ sì mọ̀ pọ̀ lọ́dọ̀ ọlọ́mọ márùn lọ Jeremiah Àlàó ọmọlé Sàlọ́tún àbí lára. obìnrin yẹn gbogbo àwọn ará Ẹdẹ ní ọmọ ọ̀rọ̀ tí mo ń sọ yìí. wọ́n lè tẹ̀lé máa ẹ̀ gbogbo ọ̀sà kó wúmà yẹn ó kó lọ́dọ̀ wúmà yẹn ó kó gbogbo nǹkan kúrò nínú ilé ó kó lọ́dọ̀ wúmà yẹn nígbà tó kó lọ́dọ̀ rẹ̀ gbogbo àwọn ẹnìpa gbogbo àwọn kówópé nísìnyí wà gbogbo àwọn oníkówópé nípa àmọ́fìyà jọmi àbíjẹlẹ ti wá tọ́jú rẹ ọmọ tuntun bẹ lẹ́yìn rẹ. ṣé wàá kókó inú ìwé ìròyìn báyìí. bọ́sà ó sá fìyà yẹn jẹ mí mo sá fi àwọn mọ́lẹ̀ èmi àtàwọn ọmọ àwa ń tọ́jú ara wa tó pé ilé ọ̀fẹ́ ilé ọ̀fẹ́ kó lọ́dọ̀ yẹn bá bàjẹ́ kó lọ́dọ̀ wúkú tó bàjẹ́. àti gbẹdà kọ yẹn ìyá gbọ́n náà àdúgbò ní gbé. ń gbé ibi Flora ní títàgbàdo. lẹ́dẹ̀ dísìn ní títàgbàdo. ṣé ọkọ yìí sì ń tún bẹ lábẹ́ ìyá Fọlára ó ti kó lọ́dọ̀ nígbà tó kó lọ́dọ̀ rẹ̀ gbogbo nǹkan ọ̀kadà mẹ́fà. ìyá gbọ́n náà àti gbàǹtí ó gbà tán. ọlọ́kadà ó ní kóró pé gbogbo tó kó lọ bẹ̀ gbogbo ẹ̀ parí pátápátá kò sí nǹkan kan lọ́wọ́ rẹ̀ mọ́ ọwọ́ kó bọ́lá àdó lágbo ọ̀rọ̀ rẹ̀ èmi àtàwọn ọmọ yẹn àjọ ń gbé èmi ń sanwó lé ọmọ àkọ́bí mi ń sanwó lé kí wàá ní kókó inú ìwé kí ló ṣẹlẹ̀ báyìí. lúlù lọ́wọ́ di pé bímọ lẹ́yìn ìyá tó ti fi jẹ mí yẹn wọ́n wá di pé àwọn ọmọ mi tó bá tó yá wọ́n tó pé àwọn tó ń lọ́dọ̀ pé ọkọ̀ àwọn fà wọ́n fà á tó bá ti wá lọ bẹ̀ àwọn mọ́tò lọ síìkì kò sí nǹkan kan ọmọ àìta kó tàbí jọdẹ náà
blessing mi mo sanwó wáyẹ̀kì ọmọ yẹn tí ò fi jẹ kò ságbára fún mi mọ́. ọjà ẹsẹ̀ ń ta tẹ́tẹ́ ni. kò wáyẹ̀kì yẹn kò mú kò sì ságbára fún mi mọ́ láti pé mo tún fẹ́ ọ fẹ́ tún mi. kí wàá lẹ fẹ́ báyìí. lúlù wá ní lúlù nígbà tí wọ́n bá ti lọ́dọ̀ rẹ̀. ọ̀ya ẹ fi nọ́mbà wọn ta apẹ̀ àwọn òwà náà. lúlù wá ní ọ̀dà ẹ fi nọ́mbà wọn ta ká máa retí wọn jọ mẹ́jọ. ìyá náà wà ní ìhó ìyá nípa wọn ọ̀fẹ́ kí wọ́n dojú ìbọn kọ máa wọn. ẹ fi nọ́mbà ọkọ yín ta kárí tí wọ́n jọ mẹ́jọ. ó níbọn lókun tó wọ́n fi pa mí nọ́mbà rẹ̀ ní 081 ẹ fara yín balẹ̀. nọ́mbà rẹ̀ ní 070669993. ẹ mú wa ẹ gbé wa ó dà pé bí ìyá ìṣe ń ṣe Ọlọ́run ṣàánú wa o. bí mo ṣe wá yẹn gbádùn kò sí àlàáfíà kankan fún mi. ìyẹn náà ti rí báyìí o. kò sí àlàáfíà kankan fún mi kò fẹ́ káwọn ọmọ Nàìjíríà kan gbé mi níjà. ẹ̀yin ọmọ Nàìjíríà gbèjà èwo ní nọ́mbà wọn bí ṣé àwọn onídàáde bọ̀ mi. ọ̀dà bá bọ̀ mi ò ní lóògùn yẹn lọ́rùn ara ìyàwó òrí ọ̀yá o. Jeremaya Làó bàbá bọ̀ mi agboolé sàlọ́tún lára ẹni sùúrù agboolé sàlọ́tún lára ara ìyàwó òrí òṣèyé mú o ẹ̀yin ọmọ Nàìjíríà àsìkò ti tó náà ẹ máa ra àwọn èèyàn tí wọ́n já láìní ẹ máa ràn wọ́n lọ́wọ́ lórí ètò yìí bẹ́ẹ̀ ni ọ̀mọ̀wé Fẹ́mi Adéfilá àríyọ̀ fún rẹ̀ bá a bá parí ètò bó ṣe 250,000 bó ṣe 300,000 yàsọ́tọ̀ fètò ẹ̀ bá kọ̀ yáyí bẹ́ẹ̀ ni ọ̀gá sì fẹ́ ṣe tẹ́lẹ̀ bíi mílíọ̀nù mélòó kan náà fẹ́ fi ṣe ń jò ní ìmọ̀dé tọ́gà fi wá gbàgbé iṣẹ́ dé o ẹja bẹ̀rẹ̀ báyìí ẹja máa ṣèrànwọ́ fáwọn aláìní ọ̀mọ̀wé Fẹ́mi Adéfilá èèyàn dáadáa ni ọ́ torí àwọn freelancers tẹ́ ń bẹ ní OSBC wọn ò lè gbàgbé rẹ Fẹ́mi Adéfilá special adviser àkọ́kọ́ OSBC tó jẹ́ pé ńgbà tó débẹ̀ ìdùnnú sì ń dé gómìnà ra transmitters yẹyẹyẹ ní ra ọ̀rà sílé Ifẹ̀ ọ̀rà sí Wù ó tún rà sílé Àwùyé gẹ́gẹ́ fúnra rẹ̀ Fẹ́mi Adéfilá ó tún bẹ gómìnà pé ẹ wá bá kọ̀ǹvàtì àwọn freelancer kí wọ́n di permanent staff tí mo sì mọ̀ pé gómìnà ọ̀rà lẹ́ta wọn fún un láìpẹ́ yìí Fẹ́mi Adéfilá ọ̀rọ̀ rẹ̀ o àwọn èèyàn ń béèrè ìrànlọ́wọ́ nípasẹ̀ Bánkọ́yà 07069936324 07069936324 nọ́mbà ọkọ ọmọbìnrin rẹ ti pé ẹ máa pè ìyá ẹ máa lọ bá àná ẹ máa bọ̀ bàbá ẹ̀yin méjèèjì ẹ máa bọ̀ bá àsìkò tó ẹ máa bọ̀ kẹ́ mọ̀ pé gbogbo ẹ̀ ń kọlù kọgbà ní àyè ẹ gbé fóònù ńlá kékeré fún ẹnìkan ẹ fẹ́ lòmíì ó yà àwọn wo ní ọ̀gá nǹkan máwọn ìyá àti bàbá ẹ̀ lájọ ti lọ ìyá ẹ máa bọ̀ nbí tí ẹ máa bọ̀ bá ń gbé máikrófóònù máa gbé làwọn máa ń gbé àjọṣọ yìí tó bẹ. ìyá kí sómi ọbẹ̀ ìyá pápá pàkí ló kọ́ yín bọ̀ ẹ̀ tí wá. orúkọ mi Sakiratu Mukaila. ẹ fi kíní ẹnu dáadáa. orúkọ mi ni Sakiratu Mukaila. mo wá ti Ìsàkùn. Ọ̀ṣun lóṣogbo ẹjọ́ kalẹ̀ mú wá. mo mú Gàníyù Ìyàndá wá. ẹ mẹ́ ọ̀gbẹ́ni Gàníyù Ìyàndá wá kí lọ́gbẹ́ni Gàníyù Ìyàndá ṣe fún pápá àpọ̀ ọ̀dọ́ lọ ká sí kíní lójú lónìí. ilé ọkọ mi ni mo wá sí ọmọ Alhaji Muritala Oyètúnjí lọ́kọ́ ilé sórí ilé ọkọ. ẹni pọ́ máa Alhaji Muritala Oyètúnjí ọkọ lé sórí ilẹ̀ ọkọ yín ta ni Alhaji Muritala Oyètúnjí. Alhaji Muritala tó ń ta epo ní ẹ́stéètì. lẹ́stéètì mọ́yẹ̀ wọ́n ní mọ́yẹ̀ ọ̀ìlì ni bàbá kílẹ̀ kókọ wọn. Muritala Oyètúnjí. ẹ̀yin lẹ́pọ̀ mọ́yẹ̀ ọ̀ìlì ọ̀yẹ́ máa bọ̀rọ̀ yín bọ̀. wọ́n kọ́ ilé ọmọ rẹ̀ kọ́ ilé sí orí ilé ọkọ mi. bó wa ló ṣe jẹ́ ṣé ẹlẹ́mẹ́jọ ta lẹ́lẹ́mú wá. Gàníyù Ìyàndá. bó wa ni Gàníyù Ìyàndá ṣe wá tún jẹ́ mọ́yẹ̀ ọ̀ìlì. ọ̀yà. bàbá Gàníyù Ìyàndá àwọn pẹ̀lú mọ́yẹ̀ wọn ní iṣu. bó ni Gàníyù Ìyàndá ṣe jẹ́sẹ̀ yín. bàbá ọkọ mi ni. bàbá ọkọ yín. bẹ́ẹ̀ni. Gàníyù Ìyàndá bàbá Gàníyù Ìyàndá ẹ káwọn ará ilé. ẹ káàsán bí o. ẹ kọjú sí yùn bàbá kámẹ́rà tẹ́ máa wò rí ònu. èmi ni Gàníyù Ìyàndá. Sàláwù Ìyàndá. ẹ ṣé mo dúpẹ́ o. ọ̀dà ìyá ẹ̀ ní pé orí ilẹ̀ ọkọ àwọn
ní àbúrò yín lọkọ wọn ibo náà wà báyìí. ó ti kú. ẹran tí gbogbo wa náà láàpò òótọ́ tí bá ń bẹ́ẹ̀ bí ọ̀rọ̀ yìí ni kí ẹ sọ o ṣùgbọ́n àní fi ọjọ́ ọlọ́jọ́ lọ láṣẹ Èdùmàrè kí bó ló ṣe jẹ́ tó fi jẹ́ pé ilẹ̀ àbúrò tí ni ọmọ Alhaji Oyètúnjí wá kọ́lé sí. àbúrò mi ló fún mi nílẹ̀ pé kí ibi ṣèdúró. ìdúró kí ni. ìdúró pé mo ní kéèsì ń gbà yẹn ní. kéèsì wo lẹ ní. ni mo ní lépo lélọ́ọ̀ rẹ̀ lépo. torí bàbá mọ́yẹ̀ náà wá bì ní ìjẹ́jọ́ o àtọmọ wọn kí ló kọ ọmọ wọn àtọmọ wọn Yusuf Oyètúnjí bàbá sì sọ wọn sọjọ́ abẹ ọ̀rọ̀ ń kò pé àwọn ọ̀lẹ́jọ́ pẹ̀lú arábìnrin yìí o pẹ́yìn gangan ni àwọn jọ ní ọ̀rọ̀ a sì mú ìpàdé sí ọjọ́ Monday láago 2 ọ̀sán adé ibi tí bàbá ti ní ká wá sí pàdé wọn bá wọn bẹ o ìgbà sì pé bàbá ní pé kẹ́kẹ́ àwọn sọ fáwọn apẹ́ tó bá juni lọ ó lè juni lo ní tí bàbá sọ lọ́jọ́ Monday nu ẹ máa bọ̀rọ̀ yín bọ̀. tó wá jẹ pé bó ṣe jẹ ọ̀rọ̀ jẹ́. ṣùgbọ́n òbí ló bí àwa náà kò ní sẹ́ni tí ó bí àdúrú wa tí ó wàá sọ pé ká sọnù tàbí ká parẹ́ máyé la a sì ní sọnù àní parẹ́ máyé la láṣẹ Èdùmàrè ẹ máa bọ̀rọ̀ yín bọ̀. àwọn afúnra ọkùnrin sá bàbá ní bóun ni ọ̀rọ̀ rẹ̀ sílẹ̀ ẹ̀ wọ́n sì tẹ̀lé pé ayé. bàbá ẹ sọ̀rọ̀ òkè bóun ló ṣe jẹ́ tẹ̀bí fi ilẹ̀ so nídùú bó kí lẹ́ ṣe tẹ̀bí fi ilẹ̀ so nídùú. mo jẹ lówó. owó wo wọn lẹ náwó àwọn ni wọn lẹ kówó jẹ ẹja ni owó ẹjọ owó. mo jówó. bàbá lẹ jówó àwọn. how do you know. ní tí bàbá sọnù. sọ̀rọ̀ ni pé ní. ní tí bàbá Oyètúnjí tẹ sọnù wọn lẹ jówó àwọn. ẹ jí. mi ò jíwó. bó lọ wá jẹ. mi ò jíwó sẹ́. bó lọ jẹ. mẹ́sì ni. bàbá bó lọ́rọ̀ owó jẹ́ tẹ́bi fi ilẹ̀ àbúrò yìí. ẹni sùúrù mo jẹ́ owó iléeṣẹ́ tí mo wà ó ṣe sí ìsìlẹ̀ àbúrò mi tàbí ṣèdúmà náà nù àbúrò mi ni lọ́mọ yẹn ó lọ́ máa foríjì lọ́rùn ẹ̀sìn oríṣiríṣi ibi ní ìlànà agbára sí láti ṣe pé mo rí dènù kò bá ń lọ. ẹ mọ̀ gbọ́ ìgbà tí wọ́n dé ẹ fi ilẹ̀ àbúrò yìí ṣèdúró ṣé ẹ sanwó bàbá ẹ̀ padà tẹ́ ẹ bá sanwó bàbá ẹ̀ padà ṣé àkọọ́lẹ̀ wà wípé ilẹ̀ báyìí o ẹ fi ṣèdúró torí ìyàwó àbúrò yín wọ́n wá lábẹ́ aṣọ wọ́n sì fi àtàwọn ọmọ wọ́n sì fi ìwé ilẹ̀ wọ́n fi ìwé ilẹ̀ ọkọ wọ́n fi hàn pé ìwé ilẹ̀ ọkọ tàwọn rèé ọ̀dà bàbá Oyètúnjí tí kí ló kọ ọmọ wọn tí Yusuf Oyètúnjí ibi tí wọ́n kọ́ ilé sí ìwé dà àwọn náà mú ìwé jáde o pé ìwé tí bàbá àwọn fi fún àwọn pé àwọn yọ̀ǹda ilẹ̀ ibẹ̀ fáwọn ọ̀dà bàbá ìwé tẹ̀yìn fi gba ilẹ̀ yẹn ń kọ́ bàbá ò rí ìwé mú bóde bàbá sì jẹ́ kó máa yé wa wípé àwọn àtàrábìnrin ọ̀lọ́rọ̀ o ẹ̀yin tẹ́ ẹ jó wà wọn làwọn jọ lọ́rọ̀. ṣé mo jí lójú lẹ́wọ̀n ọ̀nà lẹ́wọ̀n ọ̀nà ni wọ́n rẹ̀ wò. ẹ̀wọ̀n bólẹ̀ lọ. lẹ́sà mọ́ lọ. ẹ fa aṣọ péńpé roko ọba. láti Ọlọ́run. ó tó sùn mélòó. ó tó bí ọdún bíi mélòó kan. ọdún bò ó àní ọjọ́ mélòó lẹ lò lẹ́wọ̀n. lẹ́wọ̀n. ó tó bí. èyàn ò lè lọ ibi tí wọ́n lè lọ náà. èyàn torí gbogbo wáyé ó ti kọlura wọn. ẹ sálẹ̀. ẹ mọ fẹ́ béèrè kan ẹ fi ilẹ̀ àbúrò yín ṣèdó lóòótọ́ pé kí wọ́n máa múlẹ̀ lọ. pé wọ́n fi ilé bẹ́ẹ̀lì mẹ́pọ̀ ní ẹgbẹ́ wọn tàbí sílẹ̀ kì í ṣe pé bóyá a fún un pé kó fi ṣèdó kó fi lọ rí ta. ìgbà tí wọ́n wá bèèlè bẹ́ẹ̀ wọ́n ó tán lẹ́yìn ẹ̀sìn jẹ́ ọ̀rẹ́ yìí náà ẹ̀náwó wọn wò. a máa ń ṣe mí. owó tẹ́ ẹ̀ gbọ́ mi ẹ máa gbọ́ owó tẹ́ ẹ àwọn èèyàn tó dáwọ́ tán ẹ máa gbọ́ àlọ́ owó tẹ́ ẹ dín yẹn tẹ́ ẹ dá padà tán sanwó tán. sanwó tán nítorí àsánbẹ̀ ọmọ mẹ́nu san. ẹ gbọ́ mi wọ́n gba létí ṣé mo ń kó lórí sí ni báyìí wọ́n gba lé mi gbogbo ẹ̀ ń gbọ́dọ̀ mi òní. ọ̀dà bàbá kan sọ̀rọ̀ ń bẹ̀ wọn bàbá kílẹ̀ wí ẹ sọ̀rọ̀ wọ́n ń gbé bá wọn. orúkọ mi ni Alfa Ismail Usamot láti ìsàlẹ̀ Ọ̀ṣun. Alfa Ismail Usamot láti ìsàlẹ̀ Ọ̀ṣun ọjà pápá àkọjọ ti lọ o.
ohun tó ṣẹlẹ̀ ni pé bí ọ̀rọ̀ ṣe jẹ́ gangan torí ó dàbí bàbá gan ọmọ ọ̀nà tí mọ́. wọ́n ti gbàgbé kinní o. ṣùgbọ́n àwọn arántí ń gbà náà lọ́hùn. torí wọ́n gba ilẹ̀ tí wọ́n gangan tí wọ́n ní wọ́n gbà lọ́wọ́ wọn tí wọ́n ti mọ blọọkì lórí pé àwọn fẹ́ ṣe táwọn fẹ́ kọ́ kódà wọ́n ti ń kọ́ lọ wọ́n ti bá dé bí wọ́n gba wọn ẹ̀yìn àwọn ẹ̀lẹ́dá dáwọ́ jọ wọ́n tó gba owó yẹn lọ́wọ́ wọn. ilé tí ọjọ́ tàbúrò wọn yìí. ilé tó jẹ́ tó wọn yìí torí kí lè bá a ṣe kí lè bá a ṣe máa ń jẹun lọ́hùn nígbà tó ní lápò sí ń tọ́jú pé wọn ò ní gbà pé àfikàn ṣe kí ni sanwó yìí tí wọ́n jẹ òun lẹ́yìn ìgbà tó ń gbalẹ̀ tí wọ́n gangan tán lẹ́yìn ìgbà tí wọ́n tán tí wọ́n tún nígbà tó gbalẹ̀ wọn tán tí wọ́n tún táwọn ẹ̀rẹ́ tó dáwó jọ èmi gan dá ń bẹ̀ àjọ dá ni. ọ̀dà bàbá àmọ̀jọ adékoní sọ nítorí àfẹ́kọ̀rọ̀ wa fẹ́fẹ́ tẹ́lẹ̀ ṣùgbọ́n gbà tó já sí pàdé ní fátì bàbá lọ́jọ́ Monday tí wọn ò sì dá wa lóòmọ̀ tí wọ́n ní pé ẹni bá juni lọ ó lè juni nù ní tí bàbá wí fún wa ní ọjọ́ náà lórí fóònù nu àwọn ọ̀yájú sí ọ ṣùgbọ́n tó bá yẹ ká ṣe á ṣe lẹ́yìn orí ètò Bámikọ̀yà yìí torí pé a fi ọ̀wọ̀ àgbà wọ bàbá pé ká wá ṣèpàdé ní ọ̀dọ̀ wọn àtàwọn tí ọ̀rọ̀ kàn ṣùgbọ́n bàbá lẹ́ni tó bá jù ní ló ń kọ́ tó Ọlọ́run ní sùánù lágbára Ọlọ́run àwa náà sì ní ráàrin nù láṣẹ Èdùmàrè adúpẹ́ pọ̀ lọ́wọ́ gba àwọn tí àjọṣetò tòní Gbénlé Emmanuel ọmọ sọjọ́ òbí ọsọjọ́ òbí ò Gbénlé Emmanuel sọjọ́ òbí Comrade Jimoh Taofeek àwọn náà ṣe ọjọ́ òbí Comrade Jimoh Taofeek láti ilé ìgbìmọ̀ àtòlú lọ́ṣogbo wọn sọjọ́ òbí ẹ dákun gbogbo èèyàn tó bá máa Wàlíù Kàsíìmù ó lóun ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú iléeṣẹ́ mọ̀nàmọ́ná èmi ò gbàgbọ́ pé ń ṣiṣẹ́ ń bẹ̀ 08025270595 08025270595 ní nọ́mbà Wàlíù Kàsíìmù bàbá tí ọgbowó lọ́wọ́ wọn tó sì fẹ́ dọ́gbọ́n lu bàbá ẹ̀ jìbìtì tètè yanjú ọ̀rọ̀ rẹ káwọn IBDC gangan kí wọ́n tó tẹsẹ̀ bọ̀ mọ́ ọ lọ́wọ́ kò jẹ́ bí ó ti jẹ́ ní abala abẹ́ yìí tí mo ní ẹ lọ́ máa gba ètò ìlera ọ̀fẹ́ 08166540642 080 ẹ̀yin tí mo ní kẹ́ lọ́ máa gba àyẹ̀wò ìlera ọ̀fẹ́ ní kẹ́ lọ́ gba nọ́mbà tẹ́ pè sí ní 08166540642 àyẹ̀wò ìlera ọ̀fẹ́ 08166540642 tó Fẹ́mi Adéfìlà ọ̀rọ̀ ń bẹ o ọ̀rọ̀ ń bẹ bá ṣe máa ràn àwọn aláìní ìlọ ọ̀rọ̀ ń bẹ o ọ̀gá wa olóríire lọ̀gá èèyàn ò lè bá Fẹ́mi Adéfìlà rìn kó wá sórí ibú láyé Fẹ́mi Adéfìlà èèyàn dáadáa ni ibi ó dáa fún ọdẹ yóò máa dáa fún ọjù bẹ́ẹ̀ lọ ní Fẹ́mi láṣẹ Èdùmàrè ó rèrè òní takú sójú kan o àwa náà wà ní pinyìnkìn láṣẹ Èdùmàrè gbogbo àwọn tó ti soríire wọn máa soríire lọ o lágbára Ọlọ́run àwa yòókù náà soríire o gbogbo èèyàn tí bá ń wò pé ẹni wájú yóò rè bọ́ọ̀lẹ̀ ọ̀ ń tanra rẹ̀ jẹ ni o máa gbàdúrà wípé kí wọn náà ga ni o torí ẹni tó ń wò wájú tó rò pé ó rè bọ́ọ̀lẹ̀ ó náà dó o Fẹ́mi Adéfìlà òdò bíi tí ìwọ ọmọ ṣùgbọ́n ga ẹ̀jà pọn lámbẹ̀ Gbénlé Emmanuel àjọṣetò ní Akíntayọ̀ Àlàbí àjọṣe ni o Bólú Adébáyọ̀ ọmọ ògùn bíi àjọṣe ètò tòní náà ni Fred Adéjùmọ̀ àjọṣe ní Comrade Jimoh Taofeek ẹ̀sìn òṣèlú ojú ọmọ gbogbo ẹ̀yìn àyàwòrán ní gángan o ní ya wèrè láṣẹ Èdùmàrè ọmọlé akímọ̀ àyàwòrán ò ní sórí ibú láṣẹ Èdùmàrè ọmọlé akímọ̀ fún òròlù ni o. Ṣẹ́gun Mákindé lórúkọ tèmi ò nọ́mbà ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ máa pèsè lẹ́yìn ètò náà ní 07038306696 07038306696 ìyá kì í somi ọbẹ̀.
Since assuming the mantle of leadership in Osun, the state of the Living Spring, Governor Ademola Adeleke has left no one in doubt about his avowed commitment to the overall development of the state. The footprints of his transformative agenda span through education, transportation, health, staff welfare, social and for listening and viewing pleasure. From public market to agricultural initiatives, from tourism service entire to chairs across the state, you will discover how Governor Adelike's administration driving the economic growth of the state. Stay informed, engaged. Let's bring it into the ongoing building of states. Tune in Western One Television at 6 p.m. and Friday on Rave 91.7 FM at exactly 2:30 p.m. You can follow us on all our social media platforms at Western Spring Television and at Rave 917 FM as we tell the story of how Governor Adeleke is shaping Osun into the beacon of development and opportunity. Living Spring Update is a production of the Office of the Spokesperson to the Governor, Governor's Office, Osogbo. Ahmad Royal was born 6th of December 1910 at Raba Village, Sokoto, northwestern Nigeria. His father was a district head and heir apparent to the Sultanate throne from the house of Usmanu Danfodio, a religious and social reformer who brought the Habib dynasty under the Fulani Caliphate in the beginning of the 19th century. Ahmadu Bello raised the bar of political consciousness in participation when, in 1944, he engineered the establishment of the Northern People's Congress (NPC) as the first political party in northern Nigeria and the rallying point for politicians in the region before independence. History will not forget Ahmadu Bello for his charisma and this for his people's positions. The outside of this country's as a map owner, one of architects, Nigeria independent. West Television identified Ahmadu Bello as a watershed character in history. As it is. Hello again. Just keeping their view. We are keeping well and getting better every day, right here on this broadcast of the Bookshelf. The entire crew keep getting better. Western Spring Television, keep getting better. Dear viewer, keep getting better. Thank you very sincerely for keeping faith with us right here, Western Spring Television, and of course on the broadcast of the Bookshelf, where we get to relate with everything and everyone who has a relationship with books. I am your teaching and learning advocate, Damilola Raphael. Thank you. I've been seeing your hand. Yes, let me speak the Nigerian English. I've been seeing your hand. Been seeing your participation activities on our social media platforms. Please do well to keep it up and of course spread the news. It is important to us and we appreciate you for it. Do well to go to our Facebook page, our Instagram and our X platforms, as well as our YouTube channel at Western Spring Television. Let's do this together and make the world a better place for you, for me, and the entire human race. Now, it's a very special package today on the show, as I have yet another guest who is a student. It's been about students. I think somehow I'm being told to go back to school, but you're not losing out. You're not missing out on so much if you're connected to the Bookshelf, because we get to learn, right? We get better every day. We also get to impact others with the investment of our personality, the knowledge that we have been able to acquire. We go out and we spread the word, right? But somehow, I just have this feeling you need to go back to school. What school? Okay, we'll get to know
in due course. So I have on the set with me, she's going to be making her introductions. All I'm going to do is tell us her name right here. She is Barakat Oyedele. Thank you very sincerely for joining us on the Bookshelf, Barakat. Thank you for having me, Ma. How are you doing today? Well, I'm doing great. Why? You had to drop that side. All right. Okay, great. I'm just saying, like, you had to. Okay, for emphasis. Okay, so let's meet you. Right. Hello, everyone. My name is Oyedele Barakat, a student of mass communication, student of King's University, Odeomu. Okay. So, an upcoming communicator and educator. So, just me, special. She's just she. She's just she, and she's special. Yes, actually. Actually, I see confidence, so like confirmation. Okay, great. Why mass communication? Because I love communication. Communication is not just talking. It involves, how should I put it, facial gesture, understanding about the human life, the human aspects. Little things speak. Even nature, trees, everything is communicated. I love communicating. So, talk is not cheap. Thank you. You're giving me morale. You just have to review what that thing is trying to say. Everything speaks. Actually, everything speaks. So, when I said something, someone is telling to go back to school. So, let's talk about library use. Do you use the library? School library. You use the school library. Okay, so what is it about the library that makes you go there? Because it's compulsory, because you paid for it, or because you have assignments, or just because you want to go there yourself to, you know? Well, I read more of books. Okay. So, I read more books, but I go in for the same environment, for the same environment. Just saw the book. No new books somehow. Remember when we were talking about books, e-books, and then the hard copies. Okay, go on. Yes. We're looking at the advantages and the disadvantages. Amazing. Okay. So, and you get to know more people at the library, and for an information, you have access to more information about a particular topic or a subject that you're trying to treat. Though that one too is how should I put this? That one too is applicable in a library too. Okay. But just to get to know, get to have more copies about an information. The information you want. Okay. So when I'm telling you something, because they be yarning. Okay. We're going to be reading. And I'll be starting with this particular one. I'm going to be starting with the biggest. Are you ready? You know, a word leaped at me, and I asked someone to get us the meaning, and it's extemporaneous. And what did she say? Without preparation. Without preparation. So Barakat is going to extemporaneously. We're building grammar. So as I'm learning Spanish, I'm learning more English language. Beautiful. So, you know, sometimes, I don't know how it is, and we're going to get the word. Something you've not even come across. You've not seen it anywhere, you've not read it, but somehow it comes to you, and somehow you are right to the spelling, and then by the time you're finding the meaning, it may even relate to that situation, which is actually what is happening here right now. So I'm going to be starting with this one. It's more like a picture book, like I would want to call it for children. And basically, let me call it map reading. It is titled The Most Scenic Drives in America. The Most Scenic Drives in America, right there. It has 120 spectacular road trips. No, I'm not going to open it. So. Hand over. That's not the budget. Are you ready? I am. Okay, so let's do double digits first. Let's go to the tens. 15, page 15. Page 15. Did you do geography at your secondary school level? I did little. Okay, so I'm forcing you to do it now. I'm here. Page 15.
Let's read about bears. Bears. There's a part there about bears. Yes. Beware of the bears. Beware of the bears. So let's listen. Oh, I should read. Yes, you're reading that So part. bear attacks are rare. More people are injured by moose than bears. But you should take precaution in bear country. When camping, choose a site well away from salmon stray or berry patches. Store food. Berry. Yes. Store food in airtight containers and do all cooking and eating at least 100 yards from your tents. When hiking, travel in a group, leave dogs in the camper or car. Announce your presence by making noise, and above all, move away if you spot any cubs. If you do encounter a bear, Cubs, that's the child? Is of the the child of bear? a bear. Okay. If you do encounter a bear, stay calm while waving your stay arms. calm. Okay, Yes. let's While waving your arms over your head, talk to the animal in a normal tone. talk to the animal. Yes. So as not to frighten, I guess so. As not to frighten the. As you're reading, are you seeing yourself in such a situation? And then you're No. just going to become, hello, bear. I came playing. Okay, go on. So you may try to back away diagonally, very slowly, but don't run. If the bear charges, usually bluff, drop to the ground. Curl up in a fetal position and remains still until the bear is far away. That sounds like death sentence. So, I mean, you're on your feet. And you're seeking safety. Now, somebody tells you, don't even move at all. Curl up on the floor. Barakat. Will you It is heed- courage. will you heed- It will is a you lot of heed courage. this advice? Well, it's professional, and I guess they've tried it before. So, All right, let's go. We're gonna normally be- you're on this type of situation. No, like, normally, right? You Reflex. run. Before you even remember everything that you read about bears, you've already run thousands of Oh, miles. goodness. Okay. Page 242 will be the second one we'll be reviewing here. 242. 242. Just look at those pictures. See the maps. See? That's a beautiful Wow. scene. You said you've been outside the country and you went by bus. Yes. What was the journey like? You slept through? No, I love traveling. I love Really? traveling. But I've never had the chance to travel a lot, but I love traveling. And it's not where I'm going to, is the process of me traveling. Just seeing new places, seeing trees, seeing people moving. You all and about. these trees. Okay, continue. I love nature. I Okay. love nature. Trees, water, sky, stars, moon, everything Really? about nature. Amazing. I love it. Okay, so are we there? 242? Yes, 242. Okay, let's read Santa Fe. Santa Fe. Yes. I should read. Please do, yeah. In the mid-19th century, the Santa Fe Trail linked Independence, Missouri with new Mexican trading partners far to the southwest. For about 6 decades, wagons laden with Wells, Lombardy, 900 miles between Independence and Santa Fe, slowed only now and then by outbreaks of war. In 1866, the peak here for traffic on the train, some 5,000 wagons, rumbled along the popular and well-worn route, now a national historic trail. This scenic drive traced a portion of the trail from the outskirts of Kansas City west across most of the Kansas to Dodge City. The drive begins in the Kansas City suburb of Olathe, where three shaded streets are aligned with stately Victorian home. Yeah, visitors can stroll through the restored Mojave Stagecoach Stop and Farm, once a frontier transportation stop and now a popular spot that offers hands-on fun for visitors of all ages. Nearby at the Perry Center, actors of all ages nearby. Nearby at the Perry Center, acres of wildflowers shimmer in summer amid a billowing of blankets of tall green grasses. Edgerton, southwest of the meticulously restored one-room Lansfield School recalls a now bygone era and mile trail is through the Paria. From Route 56 between Edgerton and Baldwin City, turn south at the Black Jack historical marker to reach the Evan Lloyd Perry Reserve. Here you'll find indelible reminders of the doors of freight wagons that once rode westward. Deep roots
etched in the ground, still evident a century after the last wagons passed over these plains. That's all. All right. Now, you know, as you were reading all of that, what was the pictures I was seeing based on the books I've read in time past is part of ranches, cattle, horse, you know, grass, hay, the cowboy hats, the leather boots, the jean, you know, all of that was just playing in my head as you were reading that particular one, Santa Fe. I've been hearing a lot about Santorini. Go to Santa Fe too now. It's fine. We'll take this very, very quick break, dear viewer. When we return on the other side of it, Barakat is still with us in the studios. She'll do some more extemporaneous speed reading. Thank you very sincerely for keeping faith with us. I know you're at the edge of your seat, super eager to see the remainder part of this exciting episode of The Bookshelf with your teaching and learning advocate, Damilola Raphael, and of course, our very special guest in the studio, Barakat Oyedele, with us in the studio. So we've done our map reading. We're going to close that. And we'll go to this one. Who's the author? Adeyemi Olabode. The title? Onikun Lomoka. Yeah. Page 39. 39. What is 39 in Yoruba language? Okandini Ogoji. Okay. 39. Yes, please. Okay, I've seen it. Okay. Go on. You're going to read to us. Well, I've not read Yoruba in a while. She's always just dropping for emphasis. I've not read Yoruba in a while. Well, so you read it now. We are breaking the jinx. So, starting. Ọgbà ilé náà tóbi lọ́pọ̀lọpọ̀. Ilé alájà méjì ni. Wọ́n gbin onírúurú òdòdó aláràbarà àti àwọn igi síwájú ilé náà. Ọkùnrin gíga kan ló yọjú láti ẹnu ilẹ̀kùn onírin ńlá tó wà níwájú ilé yìí. Ó rí Túnjí àti ọ̀rẹ́ rẹ̀, ó sáré wá bá wọn sí ilẹ̀kùn. Désóyè ní orúkọ ọkùnrin náà, àmọ́ Désóyè Agoro làwọn ènìyàn sábà máa ń pè nítorí ó jẹ́ èèyàn tó ga fíofío. Ó tó ìwọ̀n ẹsẹ̀ bàtà 6. Nígbà tó ṣí ilẹ̀kùn tán fún Túnjí àti ọ̀rẹ́ ẹ̀, ó ń kí wọn ní mẹ́sàn-án tẹ̀rín-tẹ̀rín. Gbogbo ẹ̀yìn ọkùnrin náà ló pọ́n kankan bíi ti àjẹgóró. Àwọn ètò rẹ̀. Go back now. Gbogbo. Eyín ò sọ̀rọ̀. Gbogbo eyín ọkùnrin náà ló pọ́n kankan bíi ti àjẹgóró. Àwọn ètè rẹ̀ sì dúdú yàtọ̀ bíi ti àwọn tí sìgá ti di bárakú fún. Ẹ̀rín tí ọkùnrin yìí ń rín àti ọ̀yàyà tó ṣe jọ Túnjí àti ọ̀rẹ́ rẹ̀ lójú púpọ̀. Báwo lẹni tí a ò mọ̀ tẹ́lẹ̀ ṣe wá ń kí wa tẹ̀rín-tẹ̀rín báyìí? Èrò yìí ló jẹyọ lọ́kàn Túnjí. Désóyè fi ọwọ́ júwe ibi tí wọn yóò gbà fún wọn. Àwọn méjèèjì rọra ń tẹ̀lé jẹ́ẹ́jẹ́ bí wọ́n ṣe ń lọ. Ojú tí wọn yóò gbé síwájú, ajá dúdú ńlá kan ni wọ́n ń wò. Okay, thank you. Let's stop at those. We've read about bears. I think we're done with animals. Okay, that was smooth. I think it's been a while. If you now read every day, what will happen? Okay, we'll move to the next one. This one, come on, how would we do anything with different books assorted and we will not take on an autobiography? It is not possible. What about biography, autobiography? As long as it's a biography, it will be an offense. All right, so the book is titled Left in the Lodge. And it is a biography of Chief Michael Adewale Adebiyi. Written by Smollett Adetoyosi Shitu Alamu. Smollett. Adetoyosi Shitu. Let's go very quickly to page 68. 68. Yes. I like the fact that when you open thus far, you've not rustled papers. I've not heard the noise. That's impressive. Okay. Don't rustle paper now. I've praised you. All right, go on. So, as human beings, we are great not only because we do endure, but more because we are willing and able to adapt to life. One thing is culture.
it is that the talent we have do not necessarily translate into greatness. No, they don't. Men and women with much higher talents and even skills do not always become great people in life. To become great, we must be ready to hone the talents and skills God has given us always to perfection. Since his teenage years, Michael Adewale Adebiyi has always tried to do just that. As a young grade 3 teacher, he started planning for the kind of future he wanted to work and also live in. A future of comfortability, gracefulness, promise, and hope. A workplace that would challenge its industry's sense of hard work and entrepreneurial abilities. Was he on the threshold of these? We shall soon find out. For now, it was bye-bye to rural life and living and welcome to a workplace whose environment is cozy and could encourage him to be more hardworking and fulfilled. A giant leap appeared to have been made. How would the landing turn out to be? The banking years ahead of him would tell. And what's the next chapter? The banking years. Chapter 7. Chapter 7. So you should go get yourself this material, Left in the Lurch, a biography of Chief Michael Adewale Adebiyi, if you want to get more details on that particular one, because I mean that's quite appetizing. It's a very strong teaser you just give to us right there. Okay, thank you very sincerely. Doing justice to my favorite read of all reads, biographies. And then we'll be taking on this last one right here. I mean, the color, the design looks like a child. I mean, you have to be a child. It's fun. Okay, so it's titled Real Fitness. 100 games and activities to get girls going. 101 games, okay? 101 to get girls going. We're girls, so let's have fun. Go to page 30 and 31. 30. So, yes. 18. Yes, okay. Have a scavenger. Go on a scavenger hunt adventure through your neighborhood or a local park or trail. Along the way, try to locate each of these things listed on the next page. Okay, that Take will pictures. be page 31 now. Okay. Yes. Take pictures or just make a checklist. Since you can't bring the items home with you, gather small leaves and flowers or other items to make a collage when you get home. To make a collage. Assortment of pictures. So let's go to page 31. And what are those things? You know what I think I like about this part is the fact that you could create a book for yourself or for somebody else to be enjoyed. Remember, the first one we took on is a picture, kind of like a picture book or map reading. So let's see what are the things you're going to repeat. So the first one is a living tree. Okay. Tree with lots of leaves. So you definitely cannot take the tree home. So what do? You take a picture snap of it. Yeah. So the second one, a green trash can. Of course, you can't So carry specific. that one. Also, It has to be green. it has to be green. Swings. What's that one? Swings. Swing. You can't carry that either. At all. You just Okay. snap. Someone wearing sneakers. You always down. You can't carry that. No, you're hiking. Maybe they said that's a park, right? So maybe a place where you have, like, we have Freedom Park here in Oshobo. So you Okay. could take pictures of people with sneakers on and all that. But you can't take that as well. That's kidnapping. Okay, what's the next A one? pretty rock. That one I'll carry it home. What was that? A pretty rock. A pretty rock. Okay, I'll take it home. next Sure. one. A dog. What will you do to that one? It's a dog. So you take a picture. I'll Okay. take a picture at a distance. Ah. So a baby stroller or baby. Maybe are cute. A baby stroller or a baby. So that will be picture. Okay. A blue car. Pictures. A fire hydrant. Picture definitely. A USPS mailbox or mail truck. Pictures as well, and then you put them together and you form a collage for somebody to watch. Now, Baraka, it's been fun having you. I have something on jokes, but we have to go right about now. So I want you to look in the camera, and in 10 seconds, what's your parting shot? I have a lot to say. 10 seconds. So let's give up and love yourself. Thank you for keeping it short and simple.
We have had the honor and the pleasure of having Barakat Oyedele on the broadcast of Bookshelf for today. Dear listener, you have heard her. Remember, we still have a mandate. It is still running. And even at the end of the year, at the expiration of this year we are in, it still works. Learn, keep learning, and keep getting better for yourself, for us, and of course, the entire human race. My name is Damilola Raphael.